that one, please. Touch the things in my zip top. Try to come down, please. How many? 3. That's the cover. ẹ wo ṣe làyà mi ń já bí wọ́n ṣe ń fọwọ́ wu ilẹ̀ jáde mo ní ṣé góòlù náà ń wà ní àbí ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ gangan ni ṣé lítíọ̀mù ni wọ́n ní rárá wọ́n ní IED ni o IED táwọn ọmọ wèrè gbìn sílẹ̀ ẹ rí bọ́n ṣe wú ilẹ̀ dé abẹ́ títì ẹ tí ẹ lè kófìrí kò sí àmì wípé wọ́n rí IED síbẹ̀ ẹ já yin àwọn ọmọ iléeṣẹ́ ológun ẹ já mọ́ dúpẹ́ lórí ayé wọn wọ́n ń ṣiṣẹ́ akọ o wọ́n ń ṣiṣẹ́ takuntakun wọ́n ń gbanú omi wọ́n ń gbanú jù wọ́n ń sùn nù gbó wọ́n tẹ̀sí ń wòye ọmọ mẹ̀kúnnù nìyẹn wọ́n gangan náà ń dojúkọ ogun o àwọn ọ̀gá wà nínú èsì lọ́wọ́ àmì láwọn ọ̀gá wọn ò ṣiṣẹ́ o àwọn náà ń gbìyànjú ṣùgbọ́n àwọn náà ti ṣe tiwọn síwájú táìmù táwọn eléyìí wá ń ṣe tiwọn ìwú ní agbára bandit ní lákúráwá ni ṣé Boko Haram ní ká sọ ni ṣé swap ní ká sọ ni àìmọye tá àti òtí ẹ̀ lórúkọ tá a mọ̀ ó ń lọ wá dífá fún àdúgbò kan ti wú IED yìí o wọ́n ní orúkọ bẹ̀ àmọ́ jẹ́ Kanguri village ní Borno state mo ní Borno iná ni à ń gbé Senate Ndume padà wá ó lòun lọ́rọ̀ tó ń sì fẹ́ sọ lórí arákùnrin tó fẹ̀sùn kàn wípé 5 billion ìjọba san fún ransom wọ́n ní gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o Zagola Makama tó wà lórí ẹ̀rọ X òun ló jẹ́ àmọ́ wípé the device was discovered at about 3 p.m. on July 2024 by troops of 149 battalion while escorting a team from the mine risk. aṣáàdùpẹ́ wípé wọ́n tètè dictate ẹ̀ bẹ́ẹ̀ náà ní lẹ́yìn ìgbà tán dictate ẹ̀ ọlọ́run òjò ọdún gbòm bẹ́ẹ̀ náà ní ẹjẹ́ wá yà ní Zamfara onígun méjì ní ìròyìn tá à ń gbé bọ̀ ṣé ẹ rí bàbá tẹ́ ń wò yìí tí ó jẹ́ fídíò ó yàtọ̀ sí àwòrán tẹ́ ń wò yìí o chairman local government kan ní Zamfara tán jí lọ ẹ̀rọ àwòrán jí àwọn ajínigbé àtàwọn ọmọ rẹ̀ ṣùgbọ́n ìròyìn ń bọ̀ lórí tiẹ̀ ẹ jẹ́ ń kọ́kọ́ tẹ́lẹ̀ de arákùnrin tá à ń gbé bọ̀ tí fídíò rẹ̀ ń ṣó yìí wọ́n jọra wọn o security analyst ló ó tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ ó tú àṣírí gbogbo àwọn bandits agbésùmọ̀mí tí wọ́n operate ní gbogbo area Zamfara mọ́ Niger mọ́ Sokoto ó tú àṣírí wọn lónìí o kì í ṣe kékeré o ẹ sì ti gbọ́ wípé ọ̀gbẹ́ni Gumi ti sunkún síta ẹ̀jẹ̀ akọ́kọ́ mélé ìsọ̀nà arákùnrin tẹ̀ ń wò yìí gangan ni chairman ní Bungudu local government area gangan ní Zamfara ní honourable Nura Umar Bugudu according to Daily Trust wọ́n ní sàdédé làwọn agbébọn yabo ilé rẹ̀ wọ́n ní kò jìnnà sí state capital wọn ní Gúúsù ní Borno state o ìyẹn ní local government yẹn gangan níbi tó kọ́lé sí. mo ní sí òní security ńlẹ́ ni ó sojú mi kòró kan ní ẹ wá wo ìbọn bó ṣe ń pa ìbọn jẹ wípé wọ́n pa èèyàn méjì nílé rẹ̀ wọ́n sì lọ́lọ́pàá náà méjì tán pa bẹ́ẹ̀ náà ni àwọn vigilante méjì náà wọ́n náà pa àwọn náà mú ni ó dé èèyàn mẹ́rin ṣé lóòótọ́ ló sì sojú rẹ̀ àbò ń wáwà wí àbò ń sọ tí ó mọ̀ wọ́n ní ó lọ sojú òun o ṣùgbọ́n àwọn security pàápàá tí wọ́n ti tẹlifóònù wọn teleprompt wọn náà ti ya abubẹ̀ ṣùgbọ́n a gbọ́ wípé wọ́n ní mẹ́rin náà àwọn ọmọ tán kó lọ náà rí gbà padà. òun gangan wá ń kọ́ wọ́n lòun àti ọmọ kan torí 5 ní gbogbo ọmọ tán kó lọ òun àtọmọ kan wọ́n ní wọ́n fi wọ́n lẹ̀. mo láwọn ìyàwó wá ń kọ́ àwọn láti ilé sọ wọ́n ní ká dúró de iléeṣẹ́ ọlọ́pàá tí Zamfara wọ́n ní wọ́n ti sọ nǹkan kan wọ́n ní ẹnu wọn láti gbọ́ bóyá lóòótọ́ bóyá arọ ni mo ní bó ló ti wá ń gbéròyìn tó ti confam àyà lòun ti confam ẹ wípé a kàn dúró ká tún rí confam bí ìgbà tá a bá ń ṣe 2-factor security kìíní ni pé ká kàn rí confam lẹ́nu àwọn ọlọ́pàá mo ní àyà bí ò bá rí bẹ́ẹ̀ ìwọ ló gbẹ̀bí o àyà ní ìjẹ́rìí òun. ó dá àyà mo gbẹ̀rí rẹ jẹ́ mo sì jẹ́rìí àwọn mọ̀mọ́ wálé àwọn bàbá wa wọ́n gbẹ̀rí rẹ jẹ́ bàbá dénú àkójọpọ̀ òròyìn gbogbo ọ̀rọ̀ tí arákùnrin tí fọ́nrán rẹ̀ ń sọ lẹ́gbẹ̀ẹ́ yìí lórí ọ̀rọ̀ Zamfara nìkan ló mẹ́nu lé n ò gbọ́rú àṣírí rí. ó dá ọ̀dọ̀ Gumi là ń lọ ní sòsè ọjọ́ wo la sì ń sọ̀rọ̀ rẹ̀ pé ó pẹ́ tá a ti gbọ́ kó sunkún ó ti wá gbábọ́ síwájú ó tún ti ń sunkún sábọ́ báyìí o kí lọ̀rọ̀ tó sọ nípa negotiation nípa pé kán bá àwọn agbésùmọ̀mí sọ̀rọ̀ ló bá bẹ̀rẹ̀ àròyé ó lóun mísì Jonathan ó ní láyé ìgbà Jonathan pé olórí ìlú gidi ni kì í bẹ̀rù bẹ́ẹ̀ náà ní mọ́ bá wọn ṣe negotiation àti Niger Delta o àti Boko Haram o the former president Jonathan ọ̀rọ̀ rẹ̀ ni mò ń káyé o visited Delta militants in the Greeks. See also former vice president Osibajo. They all came up with a program to tame the militants who is going to visit Boko Haram and bandits to tame them without fools castigating them pé
àwọn aláìmọ̀kànmọ̀kàn àwọn tọpọlọ wọn ò pé àwọn ni wọ́n ń castigate wọn pé bí wọ́n ṣe treat àwọn àsárídòkúbọ̀ àwọn tòǹpolò tí wọ́n fìgbà kan jẹ́ militant ṣùgbọ́n ní ìsìn táyé wọn ti dáa tán náà ń ka owó nínú owó tó tún ṣe project fún ìjọba ó ní bẹ́ẹ̀ ló ṣe yẹ kán ṣe treat àwọn Boko Haram tàwọn náà ọmọ ogun tàwọn ni wọ́n mú ní. ó sì sunkún pẹ́ ṣùgbọ́n nǹkan kan tá a establish inú ọ̀rọ̀ rẹ̀ náà ni wípé gbogbo àwọn tó ń gbé kiri pé Ààrẹ Olódòdó ń san ransom 5 billion kan Ààrẹ ṣé ẹ rí Ọ̀gbẹ́ni tí ń janu tó fẹ́ kó bá sẹ́nitọ̀ Ndùmẹ̀ yẹn ẹ rí wípé ó ti kó bára rẹ̀. a ní bá a ṣe gbọ́ wọn ní 10 kọ́bọ̀ kò sí wọn lọ́wọ́ Ààrẹ Olódòdó fẹ́ sọ wọn gidi ni 10 kọ́bọ̀ báyìí ẹ ń bá san ransom nínú ìṣèjọba ẹ̀ ṣé bí ìṣèjú wa ni kò sẹ́yìn wà arákùnrin tó bá Ààrẹ Olódòdó ṣiṣẹ́ rí ẹ ti gbàgbé orúkọ rẹ̀ ni Bàbá Ahmed tó sọ wípé wọ́n gbé cousin wọn jí cousin wọn lọ ó sì ń bá Ààrẹ Olódòdó ṣiṣẹ́ kó tó kọ̀wé fipò lẹ́wà nínú Aso Rock pẹ̀lú wọn ó ní kò sí gbogbo lórí inú Aso Rock tóun ò bá sọ̀rọ̀ àwọn ó gbà wọ́n ni kó tó di pé àwọn wá rè mú owó nínú owó pé wọ́n bá dúró de ti Aso Rock yìí wọ́n pa àwọn cousin òun o fúnra ara wọn náà mọ̀ rè wówó kò mọ̀ ní federal government ló bó ń san ká ní federal government ló san ni yóò ti tú àṣírí òtóró ti dọ̀tá Olódòdó báyìí ibi tẹ́mi ti mọ̀ nìyẹn pé wọ́n ń jẹ̀yà adìyẹ wọn láàgùn irun ara ni òjò àmọ́ nígbà tí ọ̀gbẹ́ni tó mọ̀ sọ̀rọ̀ sàǹfàrà nù ròyìn ó mọ̀ tó àṣírí wọn ò dé Sókótó ó sọ gbogbo àwọn tó make up Lákúráwá ó lóun mọ lérè bá wọn mu níṣẹ́ wọn náà negotiate dé bẹ́ẹ̀ ni ó ní security analyst làwọn ó ní ìsìn gan àwọn ògbójúgbóyà láti rè bá wọn torí Lákúráwá ó ní kò sọmọ Nàìjíríà kankan nù wọn. òfin tá a ti ń sọ lọ́wọ́ náà ni Ọ̀gbẹ́ni Gumi ní àròyé yìí ò tí ì tóun o ní bá ń fa àyà ní ń sọ aráàbù ní ń fa kéwú lódì mo ní sọ fẹ́ pèrún ni ó ní rárá ó láròyé ló ń ṣe fún wa káàbọ̀ ń bólódò rẹ sọ̀rọ̀ àwa àyè kan rẹ̀ mo ní kò ní yé ọ ibi tá a ti ń sọ lọ́wọ́ ló tún ti yà ní Niger tó ti ń fohùn ránṣẹ́ sí gómìnà Bago wípé òun gbọ́ gbogbo bí ṣe ń ṣe pàápàá jùlọ lórí àwọn malam àwọn sheik àwọn àfa ńláńlá tó ń dá lọ́wọ́ kọ́ tó ń fi padlọ́ọ̀kì àgádágodo sí wọn lẹ́nu pé wọn gbọ́dọ̀ ṣe wáàsí mọ́ mo ní ṣé tí ẹ dì ní ṣé wò gbọ́ wípé wáàsí ọ̀ràn ní gómìnà Bago níwọ̀n gbọ́dọ̀ ṣe ní tẹ́rítírì òun èyí tó bá fẹ́ ṣe nù wọn kó kú òkò jáde kó nínú ìpínlẹ̀ òun ó ní the current governor of Niger State Alhaji Mohammed Umar Bago needs to be careful with his word of choice àbí choice of word ni kò tiẹ̀ gbé èbò tárùn léèbò verbosity in politics is the lórí ọ̀rọ̀ wípé yẹn ní òun ò ní gbà kán mọ̀ ṣe wáàsí òdì wáàsí ẹ pa àwọn ò tí ì ráàyè yẹn ńlẹ̀ Yorùbá ẹ wo ibẹ̀ gan la ń lọ ní ìsìn ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu oníwàásí ọ̀ràn kan náà ká tó tẹ̀ wájú. kẹ́ ẹ lè mọ ìtumọ̀ ìgbésẹ̀ tí gómìnà Bago gbé wípé òun ò fẹ́ àwọn oní ideology ìsọnù táwa fààyè gbà táwọn òun ń ràn ńlẹ̀ Yorùbá èmi ń bọ̀ o n ò tí ì dé o. oríṣìí tó jẹ́ kí n fẹ́ ṣe fídíò yìí torí wà fáà tó ní pé a lè fi ọmọ 9 years ẹ bá mi kí ọmọ mi ò ní lóṣù ọjọ́ bí ọmọ 9 years òdì ní ọyá tọ̀nù sórí nǹkan ẹyọ kan tẹ́mi lè fi gba àdìsí yẹn wọlé ipò jẹ́ níhùn òun ni bóyá èjì tí wọ́n ló ń gbà yẹn bóyá ó yàtọ̀ sí tìsín àmọ́ tí ò bá jẹ́ bẹ́ẹ̀ àdìsí yẹn òun èmi ò fẹ́ mọ ọ̀dọ̀ ẹni tẹ́tí gba àdìsí yẹn ò jẹ́ níhùn lọ́dọ̀ tèmi. ó ọmọ rẹ̀ ó soríire abáyọ abádúpẹ́ ó sẹ́ẹ̀rí ní tó fa mokomoroka tó sí ohun arákùnrin ilẹ̀ torí arákùnrin èébú ní ń bú ẹni tó béèrè àlàyé o lára àwọn mùsùlùmí ni arákùnrin yẹn ṣùgbọ́n gbogbo àwọn tí ń gbọ́ ní ìsìn ó mẹ́rù bà ẹ rí i pé ọmọ rẹ̀ gan sì wèrí kò fi mùsùlùmí lẹ̀ o ó kàn ń fẹ́ àlàyé ni o pé gbogbo rọ́tán ti pa fáwọn kán wá ṣe lálàyé fáwọn ṣùgbọ́n mi rò wípé bàbá yìí ṣé àṣì rí n tó fa ọ̀rọ̀ yìí kí n tó mẹ́nu lọ́rọ̀ wọn ó sì ohun rẹ̀ lẹ́ni ìsìn torí ó dáhùn ṣùgbọ́n èbú ní bú ní gbogbo bíi ní ìsìn ó ń bú ni ó ń sọ kátígórì àwọn ọ̀tá mẹ́rin tí Islam ní ṣùgbọ́n ìyẹn kọ́ la wá sọ ní ìsìn ìyẹn ń bi léèrè wípé ṣé lóòótọ́ èmi tí ẹ fẹ́ kó fìdí ẹ̀ múlẹ̀ ni pé ṣé lóòótọ́ ni mo ti máa ń gbọ́ wípé Ànábì sálàlẹ́ wà sálà wọn lọ́mọ ọdún 9 ló fẹ́ ṣùgbọ́n àwọn àáfàá kan ti máa ń ní kò rí bẹ́ẹ̀ ṣùgbọ́n lára àáfàá yìí kíní ló wá gbá àáfàá yìí jáde o Lágbàjì ló jẹ́ ká rí ojú àáfàá yìí dáadáa Lágbàjì ló post ẹ̀ lónìí òní gangan ni ó sì ṣẹlẹ̀ ni àlàyé lọ́gbẹ́ni ń béèrè ẹ sì farabalẹ̀ ṣàlàyé fún ẹjẹ́ agbọ́bù ṣe dá èmi rò pé yóò tiẹ̀ dínà yẹn ni pé kò sí ní tó jọ o pé kíní ò fẹ́ Ànábì ò fẹ́ ọmọ 9 years o ṣùgbọ́n ẹjẹ́ àwòbó ṣe dáhùn kẹ́ ẹ bá a mọ̀ wípé ẹ̀yin alálàáfíà àkíyèsí yín tá à ń pè wípé ẹ ní láti múra sí ẹ̀sìn. lọ́hùn wà nínú nǹkan tó wà nílé mọ́sílámù lára bó tún wá ń fẹnu sọ pé káwọn bá rí sẹ̀rí àgbéwọlé ìwọ́n náà ń sọ̀pọ̀tì wọn wọ́n wà pẹ̀lú wọn ò ní ṣe fídíò mọ́ o sòtò ní wọn lómi ṣe fídíò tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo yín ìyá pàtẹ́wọ́ fúnra nìyí àtẹnujẹ lásán ní bá yín jà
ọ̀yá máa wo àwọn fídíò dáàfin wọn lóríṣiríṣiríṣiríṣi ọmọ ọdún 9 làwọn eléyìí o táwọn eléyìí ò tí ì tó lẹ́ni ọkùnrin ní bọ́dì wọn táwa fi fọmọ lọ́kọ nílẹ̀ yìí à ń sọ fún yín bó ṣe rí níbì kan kọ́ lórí bò míì bó ti ṣe rí láwọn ààyè kan bẹ́ẹ̀ kọ́ lórí láwọn ààyè míì ọlọ́run ló mọ̀ ẹ̀dá. ó fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ọmọ ọdún 9 lànà bí fẹ́ ṣùgbọ́n excuse àti defence yẹ ni wípé bọ́mọ ṣe rí ní Áfíríkà táwọn ọmọ wa máa ń rán tí wọn ìsábà àwọn ọmọ bọ̀tà náà wọ́n tóbi o pé ká wá wo ibi táwọn ọmọ ọdún 9 bọ́n ṣe rí gọ̀lọ̀tọ̀ tán tó lọ́kọ mu ni bàbá yìí ẹ̀ ń túra yín síta sí ni simple ń tèmi fẹ́ gbọ́ ni wípé kò rí bẹ́ẹ̀ ànábì ò fọmọ ọdún 9 kò sórílẹ̀-èdè láyé tá a wà yìí káàtì ẹ̀ sọ pé láyé ìgbà yẹn ojú ò tí ì là kò tí ì sófin politics nǹkan kan ọmọ ọdún 9 àwọn tó rí gọ̀lọ̀tọ̀ yìí gan-an bẹ́ẹ̀ bá rí wọn ẹ ti mọ̀ wípé àgbàdo kínní lélẹ̀ GMO ní ẹ bẹ́ẹ̀ ni náà ọmọ kéékèèké ọlọ́run ló sì mọyì àwọn ọkùnrin tó ti wọ ẹ̀wọ̀n nítorí wọ́n máa ń fojú wo àwọn ọmọ yìí wípé àwọn ọmọ yìí ti dàgbà tó ó wá ID card ẹ̀ kó o tó ní girlfriend ńlò èbò níṣì lẹ́wọ̀n tún sọ síta tàbí kó tiẹ̀ ní tí mo tiẹ̀ tún fẹ́ gbọ́ lẹ́nu àfáì ni wípé láyé ìgbà yẹn nìyẹn o irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ mọ́ nísìnyí o ṣùgbọ́n ẹ̀sìn persist wọ́n sẹ̀ lé ṣéèkì kan kúrò ní Italy ni nítorí wípé ó ń preach wípé nílùú yìí o pé àwọn mùsùlùmí ò táwọn ń ṣe sàríà àwọn lè fọmọ ọdún 9 náà yẹn wá wò pé àbóhùn sí èrè ni níwọ̀ tó jẹ́ wípé wọ́n fààyè gbà ń bí ni ìwọ ló fẹ́ mọ̀ sí òfin fáwọn ṣé sàríà débí ni àwọn ní ọmọ ọdún 17 gan 17 kò tí ì gbọdọ̀ fọ́ọ̀kàn ìwọ lọ́mọ ọdún 9 wọ́n lè dànù ni o àtàwọn iye kan rẹ̀ ẹ ṣàyè èrè kí ni yóò ṣe gbọ́ létí sódùn létí tí yín bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ni àbí owó ni wọ́n á là ń ṣàbòsí wọ́n á ní kinní kan aṣọ tọrọ fún yín o ẹ já wá yà lọ́sùn jàre Arẹ́gbẹ́ṣọlá oníṣòkòtò mọ́ balẹ̀ òun náà tún ti sọ̀rọ̀ mí o lẹ́yìn ìgbà tó ní òun ò dálé kọ́ dálé mùsù ó lóun ò dálé kọ́ ṣùgbọ́n báyìí ó lóun fẹ́ sọ nípa bí Ààrẹ Olódòdẹ bí wọ́n ṣe fi ọ̀pá pọ̀ lọ́pọ̀ lọ sóun lọ́fun tí wọ́n ní kó ń fi dandan tipátìkúùkù kó ń fi mú Oyètọ́lá wọlé bóun ló wá di wàhálà tó di rántó sọ́sùn state mú ní ìwọ ó sì lẹ́nu ọ̀rọ̀ ìwọ kọ́ ló kó bá wa ń wò tán ti fẹ́ yan ọba gidi tó ní tipátìkúùkù kan mú ẹni tó wà ń bẹ̀ ní ìsìn ṣé bí wọ́n ló kó bá wa bí tá a ti ń sọ lọ́wọ́ lọ́rẹ́ rẹ̀ náà ti yọjú ẹlẹ́nu rúru ajá olúwo pé ọ̀rẹ́ ẹ̀ ni o kò dálékọ́ lóòótọ́ o mo ní dálékọ́ lẹ́kọ̀ọ́ ni ẹ kò dálékọ́ òun lè jẹ́rìí rẹ̀ o. mo ń wo fídíò kan lánàá Arẹ́gbẹ́ṣọlá àkọ́kọ́ ọgbà tí ń rí tó sọ pọ́blíkì nù ó lóun nìkan ni gómìnà àkọ́kọ́ tí ó ṣe ọdún 7 tí ò ní kọ́lé ó bá wù ọkọ̀ ọgbà kó sọ pé ọ̀rẹ́ mi ni mọ́ ọmọ dáadáa. èmi ni gómìnà àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà tó ṣe ìjọba ọdún 7 tí ò nílé. ṣùgbọ́n látàná tó ti sọ̀rọ̀ àtàwọn olùgbèjà rẹ̀ làwọn èèyàn ti ń bi wọ́n wípé kí ló fẹ́ fàyọnú ọ̀rọ̀ rẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ padà sórí fọ́nrán ibi tó ti ń fi ẹjọ́ Ààrẹ Olódòdẹ sùn àwọn ọmọ Nàìjíríà wípé wọ́n fagídí mú Oyètọ́lá léun lọ́wọ́ ni òun kọ́ ló ń fẹ́ yàn òun kọ́ ni Untitled mo ní bí wọn náà ṣe fagídí yan Olúwo nù òun kọ́ lóye dòkun fẹ́ yàn òun kọ́ ni Ifámú ìka gbogbo yín abájọ tẹlẹ́nu rúru fi lọ́rẹ́ rẹ ni ọ̀rẹ́ rẹ hàn mí kí n sọ̀rọ̀ èèyàn tó jẹ́. ní bí ọdún kẹjọ sẹ́yìn wọ́n ló kẹjọ sẹ́yìn àlọ́bá àwùjọ tó jọba wa àti fẹ́ kúrò ní o báwo ni ká ṣe lò àwọn ní ẹ̀dùn bá kápẹ́bá ìlú ká tó o làwọn fọ́ kọ̀ọ̀kan wípé ó lè ṣe dáadáa nípa àìká ètò wa ká gbé kalẹ̀ tí ò ní ìta ká lè ṣe tó pẹ̀lú ètò ìjọba wa wọ́n ní pé òun wá owó lọ ó pàdé ìlọ náà tó bá lówó náà kí ló bá fi rẹ̀ wọ́n ti dájú pé ẹni tó lè dúró tu ètò ìtàgbé kalẹ̀ yìí rẹ̀ ó tí yà bí ó tẹ̀lé pé wọ́n mọ̀ ní pé ibi tó kí ní ká lọ mú yẹn ibẹ̀ kọ́ ni ará òfin fẹ́ o ṣùgbọ́n tó wọ́n jẹ́ a ò tẹ̀lé àyíká sí ọlọ́dẹ̀ ṣe àmì sí owó ká dá ẹni tí a fi ìgbé ìjẹ́ríta àti ìbòwò fún ọmọ ọgá wa tá a fi síbẹ̀ ẹrù tá a gbé lórí ọkọjà agbára ẹrù tá a gbé lórí ọkọjà agbára
ó jù lọ. Bí ẹni pé àṣíríjà bá ní kò tí ẹ̀ka fún ọlọ́pàá yìí ju àwọn akọ́lọ́ ń lò. bí àwọn ará Ọ̀ṣun ti ń dá lóhùn bẹ́ẹ̀ náà ni wọ́n ní ẹ̀yìn àgbẹ̀ ti gbàgbé ẹni tó kó ọwọ́ rẹ̀ sí irun pé kò sí ìtọ́run òwònú wọn pò náà half salary ní san fáwọn tiẹ̀ lórúkọ kan tán ń pè ń gbà náà ẹ jẹ́ kó bẹ̀ járe ẹ jẹ́ àyà lọ́dọ̀ gómìnà oníjó òun bá campaign kiri àwọn tiẹ̀ kọ́ngílátọ̀ tó bá ṣe títì tán fẹ̀sùn kàn wọ́n ti wá jẹ lábọ̀ wípé ẹ wá wọgbọ́n tán ń dá ẹ wá wo ìkà tán ń ṣe sí títì yẹn o àwọn náà lè dá òlu sáàrin títí o títí ò bàjẹ́ òun ni Okay, like invited my director to come and inspect it. When he got there, he saw his clothes. They drilled 2 holes and they put clothes on top of it. So see, problem since last week or 2 weeks ago. Water is now passing through that hole inside. This is not bridge section. Okay. We have bridge section. This is not bridge section. We call this one ram section. Ram section. Okay. We have 4 major items in the bridge construction. Okay. And if any one of them fails, that bridge has failed. Okay. We have the 2 retaining walls at the side. This is the clutch. Yes. They just drill it. If I want to drill this, if I take little diesel and I pour it there, tomorrow morning when I come, my hand can drill to any extent. Okay. So they just placed this one. All the passerby didn't notice it. Okay. So the water started accumulating inside. They did it deliberately. Or what? The person that did it deliberately. We just saw it on the social media, on the release different people. So we just came, we just cut the asphalt on top. We saw the water on top of the lateral. Okay. But then we bring the sample of the asphalt. This is the asphalt thickness that can be done. This is more than the specification. Okay. The specification said 100 mm. Okay. 60-40. This is 120 to 125. I want results. So ọdún náà lẹ ti rí ẹ ti gbọ́ o bóyá inú second term Ajobi Ewe náà ti fún result ìyẹn tó bá ju wọlé já wá yà lọ́dọ̀ arákùnrin kan tán náà pa nínú ẹgbẹ́ Ajobi Ewe náà ni wọ́n nílé rẹ̀ náà pa sí. ẹ̀wọ̀n ṣùtẹ̀ láti ẹ̀yìn lélẹ̀ àwọn ṣùtẹ̀ látẹ̀yìn mo rò pé ló dúró so ìgbà tó dúró níbi tá a fi ṣe ojú pátì yẹn èyí náà wá ṣùtẹ̀ níwájú báyìí náà tàbí ṣùtẹ̀ níwájú ṣùtẹ̀ níwájú búlẹ̀tì yẹn ó nìyẹn o gbogbo tó wọ ẹ̀yìn ṣe ti fi lẹ́yìn. Ọlọ́run á ṣàánú yín pẹ̀lú bóòbá ọpá bóòbá bùlẹ́sẹ̀ tẹ́ sọ òṣèlú dí ẹjẹ́ kó ń bẹ jáyà lọ́dọ̀ Kwakwanso oníga méjì lọ́rọ̀ tiẹ̀ náà ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ lákọ̀ọ́kọ́ yà ọ̀rọ̀ kan lákàmọ́ lẹ́nu àmọ́ bóyá propaganda ló fi ń ṣe fún Kwakwanso ó ní bọ́ìbọ́ì olódòdẹ Kwakwanso ó ní àwọn ló máa ń pè tó bá ti fẹ́ bólódòdẹ sọ̀rọ̀ ó ló sì bólódòdẹ sọ̀rọ̀ lánàá mo wá ní sanwó adẹ́ sí Peter Obi ni mo láwọn olóṣèlú yìí wọ́n ní rọrùn wọ̀ ṣùgbọ́n bàbá dénú àkójọpọ̀ ròyìn ẹ gbọ́ lẹ́nu Kwakwanso fúnra ara rẹ̀ níbi tó ti sọ wípé òun ò fọwọ́ sí state police ó là mọ́lẹ̀ ní wípé kò need mo ní ó sì fẹ́ so lórí ní Nàìjíríà ládùúrú insecurity ó rẹ̀ já gbọ́rọ̀ lẹ́nu ọ̀rẹ́ rẹ̀ náà káwòwó yóò tọ́ ní sọ àbírọ́ à ń padà bọ̀ o àti ẹ̀ tí ì dé rárá. Ya san zancen da nake kuma ya san da gaske aikin sa yake kuma wanda matsala da shi ko ka ganna yake da shi yanzu shi Kwankwaso a babu to ka zo kai rigima dan uwanka wanda ka san naka ne wannan aka bar lokaci kawai zai buga waya can ya hello busy akan dai why are you I want to speak with president my brother my friend aka Tinubu yake cewa ta hannun busy akan a gaban ka san wayar sai kai kuma yanzu na dauko ta na sa maka ta duniya tana ji. Ìkan lára àwọn alẹ́nu lọ́rọ̀ tán gbé iṣẹ́ bí ààrẹ olódòdó ó ṣe wọlé nílẹ̀ Haúsá òun rèé o ìkan lára wọn rèé wọ́n ní òun àti Kwakwanso wọn ìfojú kanra wọn tẹ́lẹ̀ wọ́n ní ṣùgbọ́n nígbà tí ó ti wá mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wípé oúnjẹ bí ẹni pé ń ṣiṣẹ́ fàárí olódòdẹ ni wọ́n sì ti fẹ̀sùn èèkàn tẹ́lẹ̀ tó ti sọ ń tàbí àgbà pé láyéláyé òun ò ṣiṣẹ́ fàárí olódòdẹ o ó ní do you see me fight Kwakwanso again as an APC supporter you can't fight your brother ó náà ti dọ̀rẹ́ lẹ́sẹ̀ gbọ́ tó ṣe èbó bọ́ọ̀lù gírú èbó mi ló sọ lẹ́ẹ̀kan he speaks with president all the time arákùnrin yẹn ló sọ bẹ́ẹ̀ o one time in my presence he spoke with Tinubu and the president commended him for the good job he is doing. Ẹ gbọ́ iṣẹ́ wo ni ààrẹ olódòdó gbé fún Kwakwanso. Ó dà èmi ò tí ì believe ẹ̀ nítorí propaganda pọ̀ lọ́wọ́ àwọn olóṣèlú yìí. Ẹ jẹ́ àti ìwájú àròjọ mùsùlùkùn. Túmọ̀ ọ̀dọ̀ àwọn northerners náà láti wà nílẹ̀ Haúsá o. Àwọn original Haúsá wa ń pe ààrẹ olódòdó wípé ààrẹ Tinubu. Bọ́ọ̀ bá ń gbókọ̀ rẹ tètè rẹ bá ń já wípé mọ́ bẹ̀rù o awo ló ń pèrè awo. Wípé kó wá gbà wọ́n lẹ̀ o. Pàápàá jùlọ àwọn Haúsá làwọn ń pè sí kó wá ran àwọn lọ́wọ́ kò sí ní tó kà wọ́n pẹ̀lú Fúlàní o
àwọn ọmọ àwọn tó wà ní IDP camps táwọn Fúlàní ti fojú wọn rí àwọn bandits wọn àwọn agbésùmọ̀mí wọn wọ́n ti pa àwọn gan o kó wá gbà wọ́n lẹ̀ mo ní kí Ààrẹ Olódòdé take the leap kàn gbà àwọn Haúsá lẹ̀ lọ́wọ́ Fúlàní ẹ rí wípé wọ́n ní nífọ̀kànbalẹ̀ mọ́ tí Haúsá bá dìde ogun sí Fúlàní àwọn náà sì lè àwọn náà lè lò. This is a message that I want to send to Tinubu. Tinubu, our people are suffering. These are Hausa people. All these people, there is no single Fulani among these people. No single Fulani here. But they are telling you that all the people who are affected by these Fulani atrocities are all Fulani. They are saying that they are lying to you that Fulani are Fulani. It is lie. It is Hausa genocide that is going on in Nigeria. Hausa people have been taken away from their villages. All their villages. This is a small town, but there are over 60 villages that are camping here as internally displaced people. No government help that is coming out from anywhere. Government is not helping them. Government about that then Allah is there any Fulani man here? No. There is no Fulani man. So why are you telling us that it is Fulani that are Fulani? Yes, you see? They are lying. All the governors, any visitor come from president to go and visit any state, they will show Fulani cultural attires, which meaning that the place, the northern Nigeria is a Fulani country. Well, it is a lie. Yes. There is no single Fulani that is affected by this Fulani atrocity. All the unaliving of our people is done by Fulanis, and it is affecting only Hausa people. No single Fulani man that is here. Babu popularity ni ana. Fulani ne suke kashe Fulani. Kariya ne. Mu Hausawa, we are the ones who are voting you to all these positions that you are. Mu ne muke zabar ku. A matsayin mu da katin zabe. Kuma amma mu ne kuke kashewa. Ó ti léètì ṣùgbọ́n tààrí Olódòdé bá gbọ́ ìgbé wọn yóò sì ràn wọ́n lọ́wọ́ gan ẹ rí wípé kò ní sí picture Ààrẹ Olódòdé ń bẹ̀ kò ní sí pé Ààrẹ Olódòdé ní ń bá wọn jà o àbí ní ń ga wọn lọ́fọ̀ sí ẹ rí gbogbo àyè táwọn Fúlàní yẹn wá rí tán fi ń ṣe atrocity tán ní táwọn Haúsá bá dìde sí wọn wọn ní àyè mọ́ wọn ní rójú ráàyè mọ́ bọ̀ ńlẹ̀ Yorùbá mọ́ àwọn náà lájẹ̀ndà burúkú tán wá gbéṣe ní Kwara lọ́jọ́ sí àsìkò ẹ̀san lóde àwọn ìyè kan wọn láti fi gbẹ̀san kò jù bá náà lọ pariwo sókè àwa náà bá yín gbé kó wá tán bí ń tàbí ó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá rèé o àwọn Haúsá gangan ọ̀ríjínà àwọn ọmọ onílẹ̀ wọ́n ti ń gé kàbámọ̀ jẹ rí wípé ń tán ṣe fún wọn pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn tán fi yàn wọ́n jẹ òun náà tó fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá the same style the same approach the same method ó yàtọ̀ síra wọn ẹ̀sìn náà ní kò sí ẹ̀sìn bó ẹ̀pá ẹ̀gẹ́ lórí ẹ̀gẹ́ lẹ́sẹ̀ kò sí láàrin Yorùbá tẹ́lẹ̀ àwa ìyá inú ilé mùsùlùmí láti dàgbà kò sí n tó jọ ẹ̀rẹ̀ ìbéèrè lágbólé wọn wo bàbá Báàkì àwọn ọmọ àlè kan ẹlẹ́lúrúru ibẹ̀ náà ti jáde nísìn kẹ́ ẹ bá mọ̀ pé gbogbo àìsàn ọmọ àlè ń bẹ o ọmọ àlè kan tá àmọ́ ibi tán ti wá tá àmọ́ ibi tán ti rìn wá bàbá Báàkì gan-an tó jógbó ń tarìgì olóko ńlá nínú ẹ̀sìn mùsùlùmí tó fi dé Egypt tó fi dé Saudi kò ever mọ́ mi ni mọ̀mọ́ tó kọ́kọ́ gba Jésù ní agboolé gbogbo kìnínní wò ń bẹ̀ nílé bàbá Báàkì ò sì tánù a sì fẹ́ mọ̀ mi wá bẹ́ẹ̀ ni kò sì tánù àwọn ọmọ àlè kan tó tán náà tara bàbá Báàkì jáde tán ni wọ́n ìsọ ọmọ bàbá Báàkì o wọ́n múlé lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ni o àmọ́ bí wọ́n ti rìn wá o ò ní yẹyin the spirit of Baba Báàkì ò ní jẹ́ ẹ̀sinmi. jí àkó mẹ́jàre àánú arákùnrin Ìjayà tó kú ní Fàdèyí láìpẹ́ nínú àwọn ọmọ NURTW àánú ẹ̀ṣẹ̀mí oríṣiríṣi story là ń gbọ́. ṣùgbọ́n báyìí wọ́n ló ti yógun jà wọ́n ní ó ti sinmi agbájá kó tó wá di wípé wọ́n pàdánù mo ní bó ṣe máa ń rí nìyẹn bó ṣe máa ń ṣe nìyẹn. bó ṣe máa ẹ rí wípé Koko Zaria gan gbogbo bàtí bá ṣe fídíò ní ìsìn ẹ̀rù rẹ̀ yóò náà fẹ́ pa òun ni wọ́n fẹ́ pa òun ni Koko Zaria náà sì ti change ṣùgbọ́n kó kú ń bẹ́ẹ̀ ó kú láàrin wọn náà ojú ìmọ̀lẹ́ wọn ò kú lọ́tí tẹ́ ẹ bá wòye àwọn tán ní Ìjayà ń tọ́jú kó tó dipò ó ṣaláìsí ó ń tọ́jú àwọn àfáà gan tó ń gbàdúrà fún. jẹ́ àbùkù jẹ́ ká yẹ yọ yẹ kalẹ̀ ọlọ́run máa yẹ ọ̀tẹ́. ó mà ṣe o àdúrà kúkú ń gbà agbára ní ìgbà agbára tán ló bá gbọ́ wọn débi ní ìsìn wọ́n dẹ̀ ló ti change ẹ wá jẹ́ àwọ̀ ìkan àbí méjì nínú àwọn tó ń tọ́jú ìkan wà nínú wọn tó jẹ́ special being ó ṣe mí láàánú. lórí dédé oye àwọn àṣẹ yóò wù lọ́nà oye
sáyidì wà náà tó fẹ́ gba mọ́tò fún Friday tó lọ oye Friday tamamọ́lá yìí tó lọ lọ́wọ́ ṣe surprise kóró pé fún ọlọ́run bá abáwa rẹ̀ lẹ́kún àwọn àtàkùn náà gbogbo ọ̀gá wa lè ṣe ìrọsí lọ́wọ́ tó pọ̀ ọmọtọ́ba nínú àwọn tó pọ̀ ọmọtọ́ba bí ìyàwó ẹ̀ ṣe ń jẹ báwọn ọmọ ẹ̀ ṣe ń jẹ tọ́ba nìkan ní ọlọ́run tọ́ba lónìí ọlọ́run ṣe ń rìn kọ́ ọ̀nà ọlọ́run tó lé ọ̀nà ọlọ́run bó ṣe ń rìn ọ̀nà àtọ́ba ni o ó lẹ̀ ń kéèké ẹ̀. kọ́lọ́njọ́ kó fọ̀rùn kẹ́ tọ́ba ìjayà àwọn tó sì pa náà kàn náà mọ́kù wọn torí wọ́n mọ́ fira wọn kaskọ́ọ̀sì ni bóun náà bá wá déwájú Elédùmarè iṣẹ́ ọwọ́ rẹ̀ nìkan lókù tí ọmọ tẹ̀lé bẹ́ẹ̀ já kó ń bẹ́ẹ̀ já wáyà ń ṣọ́ọ̀ṣì. èèyàn sọ fún ẹ olẹ́ni bá ń lára ta ó ní ìpọ́njú ni béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé kì í jata lọ́bẹ̀ ìpọ́njú lòun náà ń jẹun. ta níbo lẹ ti gbọ́ pé ata jẹ́ pọ́njú àwọn tí ń gbin ata lówó ju ọ tó bá ti lára ta ìpọ́njú lórí fàbú film trick tó bá lọ bẹ́ẹ̀ lómi tó bá lọ lálàá ajá ń gbọ́ ẹ ìjẹ́dé ayé nù wọn náà dowó rẹ lẹ̀ o lè lálàkájá máa gbọ́ o lè jẹ́ kìlọ̀ látọ̀dọ̀ Ọlọ́run pé ìgbésẹ̀ kan wà tó fẹ́ gbé Ọlọ́run ò fẹ́ kó o gbé ẹ̀rẹ́ lómi ajáde onítùmọ̀ àlá lòun dey play àwa lọ kọ̀wé tó bá lálàrí iṣu báyìí ló túmọ̀ sí kò sẹ́ni tó lè kọ ìwé ìtumọ̀ àlá tẹ́ ẹ bá ríṣu tẹ́mi ríṣu ìtumọ̀ ẹ̀ yàtọ̀. ó sì dáa fún bàbá yìí yóò yẹ yín kalẹ̀ kéèyàn mọ̀ ràwé àlá ìwé spiritual so mọ́gbọ́n wa so mọ́ bó o rómi lójú àlá bẹ́mi rómi kì í ṣètumọ̀ kan náà ni ó mú wa kó o rí ikọ́ bó o ṣe ń gbọ́ lọ́dọ̀ Ọlọ́run kémi náà rí ikọ́ tèmi. ìyá wáyà lọ́dọ̀ bàràkẹ́ wa wọ́n ti kọrin padà fún ẹni tó lòun lóyún fáwọn wọ́n ní dey play ló kọ́ rẹ o wọ́n ní oyún kóyún wọ́n ní sàárà ní o oyún kóyún sàárà ni mo ní àwọn ọ̀rẹ́ èèyàn advice wọn dáadáa ó lè jòyún kóyún lọ́dọ̀ arábìnrin yẹn ṣùgbọ́n lọ́dọ̀ ọmọ ńkọ́ ṣé bàbá kí bàbá wà lẹ́yìn lọ́dọ̀ ọmọ ọmọ yẹn àbọ̀dá ìwọ̀n rí advice wọn arábìnrin yẹn lè lóyún kóyún fún yín lóòótọ́ ṣùgbọ́n kò sọmọ àlè mí kankan bẹ́ẹ̀ ni ilé ni mo dífá ni mo júwe ọmọ àlè bí wọ́n bá gbé ọmọ tí ìsọmọ ilé yẹn wọ ilé onílé tí ìṣe abẹ́ òrùlé tán ti bàbá rẹ̀ wà ọmọ àlè lọ́mọ ń ta níbi tán gbé lọ wọ́n fẹ́ gbé padà sílé ni ọkùnrin yìí sì ìbímọ sí ìbímọ ọmọ àlè síta obìnrin ni mo bímọ ọmọ àlè ta sún gbogbo lè tẹ̀ sọ̀rọ̀ ní ìsìn tó bá jẹ́jẹ́ yín ni tó lọ jẹ́jẹ́ yín ṣé mọ̀mọ́ rẹ̀ lẹ́wà ń kọrin bú àbóhùn àbẹ̀jẹ́ yín ọkùnrin tá a mọ ọmọ tí ó ṣe tí ó sì kẹ́ wa lọ́jọ́ alẹ́ bọ̀dá ń pilẹ̀ ara wọn. lọ́wọ́ níbẹ̀ ẹja sáré yàn South Africa ká fún yín ní update ibi gangan kọ́ là ń lọ o mo kàn fi lè gbé lẹ́sẹ̀ ni o ọ̀dọ̀ arákùnrin kan là ń lọ tó jọ ọmọ South Africa ṣé ẹ mọ̀ wípé wọ́n rí àwọn foreigners ní ìsìn wọ́n rí wọn mú mọ́ ìwọ̀nba foreigners tó ṣẹ́kù tán ti kó lé ọ̀dọ̀ wọn fojú wọn gbolẹ̀ díẹ̀díẹ̀ ṣùgbọ́n àwọn náà ò kọjá àyè wọn ṣùgbọ́n wọ́n ti wá ń ṣe ara wọn mú ní ìsìn ẹ̀yẹ́ sáré ṣàtótónu lórí eléyìí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bí ọmọ Nàìjíríà kan náà lédè àárín àwọn sì rí tán béèrè lọ́wọ́ rẹ̀ pé mú wa wọ bí gbogbo tó lẹ́rù sí ó sì mú wọn lọ́bẹ̀ wọ́n á ń kọ̀ fún ẹ̀mẹ́yìn wọn sì bá nǹkan kan lára rẹ̀ ṣùgbọ́n wọ́n pàpà pín ní ẹ̀mọ́lẹ̀ wọ́n sì pa á ló mú àwọn ọmọ Nàìjíríà yìí mọ̀ ṣe protest ẹ wájà lọ bí tá à ń lọ lára àwọn ọmọ South Africa kan gan tó jẹ́ citizen wọ́n tún wá ń fi handcuff sàn náà lọ́wọ́ wọ́n rò wípé foreigner nìyẹn wọ́n ti ẹ̀wà dára wọn mọ̀ wọ́n máa lè gbogbo. Baba, I'm the citizen. Where am I changing? I'm the citizen. No, where am I? I'm telling you. When this home offense is fucking mean. Why I'm separate? Tí mọ nǹkan kan àyà ń kọrin fún wọn bí ni pé fúnra yín lẹ́ẹ̀mọ́ fúnra ẹ̀rí wọ́n ti dè lọ́wọ́ lẹ́sẹ̀ lóògùn jẹ́ wọ́n ti fàmí fọ́rínà sí lára. ẹ bá ìkànnú àwọn kírímínà afurasí ọ̀daràn táwọn ọlọ́pàá wá arrest rẹ̀ náà bá lórí irun ni ò bá kírun tán. aya ní ọ̀gá mi ó lè kírun ọdún kan bẹ̀rùn ọdún kan ó lè mọ́ dìde lórí irun bí tán kàmú iná dá. ó dáa bá abádé náà àkójọpọ̀ ròyìn àyà lọ́dọ̀ ọ̀gá wọn pátápátá IGP bàbá mi Dìísù náà ń jẹ́ Túnjí Dìísù ṣé mo gba orúkọ wọn àyà mo gbà. wọ́n ti kìlọ̀ ìkìlọ̀ ńlá ìkìlọ̀ pàtàkì sí ni abalajọ mo bá ìkìlọ̀ yẹn pàdé lẹ́nu bàbá wa Sunday Igboho níjẹta àsán tí wọ́n ti gbọ́ ni ó jẹ́ mọ̀pọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni ìkìlọ̀ wípé ẹnikẹ́ni tán bá bàbọn lọ́wọ́ rẹ̀ ní ìsìn shoot aside ẹ fẹ́ gbẹ̀kúnrẹ́rẹ́ ẹ jẹ́ àdénú àkójọpọ̀ ròyìn ẹ jẹ́ wáyà lọ́dọ̀ Trump ló ń fẹ́ ṣe president ẹlẹ́ẹ̀kẹrin àwọn èèyàn ní ṣàwàdà ni mo ní Trump kò ṣàwàdà rí n tó bá fi ṣàwàdà ó fẹ́ ṣe ni. Now I'm gonna do it again.
Thank you. I'm going to do it. Should be easy. I'm getting very good at running for president. Now, I won 3 times, did very well the second time, by the way. It's a rigged election, but we don't have to talk about it. You know, it's interesting when you come back and you do a good job like we did, and you don't care about it so much, but we do have to tighten up these elections because they really are in serious. bí mo ṣe wá fẹ́ràn bàbá ìtú èmi ò mọ̀ pé náà ti pa ìtànkìtàn ṣáájú wọ́n ní Yorùbá wá láti Yemen arákùnrin kan tó wá láti Yemen ǹjẹ́ Yaruka nìkan wọ́n sá ń kéwú aṣọ ti pẹ́ tán ti ń fún wa ń gbàgbós àbí bàbá yìí ti ṣéǹjì ni wọ́n ló ti pẹ́ tán ti sọ eléyìí mi ò gbọ́ rí àwọn àdàmọ̀dì ìtànkìtàn tán kó lórí àkìtàn mo dánù. láìsí thorough research so kí ló ń jẹ́ Yorùbá kí ló orúkọ ló ti derive orúkọ Yorùbá so àkọ́kọ́ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ Ya'arubu bun Kahtan bun Yashijubu Ya'arubu yẹn ní ibẹ̀ náà ti yọ Yorùbá ibẹ̀ ni wọ́n ti yọ Arabu because òun làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ sọ èdè Lárúbáwá tí wọ́n tó wà yìí Ya'arubu bun Kahtan ọba ni ó jọba ní Masa ní Yemen so ló fi hàn pé Yorùbá Yamani ni wọ́n ti wá but Odùduwà. ó dùn mí fọ́rọ̀ tó jáde lẹ́nu bàbá ẹ̀ ṣùgbọ́n ìyẹn ò ní dín ìfẹ́ mi kù sí bàbá ẹ̀ mo láìkì bàbá ẹ̀ gan mo bí mi ò ṣe jẹ́ mùsùlùmí tó yìí mo láìkì bàbá ẹ̀ gan torí mo mọ́ kọ́lá àkáyè látara wọn àwa ní ìtara wọn sí Ọlọ́run ó lè jẹ́ gbá ìmọ̀ ni bàbá ẹ̀ sọ̀rọ̀ ìtorí bẹ́ẹ̀ bá fẹ́ sọ history collaboration máa ń wà corroboration n tó máa corroborate ẹ̀ èèyàn máa ń ní primary source èèyàn máa ń ní àwọn cross checking kò sí kankan nú gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí sọ tó farahàn wípé bẹ́ẹ̀ ló ṣe rí láti Yemen mi ò gbọ́ rí ẹnu wọn nìkan mo ti kọ́kọ́ gbọ́ gbogbo àwọn historians ni mo ti ń gbọ́ ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ ni mo wá bẹ̀ ní iṣẹ́ o ìgbà ìmọ̀ ló máa jẹ́ nígbà tí bàbá yìí sọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe láti disrespect wọn ṣùgbọ́n ànígbà kí wọ́n pàtàkì tán fún wa nítorí ṣé ẹ rí láyé technology ìtàn yìí máa outlive bàbá yìí ní ìtàn rọra sọ yìí ẹ sì mọ̀ pé ìtàn Yorùbá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti kọ oríṣiríṣi Olúwo náà ló ń kọ tòun lọ́wọ́ ẹ jẹ́ káwa náà ká bẹ̀rẹ̀ sí tá a bá ti gbọ́rú nǹkan báyìí ẹ jẹ́ ká ṣe denial ẹ̀ ká ṣe defense ẹ̀ so that táwọn ọmọ wa bá dé bá wọn ní mọ́ sọ̀rọ̀ gbá wa o wípé so wọ́n sọ̀rọ̀ yẹ sì mọ̀ pé kì í ṣe bẹ́ẹ̀ ẹ wà á lè sọ fún wa ẹ wo ilé ìtàn kọ́kọ́ pín kiri nípa Yorùbá wọ́n kọ́kọ́ ní àwọn Fúlàní ló sọ Yorùbá ló kọ ìyún gan ló ti ẹ̀ tàn káyé jù eléyìí àwọn èèyàn ò gbé lọ títí ṣùgbọ́n nítorí ọjọ́ ọ̀la ṣe rí àwọn ìran tí ń bọ̀ lẹ́yìn pàápàá jùlọ àwọn ìran onímọ̀nàfíkì tán bá fi lè fi ṣe àfòmọ́ tán tó mẹ́nu lé wọ́n fẹ́ lójú tá a bá sì ń wora wá ràn tá a ní irọ́ náà ń pa gbogbo aláti mọ̀ pé irọ́ náà ń pa ẹ̀ wò wọ́n bà ìtàn jẹ́ o ìtàn sì ní orísun wọ́n bàjẹ́ o ẹ wá wo owó ìtàn tí bàbá yẹn pa ní ìsìn mi ò mọ ibi tán ti rí mi ò mọ bóyá sùn lọ́jọ́ kan wọ́n jí ni àbí èèyàn kan bàbá sì máa ń travel lọ sára àárín àwọn kìnìún yẹn dáadáa tẹ́lẹ̀ kó tó di pọ́n náà yarí ńgbà tán rí ọwọ́ tán yọ torí mo máa ń follow bàbá yìí dáadáa ṣùgbọ́n wọn ò ní kì í ṣe ẹni tán rí ìfẹ́ ni bàbá yìí ṣùgbọ́n tán sọ yìí akọ̀ pátápátá akọ̀dànù sàkítàn kì í ṣe ìtàn Yorùbá kò jù bá náà lọ. àyà kí ló wí o fẹ́ sọ̀rọ̀ àyà ní ó ń ṣeun láàánú ó sì ń ṣeun kàyéfì wípé ṣé Yorùbá nìkan ni ìran tó wà nílé ayé ni tó fi wá jẹ́ wípé history Yorùbá náà fẹ́ bàjẹ́ mo ní bó ṣe máa ń sọmọ ológo nìyẹn bí ṣe máa ń sọmọ ológo nìyẹn ó tún wá jẹ́ ológo ghost DNA ológo ghost DNA ṣé ìwà wa jọ ti hàn Yemen Yemen ni Iran Yemen Pakistan gbogbo àwọn ìlú yẹn àwọn ìlú táwọn terrorist pọ̀ sí jù nìyẹn ṣáwá fìwà jọ kankan nu wọn ara abitẹ́ẹ̀tì mọ̀ ní ara àwọn tó ń pè ní cross checking nìyẹn nínú history wọ́n á wò wá wọ́n á wò jean kánrè múyàn kan wá ní ìsìn wọ́n bá fẹ́ já owó irọ́ tí bàbá yìí pa I'm sorry to use that language kánrè múyàn kan Yemen nídìílé ibi tán náà ti jọba rí kán wo DNA ẹ̀ kó tiẹ̀ nídìí kíní ti fi lélẹ̀ wípé
mẹ́ndé Yorùbá pàápàá jùlọ. Ó dáa ajá mọ́ wulẹ̀ sí atótónu ju ẹjẹ́ wo ohun tí AI gan sọ kákàn ṣe cross checking kékeré torí bí history ó bàjẹ́ ní o èèyàn máa ń ṣe cross checking èèyàn máa ń ṣe corroboration ẹjẹ́ àkàn ṣe cross checking kí ni AI sọ ó ní yes people in Yemen carry standard traces of archaic human DNA standard traces pé skin tẹ́lẹ̀ fi trace ẹ̀ ni wọ́n ní shared by most non-African tó sọ ọ́n láwọn non-African irú ghost DNA tó wà nù tiwọn torí question tí mo béèrè ni pé sáwọn ará Yemen mọ́ ní ghost DNA wọ́n ní yes but people in Yemen carry standard traces of archaic human DNA ni o kò dàbí ti ghost o shared by some non-African àwọn tán ìṣe Africa and Eurasian population àwọn náà ń pè é àmọ́ òun yẹn lọ́jọ́ iwájú primarily from Netherlands okay àwọn ará Netherlands ni ṣé àti bọ́bá kò sí líǹkì kankan pẹ̀lú Yemen àti Africa but they do not possess lẹ́ẹ̀kan sí they do not possess the specific ghost lineage DNA famously found in modern West African population ìyẹn nínú àwa àti Yorùbá ní kì í ṣe gbogbo West Africa lónìí o wọ́n náà ní tó ń jẹ́ ghost DNA àkàn cross checking ẹyọ kan la ṣe yìí o bá a bá jókòó ti ọ̀rọ̀ bàbá ẹjọ́ ẹ bá mi pín ẹ sì bá ń sọ fáwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kàn náà ṣe iṣẹ́ ìwádìí wọn kàn sọ̀rọ̀ nípa kínní nítorí ọjọ́ iwájú o gbogbo ohun tí ó bá rọ ìran mi lọ́rùn lèmi máa ń ṣe mo sì máa ń rántí ọjọ́ àtúbọ̀tán ẹjọ́ ẹ bá ń sọ fáwọn sọ̀rọ̀sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì máa wá sọ tiwọn fún mi ń bì pé mọ́mí wa kan sọ báyìí tá a máa gbé ẹ bá mi sọ fún wọn wọ́n fẹ́ bà ìtàn wa jẹ́ o tá a bá sì wòran tá a ní wọ́n ti sọ ti pẹ́ wọ́n ti ṣe kinní kan bóun ni Yemen ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run ẹ̀yin àfáà yìí. Iṣẹ́ wa fúnlẹ̀ wa ó ti nítumọ̀ báyìí fún ilẹ̀ ibi wa kágbéga fàyè rí ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá together ìṣọ̀kan ààrẹ tí ò mọ orin lórí gbogbo alamọ̀ ó dà ẹ mọ́ wo fóònù tẹ́lẹ̀ lèmi náà mọ́ wo fóònù ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ odò àdìde mọ́jókòó mọ́mọ́ sùn bọ̀ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni èmi ni gbogbo wa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ kì í ṣe beauty inú orin yẹn la fẹ́ mú o tó wà beautiful ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ ní o stanza 3 la máa tẹnu mọ́ wípé ìṣọ̀kan àtòmìnira kí ló ṣáájú ìṣọ̀kan ó ṣáájú òmìnira láì ní ìṣọ̀kan ńkọ́ ẹ lè fò sómìnira kò possible láì ní ìṣọ̀kan ẹ jẹ́ á ṣera wa lọ́kan ẹ jẹ́ á fọwọ́ wẹwọ́ ọmọdé gbọ́n àgbàgbọ́n láì dálẹ̀ Ifẹ̀ sánà ní ìtó ìnìkẹ́ àròyé lójoojúmọ́ ìṣọ̀kan àtòmìnira nìkẹ́jẹ́ ká máa lépa yẹ́ra rẹ̀ wò kí ló ń lépa só ń lépa àṣọ̀kan só ń lépa òmìnira láìsí ṣọ̀kan kò lè sómìnira gbogbo ohun tó ń fẹnu sọ tó ń fi kọ́mẹ́ǹtì tiẹ̀ kọ só ń lépa àbókan lépa pé ìwọ ló wà ń pò kí ni wọ́n ń lépa yẹ́ra rẹ̀ wò mo fún yín 1 minute èmi náà ń yẹra mi wò lọ́wọ́ gbogbo alájọ yẹra wa wò ẹ fà àwọn tá a ti mọ̀ lẹ́ o bóyá ọ̀rọ̀ wa lè yí wọn lọ́kàn padà torí afẹ́kọ́kàn wọn yí padà la ṣe ń ṣe gbogbo atótónu tá à ń ṣe yìí kàn náà yẹra wọn wò ipò lẹ́lòmíì ń wá ìṣọ̀kan àtòmìnira ipò lẹ́lòmíì ń lépa owó lẹ́lòmíì ń lépa ṣé á rí mi kán rí mi lẹ́lòmíì ń lépa oyè lẹ́lòmíì ń lépa ìṣọ̀kan náà ní á lépa àtòmìnira bó o bá sì wá ń ṣe iṣẹ́ fún orílẹ̀ rẹ fún Yorùbá mo retí thank you lọ́wọ́ èèyàn kankan nítorí mp tẹ́ bá ń kí mi thank you mo mọ́ gbà mo mọ́ dúpẹ́ lọ́wọ́ yín ṣùgbọ́n mi ò ń jẹ́ kí
orí mi wú jù torí bó bá wọnú ọ̀blangata èèyàn ìyún gbàgbéra ìyún yóò kọjá ayé rẹ̀ nítorí ẹ̀ mọ́ tari ẹ̀sọ́ lọ́hùn ní gbogbo thank you yín sí orí thank you tẹ́ bá wá ṣe fún yàn tọ́lọ́hùn gbà òun gan ni thank you thank you tó dénú nu mọ̀sọ́ gbogbo àkójọpọ̀ thank you yín àwa dájọ́ àwa fi dájọ́ ọpẹ́ fọlọ́hùn ọlọ́run ìbá adájọ́ ọpẹ́ fọlọ́run náà rèé mo kí n káàbọ̀ sórí ètò níbi tí ọlọ́run ti ń tò ọlọ́run gangan lámètò òun gangan ni bàbá olùmètò ó kàn fà wá sí dígẹrẹ ni o ó sì tẹ àlọ́run wa ẹni tọ́lọ́run bá fi ṣe dígẹrẹ èèyàn ńlá ni o èèyàn ńlá ni èèyàn ńlá gbogbo wa lórí ìkànnì gbogbo ẹ̀yin mọ̀mọ́ ẹ̀yin bàbá mo kí yín o a dúpẹ́ ọlọ́run ẹ̀ṣẹ̀ ọlọ́run ńlá ọlọ́run tó ju gbogbo ọlọ́run lọ ó dáa ibà fẹnuwúgẹ̀tì yìí náà rèé o fẹnuwú gbogbo tí ò dáa ńlẹ̀ yorùbá ibà pọ́ngilá èmi náà ń pè ní ibà píopío fa píopío sa píopío fa píopío oríṣiríṣi àṣà lásà mọ́ gbọ́ lẹ́nu mi àṣìpìrìánù ẹ bá rí kọ́bọ̀dù tán kọ́ àṣà sí ọ̀dọ̀ ọmọ mi tó yin náà rìnà ti rè kọ́sẹ́ èmi náà ń pè ní ibà sàn láàrin ajé báyìí ní mo ní pẹ̀kọ̀rọ̀ bọ́ bá ti wá covid tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ mọ́ ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀ gbalé sí mọ́nà tán kọ́ mọ́ bá gbalé sí mọ́níyà tàbí kọ́ gbalé ságbójú èmi náà ń pè ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀ mọ́ bọ́ sẹ́ndì ìròyìn fògàn náà ìmọ̀ dà lóru ó lè dogun lẹ̀ o mọ́ check ẹ̀ mọ́ confam ẹ̀ bọ́ bá wá ṣe mistake ibi tó ti ṣe mistake náà ni kó padà sí o mọ́ ṣe mistake inú ilé kó rè mọ́ ṣe jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ ń ta o mọ́ wá ṣe mistake ń ta kó wá rè dójúmọ́lé kó rè mọ́ ṣe I am sorry o ìta bí tó ti ṣe mistake náà ni ó padà sí o béèyàn ṣe mọ́ ní integrity nìyẹn o ibà ní integrity náà rẹ o àwa náà ní ibà èèyàn bí lọ́n Boko Haram ẹ mọ́ dá àwọn àfá oníṣọ́kúsọ yẹn lóhun o èèyàn bí lọ́n Boko Haram ẹni ọlọ́ni irú wà sí ọ̀ràn wo nìyẹn ẹni ọlọ́mbo ẹ wo mo ti bá yín ṣe àkójọpọ̀ rẹ̀ mo ní àmọ̀fẹ́ lójú gbogbo tó wà nù sàríà tá a gbọ́ lẹ́nu wọn tán ti fẹnu sọ tá a bọ́ àná tún sọ wọ́n ní gbogbo èèyàn ní ó wọ̀ náà kó o ṣe mùsùlùmí jù bẹ́ẹ̀ lọ kó o ṣe ẹlẹ́sìn mi kèfèrí jù bẹ́ẹ̀ lọ àti mùsùlùmí àti kèfèrí wọ́n nínú náà lẹ́píríbọ̀dì ó kọ̀ wọ́ everybody ó tọ iná wò àwọn wà rógun lọ́wọ́ àwọn àfá àgbẹ̀yìn ayé yìí o ibo mo kira mi dé èmi náà ń pè ní ibà ọkọ̀ àwọn babes ọkọ̀ àwọn mamas èmi ní ibà ọ̀pàpà parada àyà parada ọlọ́run ń jẹ́ mi ni o ibà ọ̀pàpà parada ní mi àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dá àyà nu abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa ibà ọ̀pá kọ́kọ́ àwọn òwe kọ́kọ́ àwọn 616 ibà gbé wọn débẹ̀ ibà ṣe lálàyé ibà wàlẹ̀ jìn èmi náà ní ibà àyà pé ibà ìbòyìn náà ní ibà kà síwájú ibà ìbọ̀bọ̀ kí bọ̀bọ̀ ibà bọ̀bí lọ́bí bọ́bí ibà valentino oyè pọ̀ mo fẹ́ rántí mọ́ ó dá ibà kéde fún Yorùbá nation fún Oòduà nation kápẹ́tà alákọ̀ọ́kọ́ ní ìròyìn tòní rọ́bọ̀dá alágídí agodi láti bẹ̀rẹ̀ wọ́n náà lọ sí leave àbí annual leave láti bẹ̀rẹ̀ náà ti gbóhùn sókè ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní àwọn fọwọ́ sí ìdájọ́ tí wọ́n dá o fún àwọn mẹ́ta tí wọ́n dá ẹjọ́ ẹ̀wọ̀n gbére fún mọ́láwá náà ti sọ bẹ́ẹ̀ kí ló wá dé ó sì ẹ̀ka yín lára ń dà yìí ẹ sì mọ̀ wípé wọ́n ń fura tẹ́lẹ̀ síjọba wọ́n ń fura síjọba tẹ́lẹ̀ mo lẹ́yìn náà ẹ̀tún dá ebílé ẹjọ́ wà ní ọ̀dọ̀ yín ẹ̀tún dá ó ti ẹ̀dá ẹfẹnu sí ṣùgbọ́n ẹ mọ́ fi ṣe sánà ní o ẹ mọ́ fi ṣe campaign ní o inú mi á sì dùn táàrí olódó dẹ́ bá lè gbọ́ igbe ẹ̀bẹ̀ wa kán tún ẹjọ́ yẹn dá fún àwọn ará bíi àwa náà second motion a ní fi ṣàbòsí kò dáa ní ṣùgbọ́n ṣe rí tẹ̀sán àwọn ti kìíní ẹ̀mú ẹ̀yìn kọlẹ̀ mú ẹ̀rin ẹmú ẹni tó tún rí ẹmú ní ikú ṣe ààrẹ olódòdó ló dájọ́ fún àbọ̀nbẹ̀ àjọ fàkótó ra wọn lónìí o ibẹ̀ náà ni àwọn ẹgbẹ́ APC náà ti ganu sí máìkì náà fohùn ránṣẹ́ ohun tó lé sí Mákindé pé kò sí bó ṣe lè sà Samuel ẹgbẹ̀rún Sàámú rẹ̀ ò lè sá mọ́lọ́run lọ́wọ́ o EFCC ń bọ̀ wá mú ọ wọléwọlé ń bọ̀ lọ́la ó ń bọ̀ wá mú dodo ọlọ́run ṣé mi ò kò sẹ́ni tí ò ní dodo ìkankan tóbi jù kan lọ ní ó ní ọmọ skul mi kan nígbà táwa kékeré àmọ́ tẹ̀yẹ dodo rẹ̀ báyìí bí kíní àwọn tí wọ́n ta ice cream àwọn tẹ̀ ní inú oòrùn ìkà mi wá nígbà táwa kékeré àwọn kékeré àwọn ń ṣe tiwa ni wọ́n ní àwọn fẹ́ kí FCC tún padà lọ mo ní ẹ mọ́mọ̀dé ẹrú bá padà sí bóyá tó gbọ́nù gan tó fi sáré gba lífù
apapàǹdodo à ń bọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ lónìí náà ni kò ní dọ̀la bàbá kò ń bẹ̀ tán mo ti ń dúró de ìròyìn ilé pé nígbà tí mo ti kọ́kọ́ gbọ́ lẹ́nu Ìgbòho Ṣàolóyè wípé ẹni tá a bá tó gbé ìbọn dání tí ì sí ìsọdẹ nínú igbó wa kódà kó jẹ́ ọmọ ìyá Yorùbá yanjú ẹ̀ mo ní dúró de táwọn alábòsí ó sọ àwọn onímọ̀ náà fìkì pé wá wo Sunday Ìgbòho ó tún ti ń sọ kíní o ó tún ti ń sọ o àṣebáà mi ń ṣiṣẹ́ pẹ̀lú intelligence ni tí ẹ ti gbọ́n tí IGP sọ ẹ jẹ́ nǹkan kà fún yín kékeré àfẹ́ lójú babadé náà àkójọpọ̀ ọ̀rọ̀ yìí wọ́n ní shoot aside ẹ pọ́n dànù ẹ mọ́ fi bọ́n ṣeré ẹ̀ńtẹ́ bá ti bá ìbọn lọ́wọ́ rẹ̀ tí ò yẹ kó gbé bọ́n kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ àti gbé AK-47 mo ní ó tàn bí ò tàn ó já jó wọn lójú ó tàn bí ò tàn náà wọ́n fi AK-47 ṣe tọ́yì ẹ pọ́n dànù ni o à ń bọ̀ shoot aside wo ni kàtígórì wo ni àfẹ́ lójú babadé náà àkójọpọ̀ ọ̀rọ̀ yìí yóò dáa fún IGP àwa ń fi àsìkò yìí bẹ̀ IGP wípé ẹ jèbùrẹ́ o ẹjọ́ o awo olùgbẹ̀bẹ̀ kò ní ìdí kí IG kan fi mayonnaise sí kò ní ìdí kankan kan jẹ ìbùrẹ̀ rọ kan jọ lórí àwọn ọlọ́pàá 4 tán mú lánàá iṣẹ́ wọn náà ṣe débẹ̀ o ẹnu wọn kàn yọ ní o àti ẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí kò ní ìdí kìíní àṣọ púpọ̀ lórí ẹ̀ lónìí inú Abala Sanawole láti lò ó sótọ́ bí wọ́n ṣe mú àwọn 4 yẹn gbogbo ẹ̀yin ọmọ Yorùbá dà ẹja sọ̀rọ̀ wọn láti ń wà rìsí àwọn láti ń wà tribalistic ẹ wá lọ gbọ́ oríṣiríṣi tán náà wọ́n sọ lórí agbágbé àjọ mojú ajé kò ní sọ a mọ̀ fọwọ́ tira wa báyìí wọ́n gba owó lọ́wọ́ èèyàn wọ́n gba bẹ̀tẹ́lẹ̀ wọ́n ja èèyàn lólè iṣẹ́ wọn náà ń ṣe wọ́n lè bínú wọ́n lè sọ̀rọ̀ tó kọjá àlà ṣùgbọ́n kò tó kẹwàá mọ̀ pàréèdì wọn bíi ti kírímínà náà kí ló dé àbọ̀ bẹ́ẹ̀ lónìí ni kò ní wọ́n lè wá pàréèdì wọn bíi kírímínà irọ́ o ọlọ́pàá alẹ́ Yorùbá ni o bàbá Yorùbá tó sì ń sọ̀rọ̀ náà àwọn tó bá pè yín tẹ́ ti ń sáré ṣe kínní stop ṣe bẹ́ẹ̀ o stop ṣe bẹ́ẹ̀ o wọ́n jalè o wọ́n dòfàdíyà o wọ́n join bandit o wọ́n gbàbọ̀dé o wọ́n tàbọn fáwọn wọ́n tọ́ta àbọ̀n o wọ́n ta aṣọ ọlọ́pàá fún o ríkùrù kẹrẹ wọn lára kínní o wọ́n sì dán dúró wọ́n gbowó lọ́wọ́ wọn o ọ̀rọ̀ wọ́n á sọ̀rọ̀ ẹ̀ wá dojú wọn kọ kìíní bí ẹni tán tó jẹ́ pé wọ́n sì jù bá ń lọ á sọ púpọ̀ lórí ẹ̀ àwọn pólíìsì 4 tẹ́ àrẹ́sìtì ẹ tètè bá fi wọ́n lẹ̀ o àwọn tó sọ jù bẹ́ẹ̀ lọ gan-an ẹ jẹ́ kó bẹ́ẹ̀ àròjọ́ musolókun àáfẹ́ lójú babadé náà àkójọpọ̀ ròyìn kan sọ̀rọ̀ sí àwọn máìndì bàbá ti wá kó ń bẹ́ tán àṣírí wọn ti ń tú àyà lọ́dọ̀ Kwakwanso mo ní ó sì mọ só náà ní òní yé só yáníkì tí ẹ̀ sí Kwakwanso lọ́dọ̀ tó Kwakwan yàgbẹ́ ó tún wá yàgbẹ́ sára ó ti sú sága pẹ̀lú ọ̀rọ̀ ẹnu rẹ̀ mo ní kí ló sọ àyà ó ní sẹ́mi ò gbọ́ ni àbí mò ń sábòsí mo lábòsí ni mo ti gbọ́ Kwakwanso sọ ó ní kò need Nàìjíríà ò need state police mo ní ṣé ó ní kò need state police báyìí àbí kò need state police rárá lẹ́nu Kwakwanso mo ló mọ̀ dáa ká mọ̀ fún wọn pressure owó lódò dẹ́ fún wọn pressure gbogbo wọn wá ń sọ tikùn wọn àti ọ̀pọ̀lọpọ̀ aláǹgbádàkùndélẹ̀ àmì lẹ́yìn tí nú run ọ̀rọ̀ tó jábọ́ lẹ́nu wọn ló já mọ̀ pé nú run wọn dódò ìsàlẹ̀ bó ṣe sọ ń tó mìíní yóò fẹnu ara rẹ̀ sọ àwọn àbá àyẹ̀wò àbàfẹ́ lójú bàbá dínú àkójọpọ̀ ròyìn bàbá ti wá kó ń bẹ́ tán àwọ̀ àyà lọ́dọ̀ arákùnrin bàbá ti wá kó ń bẹ́ tán àwọ̀ àyà lọ́dọ̀ agbẹnusọ Àtíkù ó lóun gbọ́ gbogbo ń tá a sọ lánàá ó tá à ń bóhun àtọ̀gá àhún tá à ń pèsè olódòdẹ lẹ́yìn pé ìwọ Bọ́bì àtàwọn èèyàn rẹ ẹ̀yìn lẹ́nu dáríjì olódòdẹ yóò bá lóun náà òun ò sì ná àwọn tó dáríjì olódòdẹ o olódòdẹ ò tí ẹ̀ sẹ́yìn a kàn ń sọ fún yín ni pé kódà gbogbo ẹ̀sùn tẹ́ fi ń kàn tó bá rí bẹ́ẹ̀ àwa dáríjì ń gbà náà olóhùn òsì náà tó dáríjì àtàwọn tòun o gbogbo yóò àkọ́ ló dáríjì òun fẹ́ sọ̀rọ̀ mo ní kí ọ̀rọ̀ wo ló ń bẹ lẹ́nu yín ẹ sáfún lọ́rọ̀ sọ ṣé ẹ ti ní dọ́kúmẹ́ǹtì ni ẹ ti lẹ́rìí à ń bọ̀ ń bẹ́ à ń gbójú rẹ̀ bọ̀ lónìí náà ni kò ní dọ̀là àwà sáré yà lọ́dọ̀ sẹ́nitọ̀ Ndúmẹ̀ mo ní kí ni sẹ́nitọ̀ Ndúmẹ̀ tó ń wà ibẹ̀ ẹ ti ṣe lálàyé ẹ ti sátótónu yín wípé ẹ lọ́wọ́ nínú ransom tán fẹ̀sùn kàn yín pé 5 billion kan o 2 billion kan o ẹyọ owó kan ń bẹ o ibẹ̀ ẹ ti sọ ẹ ń tẹ̀sí ní káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wá mú wọ́n ti mú kílẹ̀ tún wá wọn ní ó kú ọ̀rọ̀ kùnú àwọn o sẹ́nitọ̀ Ndúmẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ni
ẹ olóhùn fẹ́ bùn àbí ọláwọn nǹkan kan mo ní ó dáa á tẹ̀sí torí a fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ a fẹ́ mọ bí 5 billion ṣe jẹ́ tán nìkan kó fáwọn ó di Boko Haram abálájọ tí Gumi ṣe máa sọ̀rọ̀ sókè àgbọ̀n kankan lẹ́nu rẹ̀ mọ́ ní ìsìn bọ̀bọ̀ tán mú lánàá yẹn èmi ò bìlífù ẹ o ó fẹ́ dà níyànjiyàn láàrin ní àtàyà èmi ò bìlífù ẹ ìwọ pàṣẹ fún àbí ìwọ bá wọn sọ bí ìgbà tó pàṣẹ fún wọn náà ni kó tiẹ̀ jẹ́ pé ó sọ ní ọ̀rọ̀ sọ ní ẹ̀rọ wẹ̀lẹ̀ náà ni pé kán lọ sí break 40 days ta ló propose 40 days fún kíni business kò ní gbé ìmọ̀ o ẹ lùkú déètì ni tá a bá ti wá kó ń bẹ́ tán á wà á yà ní ọ̀dọ̀ ọba Ọ̀fà ọlọ́fà Ọ̀fà ṣé mo gbà á ọ̀rọ̀ kan la ká mọ́ wọn lẹ́nu ló bá dàrí yànjiyàn wọ́n ní ọba yẹn sọ wípé Fúlàní ló kàn o láti ṣe gómìnà ní Kwara ní ṣé ìsọba Yorùbá ni wọ́n lára àwọn tọ́mọ̀ mọ́ sọ sítórì àdàmọ̀dì wípé Mali àbí Sudan Mali náà ti wá mo ní Mali làwọn náà ti wá ó wá kan Yorùbá ní ìsìn ẹni Yorùbá ò lè ṣe àbí Yorùbá kọ́ náà mú ni mo lọ́rọ̀ wọn ò tí ì yé mi o sínú ẹgbẹ́ APC wọn náà ń bẹ ààrẹ olódóodẹ pé Fúlàní nìkan jẹ́ ó ṣe o mo ní lẹ́nu ọlọ́fà ọ̀fọ̀fà ó yẹ Yorùbá náà mọ̀ jẹ́ àbí bàbá ń lo ọgbọ́n ni àjọ̀gbọ́ àwà sọ̀rọ̀ lé lórí àmì rí báyìí lọ bàbá dénú àkójọpọ̀ ròyìn àfẹ́ gbogbo ẹ̀ lójú meanwhile ok inú Abala Sanawole meanwhile ìlérí tí mo ṣe fún yín pé n tó wà nù sàárè àtànfẹ́ fagídí gbélé wa lórí táwà láwọ̀ òfẹ́ yẹn a fẹ́ mọ̀ bá wọn tú ṣùgbọ́n àní túwé wọn ẹnu wọn tán fi sọ náà lá á sí àkójọpọ̀ àwọn nǹkan kan táwọn àfáà yẹn sọ tó sì jẹ́ wípé òfin wọn ni a fẹ́ kẹ́yìn alálàáfíà kẹ́ ẹ kọ́kọ́ bá wa yẹ̀ wò torí kò gbábì kankan yé wa à ń bọ̀ lónìí náà ni kò ní dọ́là nú Abala Sanawole ní ìjọ àlọ́nà abala àkórí ìròyìn bá a bá dénú àkójọpọ̀ ròyìn àfẹ́ lójú ẹjẹ́ àsáré àfọ́tò wa pápápá ni orí express làwà ó yá o ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbódó mi ni afẹ́ ṣe pápápá mo fẹ́ kẹ́ ẹ tètè lọ gbádùn weekend kẹ́ ẹ fi ròyìn kẹ́ ẹ lè fi mọ́ ṣayọ̀ nítorí couples weekend ni weekend ilé couples weekend èmi náà fẹ́ tètè wọ̀yẹ̀ o pápápá ni ó rẹ̀wẹ̀yẹ ṣe peace àlàáfíà ní ìjẹ́bẹ̀ no space for Sharia in Yoruba land no space for agbésùnmọ̀mí no space for bandits afẹnuwú blasphemy law dànù láti ọlọ́run ìdùn ààrẹ àfi pákà gbogbo ń tẹ́ bá wá gbọ́ nínú fọ́nrán tá a fẹ́ fi bẹ̀rẹ̀ náà Abala Sanawole bóyá wà tá à ń sọ pé no space for Sharia law in Yoruba land bóyá àmọ́ tá à ń sọ bóyá tá fẹ́ fi tipátì kúkú fúrọ̀ dán gbélé wa lórí bóyá náà mọ́ tá à ń sọ ẹ kọ́kọ́ bá ń tẹ̀ sí torí mo gbọ́ nǹkan kan ẹ jẹ́ n kọ́kọ́ sọ ilé ìná torí wọn ò ní já sáàrin rẹ̀ mọ́ wọ́n tẹ gbogbo ẹ̀ sí ní sísẹ̀ntẹ̀lé ni. àfáà kan ló ganu sí máìkì ó ní ànábì sallallahu wasallam ó lóun ló sọ wípé téèyàn bá sín tàbí kéèyàn yá tàbí tó sín pé sísìn yẹn àtọ̀dọ̀ Allah ló ti wá kó látọ̀dọ̀ ọlọ́run wọ́n ti ní ọlọ́run ìṣẹ́ Allah àtọ̀dọ̀ Allah ló ti wá pé sùmọ̀ téèyàn bá yá bóyá òun sùn ní àbébí pa ẹ́ ẹlẹ́nu mi tó ṣe téèyàn yá àbí tó ṣe jì wọ́n lè sùn ní ẹjẹ́ ń kọ́kọ́ yá ná mo kọ́kọ́ yá ẹ bá tẹ̀ sí ní sísẹ̀ ń tẹ̀lé kẹ́ ẹ bá ògbón tán sọ. táwọn ẹbí sọ fún wa nípa yíyan oní wípé tó bá lágbára rẹ̀ mẹ́jọ wà ní tó bá ti fẹ́ yán dá padà kọ́ mọ́ lè wá torí pé yíyan yẹn àrẹ́bí lọ́dún èṣù ní ti máa ń wá jẹ sínsín ní máa ń wá látọ̀dọ̀ Ọlọ́run àmọ́ yíyan tẹ́ ọ yanu tẹ́ yọ yàn hàn ọ̀dọ̀ èṣù ní ti wá tó bá wá kí wá láṣì ní tí mùsùlùmí ó ṣe nígbà tó bá fẹ́ yán ni wípé ẹbí hadithu Abu Sa'id al-Khudri tó wípé idha tatha'aba ahadukum falyumsik biyadihi ala fihi tẹ́nì kọ̀ọ̀kan bá ti fẹ́ yán àrẹ́bí sallallahu alaihi wasallam ó ní kẹ́nì kọ̀ọ̀kan yọ ya dọ́wọ́ rẹ̀ bẹnu nígbà tó fẹ́ yán ó nítorí pé fa inna ash-shaytana yadkhul àsìkò tí ẹ bá yán tó yanu báyìí tí ó bá ti lè kọ́ inú rẹ̀ kọ́ fọwọ́ bẹnu àrẹ́bí lè sọ àmà wọlé ìṣọ́ wọlé sí yàn lára bẹ́ẹ̀ ló ń ṣe yanu gbàgbà báyìí ìṣọ́kà wọlé tó bá ti fẹ́ yán ọgbọ́dọ̀ kọ́ inú rẹ̀ á kọ́ inú wa tá a bá fọwọ́ tó kọ́ a lè lo inú ọwọ́ báyìí tó bá ti pé left lábẹ́ fi kọ́ inú bóyá wọ̀ tó wá bísí bóyá kíníkà so ẹ̀yìn ọwọ́ lálò láti fi bu ẹnu tó ọwọ́ left wọn gbà pé kọ́ da inú ọwọ́ báyìí bu ẹnu so ẹ̀yìn ọwọ́. ẹ jẹ́rẹ́rà Nàìjíríà Supreme Court Islamic Affairs Sultan Sokoto nìkan ni. Ìlú sẹ̀ríà ló wà. Ọmọ nìkan ló lè declare àjọ abẹ́bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan. Ìlú sẹ̀ríà ló wà. Bẹ́ẹ̀ni omi ìbá tún declare àjọ kan ní pé ìjọba ìlànà abẹ́bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan yá láti Sultan tó sọ ni o àbí láti Sultan sọ kan ní tó ń sọ ni pé ó ń declare rẹ̀ gẹ́gẹ́ bí president àwọn mùsùlùmí Nàìjíríà ẹ̀sìn wa sọ pé káà. Ìlú sẹ̀ríà ló wà.
mùsùlùmí nìkan láàmì ṣòfò gbogbo ẹni bá ti ṣe nǹkan mi lẹ́yìn Islam lẹ́nu kí a máa mọ̀ pé yóò ṣe òfò ojú bẹ́ẹ̀ lọ torí bẹ́ẹ̀ tó o bá rò pé nínú wà dúró àwọn ọ̀bẹ tó bá jẹ́ òun yẹn lọ bẹ́ẹ̀ lọ báyìí nobody is begging you ó wù ẹ́ láti ṣòfò nínú àwọn tó hẹ́ẹ̀lì ìtì àtòfò tó fẹ́ ṣe dúró tó bá fẹ́ dúró kájọ máa gbádùn lọ́ọ̀rún kò jí. Olúwa ti ṣàdéhùn wípé gbogbo apáta kò sẹ́ni tí náà ní fọwọ́ bà àti ọmọ àlùjánnà àti ọmọ aná kò sẹ́ni tí náà ní fọwọ́ bà. Olúwa ní wa in minkum illa wariduha kana ala rabbika hatman maqdiya. Kò sí ẹnìkan nínú yín o àfi kó jẹ́ pé yóò wọná jahannam. Olúwa dákun là wá, Olúwa dákun ṣàánú wa. Kò sí ẹnìkan nínú yín wa in minkum kò sẹ́nìkan nínú yín kò bá jẹ́ mùsùlùmí kò bá jẹ́ kèfèrí illa wariduha àyàfi kó jẹ́ pé yóò wọ iná o. Kana ala rabbika hatman maqdiya. Dandan lélẹ́yìí jẹ́ tolú ẹlẹ́dàá rẹ̀ tó ṣe ní dandan lórí ara rẹ̀ tó sì ní yọ ṣẹlẹ̀ kò ní ṣàìṣẹ́. Ẹ dákun Kùránì ni wọ́n máa ń kà ó kì í máa ṣe ms bàbá ní máa ń ka eléyìí odidi sheikh Sharafa dín àbí kí ni wọ́n pè wọ́n ní wọ́n máa ń ka Kùránì yìí ní wọ́n máa ń tún fún wa títí wa òdì yìí. ẹgbẹ́ yẹn àfà wọ́n la máa gba inú náà ká tó dá àlùjọ náà ms ilé ti máa ń sọ kí ní pé kò sí mùsùlùmí tó máa wọ àlùjọ náà àfi kó gba inú náà kọjá. ẹ máa wo àwòrán yìí fọ́nrán tẹ̀ ń wò yìí ní orílẹ̀-èdè Iran ló ti ṣẹlẹ̀ ìyá yìí àti ọmọ ẹ̀ ni wọ́n jọ jókòó tí wọ́n ń sọ̀rọ̀ ẹ má bá mi ṣe fídíò ẹjọ́ èèmọ̀ gidi ni ìyá yìí wọ́n ń sọ fún ọmọ ẹ̀ wípé ara ìdí tóun fi bímọ ni wípé òun tó jọjọ́ kan tí àwọn ọmọ yẹn tí wọ́n gbẹ̀mí mì ní ọ̀nà tó jọmọ́ ẹ̀sìn nípa jíjà fún ẹ̀sìn mùsùlùmí pé tó ní ọmọ ìpè reward wà fún lọ́rùn lórí ẹ̀ òun dẹ̀ mọ̀ pé reward wà fún àwọn ọmọ yẹn pé pàápàá tó bá jẹ́ pé nínú ogun tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn mùsùlùmí ni wọ́n kú sí pé ó máa jẹ́ ìdùnnú tí rẹ̀ bá lè ṣẹlẹ̀ tẹ́ bá gbọ́ èdè wọn dáadáa èdè oní wọ́n ń sọ ìsíra wọn bíbá ọmọ yẹn wọ́n ń sọ fún ìyá wípé really pé ṣé reward wà lóòótọ́ ìyá níbẹ̀ ni pé ìdí tó ń fi bí ẹsẹ̀ ayé nìyẹn kẹ́tọ́ dẹ̀ máa jẹ́ ìdùnnú nìyẹn pé kó gbógun ẹ̀sìn lọ ní on the 28th of February 2026 tí ọ̀rọ̀ supreme leader Iran ṣẹlẹ̀ tí àwọn Hezbollah wà náà fẹ́ gbẹ̀san ọmọ ìwà lọ darapọ̀ mọ́ wọn àwọn Hezbollah àwọn dàbí àwọn Boko Haram Nàìjíríà nìbọn àwọn tó bí Boko Haram lọ àwọn àwọn gbógun ti orílẹ̀-èdè tó bá ti ṣe ẹ̀sìn mùsùlùmí ọmọ ìwà lọ darapọ̀ mọ́ wọn wọ́n sàkún sínú air strike tó ṣẹlẹ̀ tí àwọn Israeli omi ẹ̀sà bọ̀sá látọwọ́ àwọn ọmọ ogun Israel ṣùgbọ́n wọ́n nǹkan tó wọ́n ti jàm lẹ́nu ni wípé báwo ni ẹ̀sìn kan ṣe máa promote kẹ́mi máa sọnù ẹ má dẹ̀gbà wípé Iran tá à ń sọ yìí Christian country tẹ́lẹ̀ Christian country ní Iran tẹ́lẹ̀ wọn kì í ṣe Muslim country láti bẹ̀rẹ̀ wọ́n wá gba ẹ̀sìn tán ẹ̀sìn yẹn wá yí ìrònú wọn sódì wọ́n wá ronú bá ṣe ronú láti ìpìlẹ̀ ẹ̀sẹ̀ mọ́ bí ó ṣe ṣẹlẹ̀ sí àwọn kan láàrin wa lẹ́ni nílẹ̀ Yorùbá yìí ẹni pé àwọn àfáà kan jáde ẹni pé ìrònú wọn ti yí sódì nígbà tó bá ń jáde tó ní ẹni tó bá ń gbọ́ orin yóò wọná kẹ́sì tó wọlé Yorùbá láti ń gbọ́ orin kíkọ́ wà lára wọn literature alóhùn wa ẹni pé ìrònú yẹn ti yí sódì tẹ́lẹ̀ kan bá wá torí ẹ̀sìn tó ní tọ́mọ bá ti kí àwọn òbí ẹ̀ tó kúnlẹ̀ kí òbí tàbí tó tó bá dẹ̀ kí òbí yóò wọná bó ṣẹlẹ̀ ní ìlànà lè pé bó ṣe gba àgbà báyìí ìrònú wọn bẹ̀ sí yí sódì nígbà tí èèyàn kan bá sọ pé tí èèyàn bá ti ń wàjà dídà gan nídìí ẹ̀sìn bí ẹ̀mí ẹ̀ wá ṣèṣì bọ̀ wọ́n máa fún ní vẹ́jì 72 lọ́rùn ìrònú ọ̀pọ̀ ti yí sí òdì bó ṣe ṣẹlẹ̀ ní ìlànà yẹn onúfarú ìyá yìí tó ń sọ fún mi wípé inú àádùn tí ẹ̀mí ọmọ ẹ̀ bá lè bọ̀ sínú ogun ẹ̀sìn ọmọ náà dẹ́gbẹ́ ọlọ́run ọlọ́jọ́ ní àwọn afẹ̀míṣòfò ẹ̀mí ẹ̀ dẹ́ padà bọ̀ lóòótọ́ so ṣé inú ọlọ́run lè dùn láti dá wa tàbí kó fún òbí ní ọmọ kí òbí wa sọ wípé inú àádùn kẹ́mi ọmọ yẹn bọ́ sínú ogun ẹ̀sìn kọ́nà wa padà ṣe láǹkàdédè sírú òbí bẹ́ẹ̀ ẹjọ́ ẹ dàmí lọ́yẹ báwo làwọn kan ṣe ń ṣe ẹ̀sìn láàrin wa ojú wo làwọn kan fi wé azín mú àmì iṣẹ́ fídíò yìí ẹjọ́ bá mi ṣe ẹ̀yin tẹ́ tó ní òye jù wá lọ kí ó ní àwọn fi ń pariwo wípé a nígbà ṣàríà nílẹ̀ Yorùbá orí nǹkan náà máa padà kọ́ àwọn ọmọ wa lé ṣebí kan ló kọ́ àwọn ọmọ nílé pé Ọlọ́run pé ànábì ní kí wọ́n kọ́ wọn bẹ́ẹ̀ ṣe yìnbọn bẹ́ẹ̀ ṣe yìnbọn bàbá kan náà ń sọ mo ti rí fídíò industry ló ní ànábì ní ẹni tó bá ti ṣe ẹ̀sẹ̀ wọn káwọn gbẹ̀mí ẹ̀ èlé òkè ṣe pé ẹgbẹ́ mi sọ pé allegedly I have the video with me bó ń sọ pé ànábì sọ pé ẹni tó bá ti ṣe ẹ̀sẹ̀ wọn káwọn gbẹ̀mí ẹ̀ ó dẹ̀ kọ́ àwọn ọmọ ilé kéwù nínú fídíò yẹn ìkànnì sọ pé ànábì ní ẹni tó bá ti ṣe ẹ̀sẹ̀ wọn tó kúrò nínú ẹ̀sẹ̀ wọn káwọn gbẹ̀mí ẹ̀ ẹ̀jẹ̀ ń kọ́ àwọn ọmọ ilé kéwù káwọn ẹ̀ bá dàgbà yọ̀ọ̀ wọn ní dàgbé súnmọ́ mi dábò sọ pé 80% of àwọn agbésùnmọ̀ mi lé ní àwọn ẹ̀sìn wa yìí náà ni àbí ń jọ́ káwọn agbésùnmọ̀ mi gbẹ̀mí kọ́ sí alúyà tàbí ìrúwòyà aláwọ̀ àgbà ni wọ́n ń ṣe. ẹni tó bá lóun ṣe Islam ma tó ya pàṣẹ àwọn mùsùlùmí wọn pa ni o lọ́ngbọ̀n yẹn o ayò sí nínú Islam pé mi ń ṣe Islam mọ́ nígbà tí wọn ò lo ṣẹ̀rí àná lẹ́mọ̀ gbá àwọn oríṣiríṣi ẹnìkan ti gba Islam ńgbọ́ ya òfin lẹ̀ wọ́n ní kí ló dé ó ní bàbá òun ló ní kó o ṣe Islam bàbá òun tún yọ sọ́n lójú ọ̀run ó ní kó o fi lẹ̀ lábẹ́ òfin ti ṣẹ̀ríà wọ́n kì í fi tipátipá mú yàn di mùsùlùmí àbí èèyàn wọlé rí ta mú ní tipátipá la ikraha fi ddin
a kì í jẹ ní pàṣẹsìn àní mọ́ tipátipá pé àfikún di mùsùlùmí àmọ́ tó bá ti di mùsùlùmí ayọ̀ sí pé o lè fi islam sílẹ̀ kájọ yé wa ìyàtọ̀ wà láàrin kó tó di mùsùlùmí àti lẹ́yìn ìgbà tí ó bá di mùsùlùmí torí nínú òfin tí wọn náà ti gbà ní pé njọ́ tó bá ti lóò ṣe islam ma wọ́n pa ọ́ gbogbo ẹni tí wọ́n di mùsùlùmí ẹ fi yé bẹ́ẹ̀ o nínú òfin tó gbà lónìí o ní pé o ní fẹ̀sìn sílẹ̀ nítorí pé njọ́ tó bá ti fi sílẹ̀ ìdájọ́ rẹ̀ ni pé wọ́n pa ọ́. anabi sallallahu alayhi wa sallam nínú hadith abdullahi bin abbas radiyallahu anhuma ilé imam al-bukhari àtàwọn míì gbé jáde anabi ni man baddala dinahu faqtuluhu ẹnikẹ́ni tó bá ti pa islam rẹ̀ dà tó lóun ṣe má ẹ pa òfin allah àyòsí láti sọ pé mo rí pé òpé mi mo ti filẹ̀ bí ọba pé ọwọ́ náà pé kọ́ wà láyé. sẹ́yìn náà ti bá gbogbo ọ̀rọ̀ ìsọ́ba yín lára wọn gbogbo ẹ̀yin mùsùlùmí alálàáfíà torí tiwa ni ti ẹ̀yin ni tiwa ojú yín la rí a sì nífẹ̀ẹ́ yín àwọn onímọ̀ náà fi kì í wọ́n máa bẹ̀ sí yín jẹ́ ṣé gbogbo tó wà nù sàríà rí wọ́n tiẹ̀ tún ti wá sọ pápá ń bari báyìí torí bí ìgbà tó jẹ́ pé wọ́n fọwọ́ ara wọn kọ́ wọ́n fi ń parẹ́ ni kéèyàn ṣe wàhálà kó fọwọ́ rẹ̀ kó máa fi to block brick kó máa kọ́lé kó sì dalẹ̀ kó sì fẹsẹ̀ wó nígbà tẹ́ bá ń bú kèfèrí tẹ́ ń bẹ́lẹ́bọ ẹni kan mọ́ bá kìrìsìtẹ́nì ṣe ẹni kan mọ́ ràn kìrìsìtẹ́nì lọ́wọ́ ẹni ẹ̀sìn yín nìkan ni àbẹ́ ẹ̀gbọ́n lẹ́nu ti Ayatollah t'Ògbómọ̀ṣọ́ ẹ̀sìn yín nìkan ni ẹni tí ò bá ti ṣẹ̀sìn yín ó ṣòfò ó ṣe òkè àti ìrọ̀ gbogbo ẹ̀ náà pẹ̀lú ẹ̀sìn yín yẹn náà tẹ́ gbé sórí kì í ṣẹ̀yìn alálàáfíà ni mo bá wí àwọn onímọ̀ náà fìkì so àtẹ̀yìn náà tẹ́ ẹ̀ ṣòfò àtẹ̀ntẹ́ ni yóò ṣòfò so inú iná kan náà ni everybody jọ ń lọ so make sense so mọ́pọ̀lọ́ wá ó ń dọ́bẹ́ nípa àwọn àfáà yìí nǹkan kan ṣe hàn o wọ́n mú nǹkan kan ṣe wọ́n I want to believe coach kì í ṣojú lásán kì í ṣe ojú lásán ó ti pọ̀ jù it's getting too much it's getting out of hand mo sì rò lọ yọ ẹni tí mi ò gbé kọlu gi gbé kọlọpẹ ẹ jẹ́ tẹ̀ wájú o àmọ́ fi hàn ìbá àmọ́ ṣàjọ gbogbo ẹ̀ náà orí òfin ṣàríà ló dálé Allah sọ Muhammadu sọ òfin tán fi fẹ́ mọ́ tán fẹ́ gbé wálẹ̀ Yorùbá nìyẹn ẹ sápa ni ẹ ṣòfò ni èpè mọ́ ṣe wá sí báyìí mọ́ ẹ mọ́ bépè nínú kìíní wọn agídí tipatiku wù fùrọ̀ dán wọn wá ń bú ẹni tó kọrin lọ́jọ́ sí pé ọmọ líle lànà bíi Jésù Kristi ní bàbá jẹ́jẹ́ gbogbo èèyàn tó kọ Jésù mọ́gí o tẹ̀rẹ̀rẹ̀rẹ̀ èèwọ̀n ò lè gbé náà wojú àná bí o tó rọ́mọ líle lànà Jésù Kristi ní bàbá jẹ́jẹ́ ṣùgbọ́n ilé ìwà le jù ní ilé yìí wọ́n misrepresent kí sì ṣe Nàìjíríà nìkan tẹ́ bá rí gbogbo àwọn ti UK náà àwọn Taliban wọ́n ti máa ń ṣe wá sí wọn ó rẹ̀ já tẹ̀wájú àròjọ mùsùlùkùn àmọ́ fi hàn yín ẹnu wọn láti ti máa kó jáde ẹjá wá lọ sọ́dọ̀ arákùnrin security analyst ni ó lóun fẹ́ sọ tójú òun rí ń sàǹfàràwé pé wọ́n mú bandit kan ni wọ́n sì gbàbọn ọwọ́ rẹ̀ wọn wà mọ̀ bóyá ń pa ó ní lọ́gá rẹ̀ ọ̀gá wọn bandit group yẹn náà bá bẹ̀rẹ̀ sí ti dúnkùkù lajà máwọn aráàlú àwọn ó pa yín ni o bẹ́ẹ̀ bá dá ìbọn yẹn padà o pé àfìgbà táwọn aráàlú dá ìbọn yẹn padà mo ní kò ṣàgbófinró wọ́n wá ń dúnkùkù lajà mọ́ wọn ẹ bá ń tẹ̀sí ẹja àdúrà lẹ́nu ẹ̀. Let me tell you, in the same Zamfara, in Mayenchi, within less than a week, Mayenchi community members seized an AK-47 from one of the bandits' boys when he came around. So the bandit leader, who is the overseer of the same guy that the AK-47 was collected from, sent a letter, communicated to the community, asking them to return his AK-47 or else he will attack them. Between Mayenchi and the military formation, let me tell you, it's just 1 kilometer. Let it be measured. If I'm telling lies, let anybody come and dispute it. What happens? In all the areas, wherever these guys are operating, I said, one, the bandits, the criminals in northwestern Nigeria and north central Nigeria can be profiled. Either they are tribal criminals, either they are bandits, either they are Ansaru, either they are ISWAP, either they are whatever. As far as they are operating within the seven northwestern states and the north central state, as far as I'm concerned, they can be profiled by polling units, they can be profiled by political wards, they can be profiled by local government, they can be profiled by state assembly constituency, federal constituency, and senatorial constituency. Which means what Dr. Huzageso is saying, what Huzageso is saying here is, all these guys are known.
Their locations is not something difficult to reach. They are not living in any hideout. They operate within us. They are part of us. They are northerners. More than 95% of them are not indigenous of northern Nigeria and indigenous of those states where they are operating. And more than 85% of them, they are operating within the radius of 50 to 75% to 100-kilometer radius of their originating community, where they were born, where they were brought up, and whereby there was a kind of marital relation between them and the members of the community. That they could be outsiders, people from anybody who says lands. Well, there are little from foreign lands, and this little from foreign lands started coming in and operating using the AK-47. Before, the foreigners, what they are doing is they are the gun runners, and they are also using trading arms and ammunition and the rest of it, and then providing some capacity building, training and orientation and so on, and then providing some communication gadgets and extended technological equipment. That's what they were doing before. But in the recent time, between the end of 2023 towards the time when the campaign of 2023 begun down to the present, now the Lakurawa started emerging, and those Lakurawa are 100% foreigners. They made some recruitments, but those they recruited, they have not recruited them into operational activity, but rather into socio-cultural and socio-economic and financially informants related. Informants and suppliers, right, as well as guides in most cases. And then Lakurawa are expanding by day. And I said that we people in the northern Nigeria, we know all the locations where Lakurawa's bases are. They have the permanent basis. They are not operating from outside. And the danger is they have started incorporating and collaborating and corroborating and partnering with the bandits, with Mahmuda, with unscrupulous, some element of Ansaru, some element of Iswaf and Boko Haram and the rest of it, which is very, very dangerous signal. And then it has been very clear that they have started taking a new dimension. Because I don't normally go to many areas where these bandits and all the other criminals are in many at different times. And I want to tell you, normally whenever I'm going, I normally carry along 4 communication gadgets. One, walkie-talkie, that will have the speed, the coverage radius of 1 kilometer to 2 kilometer. The other one that will cover up to 5 to 20 kilometer. The other one that will cover up to 50 kilometer. And then the other one, I use Android phone and the non-Android phone. Because in this instance, when you are moving, once you own all this walkie-talkie, as you are moving, you keep hearing communication coming in. And the communication is the communication coming from the groups of bandits. So it makes me a kind of scaring, and they're being very careful, because before there was an open relationship whereby they allow you to come around and take information so that they even want to government to know. But now at present, because of the inclusion and exposure of the foreigners, it is very, very difficult, and a lot of rivalries between one group and the other. So it is very difficult. rí pé arákùnrin yìí ó ti bá wọn rìn gan, ó ti bá wọn jẹ. Àwọn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé security expert ni wọ́n, tí àwọn wèrè yìí tán máa ń fẹ́ fún lọ́rọ̀ wípé ẹ lọ bá wa sọ fún ìjọba, ẹ lọ bá wa sọ fún ìjọba. Ẹ rí pé ó ti léwu báyìí. Ṣé ẹ rí nípa ọ̀rọ̀ tá à ń sọ lọ́jọ́ sí? Ó yin Ààrẹ olódò dẹ́mbì ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ part 2 rẹ̀, àákàn ra lu díẹ̀ ń bẹ̀ ni. Ẹ jẹ́ káà náà sọ lé lórí. Ó yin Ààrẹ olódò dẹ́ ni pé wọ́n kù gbìyànjú, pàápàá jùlọ bí ààrẹ Amẹ́ríkà sì kọ lẹ́tà tán kí wọn, bó ti ẹ̀ jẹ́ pé àwọn opposition ní rọ ni. Ṣùgbọ́n ibi tí mo fẹ́ múlò láàárọ̀ ọ̀rọ̀ tá a ti máa ń sọ wípé táwọn olórí burúkú bá kóra wọn jọpọ̀, tán bá fi lè ní ìṣọ̀kan, wàhálà ni o. Ẹ gbọ́ Lakurawa, ẹ wá àṣírí Lakurawa tó tú. Ẹ wojú tá a fi ń wò wọ́n tẹ́lẹ̀, èmi ti rò pé local kínní ni ẹ́, àṣẹ international ni ẹ́. Sókótó náà sì wà, ibẹ̀ lẹ́tọ̀ọ́ táwọn wà. Ẹ sì wà ń gbọ́n tí kínní ń sọ tó ń sọ fáwa wípé kò sí ẹgbẹ́ agbésùnmọ̀mí ISIS, kò sí. Gbogbo àwọn eléyìí wá ń kọ́ n tó mú wọn jẹ́ international, wọ́n sì múlẹ̀ sí Sókótó. Lakurawa, Sókótó gangan ni bẹ́ẹ̀sì wọn. Ayatollah kan wà sọ̀rọ̀, àwọn alágbá ni wọ́n ń sọ̀rọ̀ gidi. Ibẹ̀ làwọn mọ̀nàfíkì àwọn àfà onímọ̀nàfíkì kan ti ń sọ pé ẹni tí ó bá ti tẹ̀lé àwọn ó pa ni. Ṣé ẹ ti mọ̀ wípé kò sọmọ rẹ nù mọ́? Ẹ ti mọ̀ pé irú wọn náà tán sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kò hàn yàtọ̀ sí àwọn tó ń kí Boko Haram tán lé ẹni rẹ nìyẹn. Gbogbo àwọn tẹ́ rò pa àfà gidi tán mọ̀ sọ pé àwọn ò ní kúnlẹ̀ fọba, àwọn ò ní àfà ní bàbá ọba. Àní ìmọ̀ líle ìmọ̀ Boko Haram ló wà lórí wọn, sójú àwọn èèyàn fọ́ ni. Ṣé tí wọ́n dín ní? Ẹ wádúrà àṣírí tí Ọ̀gbẹ́ni tú fún wa pé bẹ́ẹ̀ bá ń gbọ́ ń para wọn lé Haúsá, àwọn ọmọ àwọn náà ni o. Àwọn sì mọ̀ wọ́n délédélé, àwọn ọmọ ẹbí wọn, àwọn ọmọ ibi tán ti lọ fẹ́ ìyàwó, wọ́n mọ ibi tán ti lọ́kọ. Pẹ̀rímítà ibi tán sì ti ń ọpẹ́rẹ́tì, wọ́n ní kò jìnnà sí ibi tán ti bí wọn, kò sì jìnnà sí ibi tí àwọn àmì wà. Kò tán bí ó tán, àwa ní káàrí olódò dẹ́ mọ́ fẹ́ division lójú.
ẹ wá ní kọ́mọ́ kó wọn wálẹ̀ Yorùbá àní wọ́n sì ṣe state army níbi tá à ń bá a lọ yìí wọ́n fẹ́ kú ẹ wá ẹ̀kan á ní káwá mọ̀ gbọ́ káwọn bó ń pariwo pé àrí elédèdè ó gbé ògùn olóró kò ní dá fún ọ ó gbé náà nù àti dáríjì aláwọ̀ gbòmìnira wa ìṣẹ́ gbogbo ọ̀nà ní ọgbọ́n burúkú tẹ̀ mọ́ lò fún atẹ́fímọ́ dá wa padà sẹ́yìn ẹ̀ àfẹ́ mọ́ bá a bá wá gbòmìnira tán àwọn àtàrí olódòdè àjọ wa mọ̀ wojú ara wa pé olódòdè sọ́ra rẹ̀ o bá a sì ṣe nù. From that constituency, they know. I know sauna very well, as I know my mother's room. They went to sauna. It's not that they went to sauna now. They have been going there during every rainy season. They have a base, a permanent base. In the last when years, you say they, who are you talking about? The bandits? The bandits. It is called Sabon Bagudu. It is at the back of the sauna. So what happens, there is a lot of military pressure, which we really appreciate and commend the efforts of the military around Shagari local government, some part of Gumi, Bukuyum, Anka, and the rest of it. We commend the effort of the troops. We commend the effort of all the security agencies and the government. So yes, because they have blocked that area. So now, when they cut away cattle or whatever, or when they cut away, when they kidnap people, they have to come through the same sauna community. So when they came around sauna, they found a resistance from the sauna community. Always put this word, I use resistance in court. Because I have over 23 communities that resisted the attack of bandits in Katsina, between Katsina, Zamfara, Sokoto, Kebbi, Niger. So the question is, those who are resisting the attack, what are they using to resist the attack? If they are using AK-47, it means if care is not taken, I'm not praying. We should learn our lessons from what happens in Burundi, from what happens in Rwanda, because it means that the communities are now arming themselves. And I have over 26 communities in the span of less than 48 hours or more than with a little, that have been able to resist the attacks between Katsina communities, Zamfara communities, Niger communities, Sokoto communities, and Kebbi communities. And probably there may be other communities which have not been able to receive the information. So it means there is contradiction, a total contradiction. ẹ wo ṣebí lànà fún ìran Yorùbá ọ̀rọ̀ rẹ̀ yí arákùnrin àníìdí láti fàgún àbọ̀rọ̀ lásán fún ńlá àbí ó bá dénú ẹ̀ yóò dòdìdí o ṣé ti gbọ́n tán sọ wọ́n ní àwọn aráàlú fúnra wọn dúró de agbófinró mọ́ fúnra wọn ni wọ́n ń resist àwọn wèrè yìí fúnra wọn ni wọ́n ń pa wọ́n sì rí wọn resist láì lo AK-47 wọ́n ń fi náà ran náà ni wọ́n ń fi wèrè wo wèrè wọn àwa wá ń pariwo lé ẹni tó yẹ kó gbèjà wa lórí ń bì ẹgbọ́n náà ajé olúwo tó ní káwọn ọmọ rẹ̀ mọ́ ọkọ bọ́ sí ń yìnbọn irú ìbọn wo ni ó fẹ́ gbà táwọn ọmọ bá kọ́ bọ́ sí ń yìnbọn tán irú ìbọn wo ni ó fẹ́ gbà lọ́wọ́ wọn tó fi wá ń sọ wípé wọ́n bá kó bọ́n lé àwọn ìró ẹkùn lọ́wọ́ wọ́n lè ṣàṣemọ́ṣe táwọn ò sì tẹ̀lé wọn. aláàárọ̀ ọlọ́sàn alálẹ̀ òní jẹ́ ó yẹ gbogbo ohun tí bá ń ṣe sánà ní ìró ẹkùn àti ilẹ̀ Yorùbá. Nigeria is one of the places in Nigeria, Zamfara. Ibẹ̀ ló ti ṣẹlẹ̀. Ẹ já tẹ̀wájú àròjọ Musolókun. Ẹ já wá sáré yà lọ́dọ̀ sẹ́nítọ̀ kan ó ní ilé ńlá kan tá a fi hàn yín. Àlágbẹ̀yàmújàmú ilé ńlá báyìí ni. Irú ilé yẹn wọ́n náà ti mẹ́ntó ní o. Wọ́n ti mojú ẹ̀. Irú politician wo ló kọ́ adúrú ilé yìí? Ẹ wo lé bó ṣe tóbi tó. Ta ni kí ló kọ́ rẹ̀ bá ń tẹ̀ sí? A video of a mansion allegedly belonging to Senator Engineer Kenneth Emeka Eze, representing Ebonyi's Central Senatorial District, has surfaced on social media. The mansion, sitting on a large property, features a long driveway flanked by palm trees, while the house features large Roman columns, almost resembling the White House. The footage was filmed by a blogger who claimed the mansion belonged to Senate President Godswill Akpabio, but the office of the Senate President has since denied the claim, saying he has no affiliation with the mansion. I mean, Ayo, this video has gone viral for all the wrong reasons. A White House-looking mansion allegedly belonging to a sitting senator is bound to raise eyebrows. The question Nigerians are asking is, how can a lawmaker afford this on his salary? Public servants with properties like this owe Nigerians a clear explanation, and the Code of Conduct Bureau should be asking the same question. Ayo. This CCB is the one that should come on that question. Yes. Again, like has been said, the Senate President has denied that yes. It is mansion, and we'll get to the bottom of this because we'll, just ask a few questions. That is opulence at its finest, as it were. There's nothing wrong with... At its ugliest. But it's a fine building, Dr. Abate. It looks good. It looks ugliest. It looks fine. This is really some opulent. It's alleged. It's alleged. Well, you can Google yes, it. We have our correspondents to go out there. Yes, I'm ensuring that it's fact-based and that
It is an allegation that has been made, and on the surface of it, anyone who has worked hard for their money deserves a little enjoyment here and there and should indulge. What we don't want are people who cannot demonstrate how they are able to afford such opulence and are spending money on this, and yet their constituent members, if it's a senator, are languishing in poverty. This is a stark irony of the Nigerian story, where the rich seem to be getting richer and the poor seem to be getting poorer, where there is no accountability as to where someone just blows overnight. You come into an election, you win your seat, and all of a sudden you are living a lavish lifestyle that you cannot account for. Bẹ́ẹ̀ kọrú ilé ìlú tí ó fi mọ́ maintain ẹ̀ lójoojúmọ́ gan kò rìn. Wọ́n sì ní gbé kó lé ayé bọ́mọ bá wá jogún ẹ̀ ọmọ ò ní lè maintain ẹ̀ ní ọba dahoro baálé ilé kú ilé dahoro. Ìgbà tí baálé ilé ò tí ì kú gan allegedly wọ́n ló kówó jẹ ni owó tó kó jẹ ló lè fi maintain irú ilé ìnáà náà. Ilé Trump gan ká mọ̀ fi wọlé Trump billionaire àbí trillionaire ní Trump ṣùgbọ́n ilé ìtàwọn wò ń bìnà ilé ni o yàtọ̀ gbàgbé wípé wọ́n kọ sí Nàìjíríà o. Ilé ni ilé yìí sán lè maintain ilé séèyàn kan lè maintain yẹn láìní gbé lọ kó lé ayé àwọn èèyàn sá. Ọlọ́run ló sì mọ iye orí tí yà ń jẹ báyìí míì tó ti kú dànù tán lára owó wọn wà ń bẹ̀ tó yẹ kán fi tọ́jú aráàlú tán tí ò rí tọ́jú ìmí ń bẹ̀ bí owó kiri. Ọjọ́ wo sì nìkan ná àwọn òṣèré tíátà Nàìjíríà ọmọ Ìgbò tó ní kán wá ṣàánú òun èlò ní wá how many million. Kó wá sọ tó ṣe o tó fi rówó kọ́ àdúrú ilé yẹn o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ilé tán kọ́ pamọ́ country home wọn irú ẹlẹ́gbẹ́ ilé yìí ni. Ẹ jẹ́ àyà lọ́dọ̀ ààrẹ olódò dẹ́bítà ti gbọ́ wọn ní President Bola Tinubu today lónìí gangan received an invitation from the Crown Prince and Prime Minister of the Kingdom of Saudi Arabia, His Royal Highness Prince Mohammed bin Salman bin Abdulaziz, to attend the 10th edition of the Future Investment Initiatives scheduled to take place in Riyadh in October. Mo ní ṣé ìṣe ara àjọṣepọ̀ Nàìjíríà àti Amẹ́ríkà nìyẹn torí Amẹ́ríkà àti Saudi owó wọn wọ́wọ́ ṣé investment sáà ni kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn kan lọ kan sáà ti mú investment wá ibẹ̀ náà látún ti wá ń gbé wọn ní ọmọ King Saudi wọ́n ló mu àmujù oògùn olóró ló bá kú sínú hòtẹ́ẹ̀lì kan ní UK. Mo láàyè mi ò tí confirm ẹ o mo fi ṣàbòsí fún yín ní o ẹ jẹ́ àti ẹ̀wájú àròjọ́ mùsùlùkùn o ẹ jẹ́ àwa yà lọ́dọ̀ arákùnrin yìí níbi tó ti ń sọ fún wa wípé ẹ wá wò bí Ọlọ́run ṣe kó ń yọ nínú ìjàmbá ọkọ̀. Mo rí mọ́tò náà báyìí mo ní èèyàn sì yẹnu eléyìí ó lóun yìí o ẹ bá ń tẹ̀sí ẹ jẹ́ àgbọ̀ testimony. Around 4:05 a.m. this morning, a trailer loaded with flour upturned on Kara Bridge, moving towards Mowe. And of course, as we all know, that place falls between Ogun State. But after the accident, other vehicles were trying to avoid the incident. In the course of reversing, it leads to another accident involving about 6 vehicles, thereby collapsing the whole road. There was no movement out of the Kara Bridge. From Jubo Yaba Reform, the Go Worry. So I meet traffic for Kara Bridge around 15 minutes after 12. So as a mass break like this, without a and boom! Actually, I went started flyboard just hit me. All the flyboard just pour for my motor. Pro express me. So no for me to come back. I was strong to come out. So I thank God for my life, so they are alive. Ó ní káàbọ̀ padà o ẹ jẹ́ wá sáré yà lọ́dọ̀ arábìnrin yẹn rántí fọ́nrán kan tá a lò ní ó ti tọ́jọ́ 4 sí 5 ní ìsìn arákùnrin kan tí ń búra lórí agbágbé tó ní ìyàwó òun o tó bá mú un wá Canada o. Meanwhile wọ́n lòun ló sanwó tó ṣe gbogbo agbátẹrù gbogbo agbódegbà bí ìyàwó rẹ̀ ṣe lọ Canada o. Ó wá ń bẹ̀rù pé ìyàwó òun ò ní mú òun torí ó lè mọ́ fáìlì fóun torí iṣẹ́ ibi ọwọ́ òun amúdàpá ni. Níyàwó rẹ̀ wá fún condition rèé ṣe kìíní tààtì ẹ̀ ń sọ pé ìyàwó yẹn náà kí ló dé ṣé ìyá ní kọkùnrin mọ́ síìtì ni ó wọ́n ti padà wà jẹ́ alábọ̀ ó ní ọlọ́kọ̀ òun síìtì ò pẹ̀lú adúrú ègún tó fi ra rẹ̀ gùn mú ni ó ló síìtì jẹ́ agbọ́rọ̀ díẹ̀ lẹ́nu ẹ̀. Arábìnrin yìí ló ga òun sókè ó ní ẹ wá gbọ́ ọmọ Nàìjíríà o ó ní ọkọ òun kò lójú tí o tó ní kó bọ́ta sórí agbágbé lọ́jọ́ sí Mr. Nwore tó ní kó ń kú tó ń bá dé Canada tó ń bá fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ìyàwó òun ní sú o
He said his wife was directed by God to make the declaration, and he agreed because he wanted the best for his wife and children. I confess and I promise, òun ló promise fúnra ara rẹ̀ o. Ó wá ń sọ̀rọ̀ ní ìsìnyàwó rẹ̀, ó ní my husband sponsored my relocation abroad, and what I owe him is to help him obtain a visa, and God will do it for me. But my husband will not live to enjoy Canada if he cheats on me. He has sworn and oath to be sexually faithful. Kò ní fọwọ́ kòbìnrin mi. After he comes to Canada, I believe in God and I trust his judgment. My husband must surely ó gbọ́dọ̀ kú ni if he cheat on me. Ìyàwó eléyìí burú o. Kí ló dé bàbá ń jà bí ká kú ni? Ó ní my husband still wàkàwàkà ó ṣe píopío dọ́dọ̀ side chick after fidelity oath Canada-based woman pé ẹ máa retí ọjọ́ kú ọkọ òun o bó ti fọ̀bẹ ìjẹun níṣu ó ti sí ti mú ni. Eléyìí ò fẹ́ kò fi ọkọ rẹ̀ dínú ikú ọkọ rẹ̀ ní wá. Èwo ni kó tún wá padà wà máa ànáǹsì wọ́n tó yẹ kó lórí òkè méje kó rè mọ́ bá gbàdúrà pé o ò gbọ́dọ̀ sopó o ò gbọ́dọ̀ dópó kò ní dọ́mọ yìí nìkan lẹ̀ fún wọn nìkan. Ló tún wá ànáǹsì fún wa. Ó dáa o, ilé ayé le o. Náà lẹ ti gbọ́yàn àní rí báyìí lọ́nu Abala ti Sanawole ní pápá àpá ẹjẹ́ invite àyákàyàwó àgbọ̀ àdébẹ̀nu Abala èèyàn lólùfẹ́ Abala comment section. Àròjọ́ musolókun àyá pápá àpá ni ó ṣe o weekend láwa o. Wọ́n máa tún kọ́ káàbọ̀ sínú Abala èèyàn lólùfẹ́ Abala comment section. Mọ́ mi fún mi lọ́lá Bello wọn ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa. Ọmọ bá bí lónìí àrìn lọ́la arúgbó lọ́jọ́ ọmọdé darling. How are you? CSI inú mi sàn dùn ní sí yín love you sir. Gbogbo ń tẹ́ ti ẹ̀tẹ̀ ránṣẹ́ gan-an ìfẹ́ ni. Bẹ́ẹ̀ ni báàmì Olúwadésínà wọ́n gbàdúrà fún as usual. Báàmì Adétáyọ̀ Adégẹ̀yìn wọ́n ní òbí bàbá wa ọmọ olódòdó ń ṣe bẹ̀bẹ̀ olóyè Ìgbòho ń ṣe bẹ̀bẹ̀ Oòduà nation ń bọ̀ kíákíá lábẹ́ olódòdó ó dájú ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from Newark, New Jersey, USA wọ́n tẹ love sí a. Mami Anansu morípọ̀ yín ó pé pérépéré wọ́n fi òǹtẹ̀ ìfẹ́ tẹ̀ wọ́n deliver his address mi. No space for Sharia law in Yoruba land at all Oòduà nation no going back. Ní àti Yétúndé Otíwà mọ́ mi ní happy Friday to us all. Wọ́n ní nínú ilé aláyọ̀ yìí o dáàdì wa ẹ bá mi kí family nínú ilé yín o kẹ́ẹ̀dẹ̀ bá mi kí gbogbo àwọn ìyàwó yín gbogbo lórí pílátífọ̀mù yìí o from Eastern Texas gbogbo wọn ń gbọ́ yín. Náà ni màámi Abọ́láńlé Ògúndọ́là Mama Dollar number 1 wọ́n ní Obi and my lover ìyá ìkáàbọ̀ sórí ètò tòní gbogbo ẹbí ẹ káàbọ̀ ṣé dáadáa lẹ dé olórúkọ Jésù ọ̀tá wa kò ní sinmi àṣẹ wàá love from Mama Dollar oníga mẹ́ta. Mọ́mí Grace Olùṣòótọ́ wọ́n ní mo kí Obi àyà àti gbogbo àwọn ọmọ káàró òjíire pé a kú ọjọ́ Jímọ̀ àti òpin ọ̀sẹ̀ òní o. A sì ọ̀pọ̀ rẹ̀ lórílẹ̀ alààyè tọkọtọkọ tayataya tọmọtọmọ tìdílé wa lórúkọ Jésù àmín wọ́n tẹ love sí a. Gbogbo lékì yín òun àmì bẹ́ẹ̀ náà ni àti okun lọ lọ́la wọ́n ní Obi abínibí yàtọ̀ sí àwòkọ́ṣe ọmọ aládìkún mú ìlérí rẹ̀ ṣẹ fún ìrìn àjò sí ìpínlẹ̀ Kwara kí àwọn alálẹ̀ kí ó má ṣe padà lẹ́yìn àwọn ọmọ Oòduà lápapọ̀ Oòduà nation ní kíákíá wọ́n tẹ love sí a. Bẹ́ẹ̀ náà ni mo ṣe àṣẹ sí gbogbo orí tẹ́ ṣu at Adémọ́lá Samuel wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby máa bá iṣẹ́ rẹ̀ bọ̀ ìròyìn rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn wọ́n ní Ọlọ́run á túbọ̀ máa tún ọpọlọ yín ṣe àmì àti gbogbo wa Sunday Igboho Ọlọ́run á túbọ̀ máa fún ẹ ní agbára from Providence, Rhode Island, USA ayọ̀ ní o ayọ̀ rẹ̀ pẹ̀tẹ̀ bá mi yọ yẹ yín o wá kú weekend òní. At Christiana Mustapha mọ́ mi ní Obi well done love you I love you too wọ́n ju kíìsì sí mi mọ́ hàn èmi náà ju mẹ́ta sí yín torí méjìlẹ̀ deliver thank God. Mami Victoria Bade jọmúrọ́wọ́ yín thank God it's Friday to everyone ẹ wo wáìnì bó ṣe sùn léra wọn wá ń làágùn bẹ́ẹ̀ ni ó ti chill Obi and my amazing àyà kí Ọlọ́run máa pa gbogbo bandit àti terrorist àṣẹ o ọkàn wọn ò ní balẹ̀ lágbára Ọlọ́run àwọn ẹni ibi àwa la máa borí wọn láṣẹ Ìdùmarè àṣẹ wàá Oòduà nation going back ire o let's enjoy our weekend mo jẹ́rìí. Ayé mi ò ní di glass cup wọn ò dà dẹnu bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni bá mi Abdul Makafi wọn ni Arẹ́gbẹ́ṣọlá ìrọ́pọ̀ pọ̀pọ̀ kí Arẹ́gbẹ́ṣọlá má sọ mọ́ ẹni kó wá sọ oyè pẹ́sẹ́nà ilé tí Adékúnlé Ajásí kọ́ ní ìgbà tí wọ́n jẹ gómìnà kí Arẹ́gbẹ́ṣọlá má fi búrẹ́dì kó wá lómi ọbẹ̀ jẹ àyà lóhùn tí ẹ gbé omi ọbẹ̀ ńlẹ̀. Bẹ́ẹ̀ náà ni màmá Bobby ní Netherlands Mami Dorcas jálò wọn ní ẹ̀ka lẹ́sà ẹ̀ka lẹ́mà mú kí gbogbo ẹbí aláì gbogbo ẹbí ń kí yín o. Mami Adésọlá Ládèjì wọn ni ó dára bẹ́ẹ̀ pé panikan mọ́ pa wọ́n àwọn agbésùmọ̀mí. Mo padà sọ́dọ̀ Mami Dorcas jálò ìbà Ọlọ́run ọba gbogbo ayé ọba gbogbo ẹ̀dá ajúbàkíbàṣẹ.
Mami Grace olùṣòótọ́ wọn bú sẹ́yìn wọn ní ilé ìgajù Jamiu ọmọ ọ̀dọ̀ ẹni tí kò ní àkójọ abẹ́ẹ̀rí lórúkọ Jamiu ìtumọ̀ ẹ̀nu eléré ibú ni gbogbo yín tí ẹ̀ ń sọ àwọn ọmọ rere lórúkọ kí orúkọ. Gbogbo ẹni tó bá fẹ́ràn ara rẹ̀ lódodo kẹ́ yára lọ pààrọ̀ gbogbo orúkọ òfò àtẹ̀rí ibú tí wọ́n ń sọ yín òkè ẹ̀ wá orúkọ gidi jẹ́ lábẹ́ ọ̀run. Iremide ire olúwa tèmi Ṣàngó fún mi kẹ́ kí ẹ wá orúkọ tí ó ní ìtumọ̀ jẹ́ nítorí orúkọ máa ń roni àpèjẹ́ a sì máa ń roniyan. Àmì Olúfúnkẹ́ Fájimólú News wọ́n ní kí ló dé tí iṣẹ́ òṣèlú ṣe di bó bá pa àwọn ọ̀tá tí kóra wọn jọ láti dìtẹ̀ mọ́ Adéọlá Yáyì láti má jẹ́ kí ó di gómìnà Ògùn State. Wọ́n fẹ́ fa ọmọ bàbá Adébútú kalẹ̀. 11 Egyptian pharmaceutical companies have been in Nigeria láti máa pèsè oògùn òyìnbó. Bẹ́ẹ̀ náà ni Báàmì Adépọ̀jù Adémọ́lá Aláyọ̀wá wọ́n ní Aláyọ̀wá àwọn tó jókòó síbi wáàsí ọ̀ràn yẹn wọ́n ń wò bákan wọ́n nígbàgbọ́ nínú tí àfáà yẹn ń sọ ó ga o ẹ̀yin náà ń wo body language wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu a lè mọ́ gbọ́rọ̀ lẹ́nu tiwọn ṣùgbọ́n ara àwọn ọmọ ogun Boko Haram tán nífẹ̀ẹ́ Boko Haram nìyẹn ilẹ̀ Yorùbá ni o. so tẹ́ ẹ bá rírò àwọn ajá olúwo tán ń ranjú kiri àti àfáà tí wọ́n wọ́ ẹgbẹ́ ẹnu sọ̀rọ̀ yẹn ṣùgbọ́n tí ẹ tí ì gbọ́ Boko Haram lẹ́nu wọn wọ́n fi pamọ́ ni o oníkùn ló mọ̀ọ́ká o. Mami Florence Alade mo ti dọ́dọ̀ yín ò fojú pa yín rẹ o. Ọ̀rọ̀ ló kàn lára wọn ní iléeṣẹ́ ológun wa kó àṣeyọrí òbí àtàyà ẹkú iṣẹ́ takuntakun Ọlọ́run ní í ṣe Ọlọ́run yóò máa darapọ̀ mọ́ yín àmì Oòduà nation no going back where Sharia is not allowed. Wọ́n tẹ love rẹpẹtẹ sí àti nǹkan pàánù. Mami Oyèmí Salau wọ́n ní mo kí Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ẹbí aláyọ̀ àkú Jímọ̀ lóyin tòní á sọ̀pọ̀ rẹ̀ láyé àmì o àìmọye orúkọ mùsùlùmí tí ìtumọ̀ rẹ̀ kò ṣeé gbọ́ sétí tí ọmọkùnrin yẹn bá ní orúkọ àbísọ kó máa jẹ́ Yorùbá nation no going back no Sharia in Yorùbá land wọ́n tẹ love sí a. Bẹ́ẹ̀ náà ni àtàkóredé Ìyábọ̀ wọn ní ẹ̀ka alẹ́bọ̀wélé aláyọ̀ Ọ̀gbẹ́ni Bobby ibà afẹnuwúgẹ́ẹ̀tì ibà pọ́ngilá kú ìpalẹ̀mọ́ wíkẹ́ndì o Yorùbá nation no going back ẹ wí fún àlejò kó lọ ẹ ti sáràbàgbò fún àwọn Fúlàní bẹ́ẹ̀ ni bí ó ṣe rí nù mọ́ mi wọ́n tẹ́lọ̀ sí a bẹ́ẹ̀ náà ni mo rí nǹkan eléso rẹpẹtẹ wáìnì náà wà ń bẹ̀ o mo rí flag Nàìjíríà náà. wọ́n mi Adésọlá Ọládèjì wọ́n ní ó lè ní gbogbo ẹ̀yin adarí wa ó lè gbé ó lè gbà á. Náà ni Báàmì Akínyẹmí òní wọ́n ní orí àwọn àfáà Boko Haram ò pé rárá o àwọn ẹni ibi wọ́n pera wọn lẹ́ni ire. Báàmì Adépọ̀jù Adémọ́lá Aláyọ̀ àwọn ní Aláyọ̀ wa ẹ̀ ń pọ̀ fàtàyàjọ́ Ọlọ́run yóò gba irú ọkàn àmì lórí ọ̀rọ̀ Kẹ́mi Badenoch lánàá. Ìfẹ́ ìran mi ni mo ní débẹ̀ bàbá wò tọrọ ẹnu Kẹ́mi náà lóòótọ́. Ẹ jẹ́ àyà lọ́dọ̀ mọ́mí Esther tó san àwọn ní Àtíkù kò ní dé ibì kan ní àṣẹ Ìdùmarè Àtíkù fẹ́ di president kò ní dí ó bó fẹ́ bó kọ̀ òfò ní Àtíkù àmọ́ mi ẹ má jà ṣépè lórí ìkànnì kò ní díhun ti tó láṣẹ Ìdùmarè. Bẹ́ẹ̀ náà ni mọ́mí tó ìná rí wọn ní ọmọ ọ̀dọ̀ kẹ̀ Jamiu ti já lóhùn sọmọ ọ̀dọ̀ mọ́ o kí lọ́mọ ọ̀dọ̀ rí kó jọ. Mami Stella Ogunbajo mo rí pọ yín o pọpọpọ Oòduà nation no going back God bless Oòduà nation àṣẹ wàá wọ́n tẹ love sí wa. Evangelist Ọ̀ká Jádesọ́lá wọ́n ní ìròyìn Bobby oògùn ẹ̀jẹ̀ rúru ni o ìmọ̀ mú oògùn ìmọ̀ ẹ̀mẹ̀jẹ̀ rúru wálẹ̀ tí ẹ bá gbọ́ ìròyìn Bobby ìbànújẹ́ ẹ̀jẹ̀ rúru ìrònú gbogbo ló máa fò lọ ṣé lóòótọ́ àbí ẹ̀rọ Ọlọ́run gbọ́wọ́ wá ṣèyanu nù àbí Dr. oníròyìn pàrònú rẹ̀ àti ìdílé aláyọ̀ láti Eastern Texas mọ́ mi bú sẹ́rìn wọ́n sọ wá ní sample. Bẹ́ẹ̀ náà ni màmí Mary Odunu ìtẹ̀mí nìkan wọ́n ní òbí ìtẹ̀mí nìkan àtàyà ibà aláṣeyọrí àwa ní o ní gbogbo ìdílé aláyọ̀ yìí mo kí bàbá Sunday Igboho irú ẹkùn ọkọ̀ Fúlàní àti gbogbo àwọn alábọ̀dé ìlú ọkọ̀ gbogbo wọn ni ẹ̀yin lẹ máa borí wọn láṣẹ Èdùmàrè wọ́n tẹ lọ́ọ̀sì yín o bàbá mi Sunday Igboho Oòduà nation no going back. Bẹ́ẹ̀ ni màámi grandma Josephine Aláwìyé láti London wọ́n ní ọpẹ́ fún àsìkò President Tinubu tó jí wa sí àkíyèsí àwọn Fúlàní ajínigbé ìpànìyàn Ọlọ́run àgbáyé gbà wá o no space for Sharia law in Yorùbá land CSI ọpẹ́ o ilé aláyọ̀ ire o ire kàbìtì màámi mo rí bí ẹ ṣe ń yọ bígbà téèyàn bá ń yọ owó tuntun bí wọ́n mi ṣe ń yọ àtẹ̀jíṣẹ́ wọn nù. Mo ti yà lọ́dọ̀ bá mi Kenny Ògúnkọ̀yà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby fẹnuwúgẹ́ẹ̀tì bẹ́ẹ̀ ni àti tí ò dánilẹ̀ Yorùbá wọ́n ní ẹ kú iṣẹ́ ìlú wa kí àwọn èrò ẹkùn àṣeyì lẹ máa ṣe àmì kò sí àyè Sharia nílẹ̀ Yorùbá o bí ìró ẹkùn bá ṣàṣeyè gbogbo wa la ṣàṣeyè. Mo dọ́dọ̀ bá mi Rábí Ọlọ́pàdé wọ́n ní gbogbo ẹni tí yóò bá mú ọ̀bọ tí kò bá ṣe bí ọ̀bọ ó léwu ọ̀rọ̀ yẹn ni Tinubu tẹ̀lé Gọ́vnọ̀ Ṣèyí Mákindé eat out of the beans cake. Look at the outcome Ṣèyí Mákindé mú jẹ nínú àkàrà tí wọ́n dín fún
bẹ́ẹ̀ náà ni mọ́mí Florence Alade wọ́n ní àwọn àfáà kan nílẹ̀ Yorùbá ti fọ́ fún gbé Musa ẹnu kì í kúrò lára àwọn ọlọ́pàá wa Nàìjíríà corruption ti jẹ inú egungun wọn ó yẹ kí wọ́n fagilé NURTW àmọ́ rírì wọn Oòduà Nation ní kíákíá wọ́n tẹ lọ́ọ̀fíà àti nǹkan panu pápápá láti ẹjẹ́ ayé lọ́dọ̀ Màámi Stella Ogunbàjọ lẹ́ẹ̀kan sí no space for Sharia law in Yorùbá la mọ́ mi ẹ̀ràn tí kọ́ ní capital letter mo ti bá yín ṣe ń jì ẹ̀. Mọ́ọ̀mí Yẹmí Ìgèmúrí yín inú mi dùn wọ́n ní báwo làwọn ọlọ́pàá ìlú wa ìṣe ń bínú báyìí ó yẹ kí wọ́n máa fi ìwà ọmọlúwàbí hàn nínú iṣẹ́ wọn èlò náà ń gbà lówó oṣù Màámi kó dára kí wọ́n máa hùwà bíi pé ọ̀tá ará ìlú ni wọ́n ó yẹ kí ìjọba máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn lóòrèkóòrè Mọ́ọ̀mí ọkàn wọn ò balẹ̀ ẹni ọkàn rẹ̀ bá balẹ̀ ó ní ó mọ báràlú dọ̀rẹ́ wọ́n sì ní police is your friend wọ́n ní inú mi dùn fún ìròyìn ìṣẹ́gun tí mo gbọ́ yìí o Ọlọ́run yóò túnbọ̀ kún wọn lọ́wọ́ yẹn àwọn ọmọ iléeṣẹ́ ológun àmì òótọ́ lọ́rọ̀ tí ẹ sọ yẹn o kí wọ́n dá iléèwé ológun àti gbogbo ohun tí wọ́n ṣe sí òkè ọya sí ìsàlẹ̀ odò wa náà o lọ́dọ̀ wa náà kí wọ́n fẹ̀ lójú dé ìsàlẹ̀ lọ́dọ̀ wa náà. Báàmí Lámídì mo dọ́dọ̀ yín wọ́n ní alálẹ̀ Oòduà Yorùbá ilẹ̀ Oòduà Yorùbá ìdìde ẹ má sùn ẹ bá pàṣẹ àṣìṣe ìparun fún gbogbo àwọn Haúsá Fúlàní kálífèètì àṣẹ Ìdùmarè mo láì bẹ́ẹ̀ ṣe kọ́ kálífèètì yín. Màámi Tóyìn náà rí wọ́n ní iyán ayún lẹ́nu rẹ o lẹ́rùn rẹ wọ́n ní that's how to say it ó dáa mo gbọ́ tí yín. Bóyá tèkìtì fashion rèé tí Ìjẹ̀ṣà fashion bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ Màámi Christiana Sheba kún ìní wọn lọ́dọ̀ mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Àtàyà kú òpin ọ̀sẹ̀ o irú ẹkùn Ọlọ́run yóò máa tì lẹ́yìn kò ní tì lójú ní gbogbo ọ̀nà Oòduà Nation going back Mama Sheba Minnesota USA wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àwọn bú síjọ ayọ̀ bẹ́ẹ̀ náà ni Màámi Tóyìn náà rí mo padà sọ́dọ̀ wọn wọ́n ní bá píopío wọn ò tí ì sọ̀túnmọ́ píopío fún mi o wàláhì ẹ ti wọ one chance Ọlọ́run double chance mo wọ̀ apá kìíní apá kejì ẹ ń bá kó sírú wọn lọ́wọ́ ẹlẹ́yà tẹ́mù àti Mariam Sibriano oyin Kánṣọ́lá nìkan ni ó gbàrú onítọ̀nlẹ̀ bẹ́ẹ̀ náà ni mo yà lọ́dọ̀ Màámi Yẹmí Ìgè wọ́n ní àgbàdo gàrí ẹ̀wà àti kúlíkúlí àmì o ọmọ dáadáa bíi iyán ọmọ aláàánú òun náà yóò ra àánú gbà mí ṣé torí pé ó yin gàrí ẹ jẹ́ àyà lọ́dọ̀ Màámi Stella Òdèlé Màámi inú ẹ̀mí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kálẹ̀ Màámi lónìí àrèsí ọwọ́ fún ìró ẹkùn owó petrol àrí 1,147,000 lárèsí o ṣé lóòótọ́ níbo àwa náà ó ṣe o Ọlọ́run ibi táwa sì ń dárò mo ní káwọn èèyàn kan dá ìdí àjọ àṣẹ ti lọ ń dáwó ń bò mí ó dẹ̀ jẹ́ àyà lọ́dọ̀ Màámi Yẹmí Ìgè wọ́n ní tìyín ni mo rí ẹnìkan kọrin ẹ ń gbérin ẹ ń fẹnu lùlù ẹ sún jó sí ẹkú gbé wa débẹ̀ Ọlọ́run ń gbé wa débẹ̀ Màámi mo rí lọ́ọ̀fù yín o bẹ́ẹ̀ náà ni Màámi Lùjẹ̀ṣà Màámi Elizabeth yìí níyàwó ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà ibà ìbò yìí náà ni èbó ni o. Happy Friday to us on this platform we made it Mrs. Mariam àti Ẹlẹ́yà two of you always make us smile Nigeria should take no nonsense over South Africa we need action wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pan láti Easton mo padà sọ́dọ̀ Màámi Stella Òdèlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ Amẹ́ríkà àti Ìránù yóò ó máa ń lé sí ni bẹ́ẹ̀ ni ó yà ń lẹ́nu wọ́n tún tẹ́tí pé all UK bases àwọn àjọ àdólóró sí gbogbo ẹ̀ wọ́n fẹ́ tẹ́ ni àní ẹ ti gbàgbé prophecy tó wà nínú Bíbélì tán ní ọwọ́ wọn lé lára àwọn ẹ̀gbọ́n wọn ń gbò ya gbogbo àwọn ẹ̀gbọ́n wọn náà wàá dáwọ́ jọ sí wọn lára bí ó sì ṣẹlẹ̀ nù bẹ́ẹ̀ náà ni àti unique baby girl Màámi dáadáa ìfẹ́ yìí náà ni wọ́n send the love sí a mo ti wá yà lọ́dọ̀ Màámi unique baby girl náà ni wọ́n ní Jamiu thanks to MS Baba Màámi mo súnmọ́lá olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ọkọ̀ àwa sí Màmá Emílẹ̀ ń ké sí o wọ́n sọ̀kọ̀ yín dalẹ̀ wọ́n ní ibà alápíopío Màámi náà dá sí píopío wọ́n ní ikú játijàti ló máa pa àwọn Fúlàní àwọn ẹni ibi Ìgbòho ṣá wàá ṣàṣeyọrí àtàṣeyege lágbára àwọn onílẹ̀ àmì Bobby mi àṣeyẹ àtàṣeyọrí ní tiẹ̀ àmì mo rí kíwì mo rí pọ́ngilá kò sí pọ́ngilá ń bẹ̀ ọ̀pọ̀ òyìnbó ni. Màámi Adétọ́lá ìná wọn ní ẹkú ètò ìdílé aláyọ̀ Ọlọ́run ní tòní o tòní kò ní jẹ́ ìkẹyìn fún àmì o ibà fẹnuwú nǹkan burúkú kúrò nílẹ̀ Yorùbá ìṣòro ló bá ti kú o ṣé dandan ni kò sí ààrẹ ni àbí wọ́n po ipò ààrẹ mọ́ ògùn fún ni ní hospital ni kó máa bá kú òfo ló máa mú àmì ẹ̀kẹ́ àyà Yorùbá Nation tètè dé o ẹjẹ́ wáyà. pápápá ẹjẹ́ wáyà lọ́dọ̀ Màámi Stella Òdèlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mú sẹ́ndì yèyé dára fídíò sí yín tí Sultan sọ pé àwọn máa jagun láti kọ́ńkà Ilé Ifẹ̀ Lagos àtòǹdó ẹ chẹ́ẹ̀kẹ́ nínú fídíò yẹn kẹ́ gbọ́ léyìí tí dára ṣe lálẹ́ yòdà ń ó rí ń ó sì yẹ̀ wò.
at Martin Adébọ̀wálé bá mi dáadáa wọ́n ní OP ti anti-iba analysis ṣe kò mọ̀ pé South Africa ń jí góòlù wà ní Ghana ní advantage tí wọ́n fi lè join BRICS nìyẹn. At Prince Bello wọ́n ní ẹ ṣeun ẹ kú iṣẹ́ takuntakun ọlọ́run ẹ ṣé o ọlọ́run náà ń kí o àti kú ògbádùn rárá. Wọ́n ní ìwọ tó yẹ kó kọjú mọ́ ètò ìdìbò rẹ kóòtù ni ó gbé odidi president lọ mistake ló ṣe kó tí ẹ tí ì lọ kóòtù fúnra ara rẹ̀ ni ó gbé lọ. Ṣé ìrísí olódòdó wá jọ ẹni tí ọmọ bẹ̀rù Àtìkù? Bẹ́ẹ̀ náà ni at Amazing Grace màmá sójà àgbà ní Canada nù wọ́n ní the cops should be released. Why is the police being hypocritical? An Igbo cop could also have talked like this. Bóyá torí pa àgbèdè wọn. A poor workman always complain about his tool. How can ìbọn yínyín break the bridge? Màmá sójà àgbà láti Canada ó yèmí náà lẹ́nu lánàá gbọ̀ngbò ìyá wọn tún ṣe fídíò míì jáde torí fídíò méjì ni wọ́n yá ní kíní tán fi ń fọ́ àpáta náà gbé wá bẹ̀ mú ní àá. Ẹ jẹ́ yà lọ́dọ̀ màmí mu ti lọ́la Kọ̀mọ̀láfẹ́ wọ́n ní ó ṣe odidi ọdún 7 ní Ọ̀ṣun ṣùgbọ́n ìwọ ni gómìnà Afusa tó ń sanwó àbọ̀ owó oṣù fún àwọn òṣìṣẹ́ láìsan owó ìfẹ̀yìntì ó mà ṣe o. Orúkọ ní rọ ọmọ gbàdúrà Ọlọ́run yóò yí orúkọ rẹ padà arákùnrin tí ń ṣe atótónu lórí orúkọ táwọn àfáà sọnù ṣùgbọ́n ẹni tó kọ́kọ́ bá wí ni Arẹ́gbẹ́ṣọlá wọn ní ààbò owó oṣù ló san ó wá jáde ní ìsìn lóhùn òkọ́lé ó ra mọ́tò. Mọ́ mi mo dúpẹ́ Táíwò àwárá wọn ní bọ́bí mi ọ̀wọ́n happy weekend ẹ̀mí wá sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé lórúkọ Jésù àmì ìròyìn aláyọ̀ yín ni mò ń gbọ́ bẹ́ẹ̀ ni mo gbé sí ẹ̀gbẹ́ mi gbogbo ohun tí ẹ fẹ́ ni Olúwa yóò fún yín lórúkọ Jésù àmì I love you like kílódé I love you like kílódédé méjì lèmi fi sí kíló dédé ire o kíló kẹ̀dẹ̀ dìde ire kábìtì happy weekend mami. Bẹ́ẹ̀ náà ni at white mi olórí ọ̀dọ́ wọn ní ọpẹ́ o iṣẹ́ ológun Nàìjíríà iṣẹ́ takuntakun kí Olúwa bá wa sọ ìgbà ìdẹ̀rọ̀ Nàìjíríà may peace return back to Nigeria àṣẹ. Bẹ́ẹ̀ náà ni màámi mo ní sọ́lálà wá I love you ràn mí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun Ọlọ́run ní ṣe o wọ́n ní Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa àmì ànídààmú o Ọlọ́run á gba ilẹ̀ wa fún wa àṣẹ Èdùmàrè Ọlọ́run á bá wa pa Sunday Ìgbòho mọ́ pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀ àmì àṣẹ wọ́n tẹ love sí a àti nǹkan panu. Máàmí Stella Òdèlé lẹ́ẹ̀kan sí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run ti gbé bàbá olódò rẹ̀ dìde fún Yorùbá á gba gbogbo ẹ̀tọ́ wa bọ́n bá fẹ́ bọ́n bá kọ̀ á pin ni wọ́n tẹ love sí alárànbarà ẹ̀ mo láìkì ẹ̀. Ibà màámi ẹ̀yìnkùlé yín ni mo gbà wọlé o ẹ sílẹ̀kùn wájú ta èrò pọ̀ ń tata wá kí ibà màámi Ọmọwùmí wọ́n ní ibà ìsìn alálàáfíà sàlálẹ́wà sàlà màámi ti ṣéǹjì orúkọ mi ìdílé aláyọ̀ jẹ́ ká máa jó ká máa yọ̀ in advance àwọn alálẹ̀ tí wọ́n mú wa lọ sí ilẹ̀ ìlérí ìmúṣẹ wa ń ṣiṣẹ́ remotely military power centralized in the north now decentralized state police created for revenue. It's earn as you pay per your contribution. Oòduà nation no going back. Inú tún bí wọn pẹ̀lú ìgbésẹ̀ tààrí olódò dẹ́gbẹ́ lánàá o. Wọ́n ń bínú orí, wọ́n lè fi fìlà dédìí at Olúwakẹ́mi Bámidélé mọ́ mi ní Bobby. A kú iṣẹ́ Ọlọ́run kú iṣẹ́ rẹ̀ o. Yóò máa bá wa ṣe o àmì ní àṣẹ Èdùmàrè. Mo kí bàbá Bọ́lá Tinubu. Wọ́n ṣe o. Mo tún kí olóyè Sunday Igboho irú ẹkùn to the world. Ọlọ́run yóò máa fún yín ṣe o ó ń bá wa ṣe ni wọ́n mi agbára Ọlọ́run àmì àṣẹ Èdùmàrè wọ́n tẹ love sí a. bẹ́ẹ̀ náà ni at FRXTY wọ́n ní Mr. Bobby good day to you oh this is my first time of getting to text you I commend you oh CSI will return with goods my Bobby live from me life àbí love náà fẹ́ kọ́ love from me mọ́mi Elizabeth abiyamọ ayé mọ́mi mo rá bàbá abiyamọ kún abiyamọ fún mi yóò yẹ ẹyin ẹ káàbọ̀ sáàrin wa o àwọn abiyamọ náà lè bá ń lé abiyamọ wọn kí abiyamọ káàbọ̀ bẹ́ẹ̀ náà ni mo dọ́dọ̀ mọ́mi ibà màmí Ọmọwùmí wọ́n ní ibà alájà mi Àdìgún Rísíkátù Àdìgún alájà mi Àdìgún Àrísíkátù Àdìgún ibà mọ̀rọ̀ mú bọ̀ ẹja ọ̀sán my darling teen wọ́n mi ọmọ rẹ́rìn ni Táwà Kálítù àmọ́bọ́ ó ti pẹ́ tí mo ti gbúrò ibà màmí Táwà Kálítù Àtìkù ti jèsè kóòtù ọ̀fìn ó kàn ń jakoro ní olódò dẹ́tún ti mú ìjẹ ìwònà ìwò pápá o Àtìkù ẹ̀kọ́ òfò ẹ̀kọ́ àràfẹ́ra kò ìbànújẹ́ àwọn sunkún wọn ní kò ní wọn lọ́dẹ̀dẹ̀ yín òun ò fẹ́ kó gbogbo ẹ̀tọ́ ni mọ́ mi ó ti ṣẹ́ bẹ́ẹ̀ àṣẹ Èdùmàrè.
At Rafiat Aman, one name Rafiat means someone that the Almighty elevates, and my name is working for me. In other words, all Muslim parents should do their findings or research before giving any name to their children. Bless my parents' souls, by the way. What a love here. God bless you more. You're there for you. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ màmí Dorcas dúró Olúwatúnmiṣe ẹjẹ́ ń sáré sọ ilé mọ́mí yín àwọn parents yín mo rò pé wọ́n máa ka Quran fúnra wọn wọ́n gbọ́kànlé àwọn àáfàá tó ń sọ̀sọ́kúsọ fún àwọn èèyàn wọ́n ń ka Quran fúnra wọn ẹ̀yin náà máa ka o mọ́mí dúró Olúwatúnmiṣe wọ́n ní ìbò Ọ̀ṣun alẹ́ gan ni o a tún gbọ́ pé Adeleke ó fọwọ́ sí Sharia secretly ṣé ẹ rò wọn àti kínní òun àtàlágídí Agodi ó dà yẹyẹ wọn ń ta ẹ mọ́ òwòrán 8 years tí kò lè kọ́lé ṣùgbọ́n ó rówó kàmpéènì Arẹ́gbẹ́ oníṣòkòtò sófin. Máàmí tẹ̀síwájú wọn ní inú béwúrẹ́ ni ọ̀rọ̀ àwọn Fúlàní o wọ́n ti pòfo lórí ọ̀rọ̀ Ìgbòho àṣìṣe ni fún Fubara tó fi kúrò ní APC Ọlọ́run á jẹ́ kí ó wọlé o Oòduà nation no going back n ò rò pé fẹ́ gbégbá àdìbò míì bẹ́ẹ̀ náà ni àtìbùnmi màmí dáadáa wọ́n ní Obi good day sir mọ́mí mo kí yín àtàyá Ọlọ́run á máa wà pẹ̀lú yín àmì àtẹ̀yìn náà àfúrá ní Oòduà padà wá sí Ìgbòho ní Awo Sunday láti tún ilẹ̀ Yorùbá ṣe ni o CSI àbọ̀ Ọlọ́run kò ní fi yín sílẹ̀ láṣẹ Ìdùmarè àmì o Yorùbá nation no going back. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọn ní Nàìjíríà máa pín lẹ́yìn ìjọba ààrẹ torí àtàwùsà àti Ìgbò àti Yorùbá ló wá freedom Tinubu can't give it but I know we will gain Yorùbá nation after Tinubu. Amen. At Abike Abdulsalam mi ijó ni o ijó lẹ́sẹ̀ yín ijó ayọ̀ ni o mo rí wáìnì rẹpẹtẹ wọn tẹ love sí wa. Báàmí Akínyẹmí òní wọ́n ní ẹni sọ̀hún ìyanu fẹ́ni táráyé ń yọ̀ gbàtà wà lọ́mọ ọwọ́ ó ná ló ń tọ́jú wa ó sì fẹ́ bùn ìfẹ́ ṣe tọ́jú wa síbẹ̀ àmín. Báàmí Akínyẹmí òní from USA wọ́n ti bá yín gbé. At Fúnmi Juliana mọ́ mi ní ẹrántí ọjọ́ ọ̀la o àwọn Fúlàní tó NDA ẹ̀wọ̀n gbére fún wọn yìí kí ẹ mọ̀ pé àwọn Fúlàní yìí wọ́n ní àjẹ́ndà tó lágbára kí wọ́n má lọ di àgbò tó fẹ̀yìn rìn tó lọ mú agbára wá lọ́jọ́ iwájú. Ó dá ọ ẹ káàbọ̀ padà o wá nǹkan jókòó lé ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ ajé àtẹ́ mọ̀ fi panu bọ́ bá dilẹ̀ ó bá dénú yín báyìí ẹ̀ bá yọ ẹ bá pín fáwọn olólùfẹ́ gbogbo ẹ̀ tẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa bá ṣe ń ṣe ń bire o èèwọ̀ bòmíì ní o kò sí táì ti dáná alẹ́ ọbẹ̀ ló dùn jura wọn lẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí o àwa ìṣojú ṣàjú ń bí o a sì mọ́ bọ̀wọ̀ fún àwọn àgbàlagbà torí ọlọ́mọ̀ọ́mọ̀ fi wá sáàrin àgbà ní gbogbo ẹ̀yin àgbà tẹ́ jọ́ìn wa àgbà yín ó dalẹ̀ owó gbogbo ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ jọ́ìn wa tájọ jẹ́ sàwáwù tàbí tẹ́ jọ á lọ gbogbo ilẹ̀ tẹ́ jọ á lọ akí ẹ̀yin náà káàbọ̀ sórí ìkànnì yìí àmọ́ jó àmọ́ kọrin lórí ìkànnì yìí o àmọ́ gba táìmù o kọ́lọ́n ṣàánú wa torí àmúnára wa dùn èèyàn ò gbọ́dọ̀ tún mọ́ gbé nǹkan sọ́kàn nínú gbogbo bó tiẹ̀ ṣe ń lọ káàkiri àgbà yìí. Alákọ̀ọ́kọ́ nú ròyìn tákọ̀ fẹ́ lójú ọ̀dọ̀ ọlọ́fà ọ̀fọ̀fà láti bẹ̀rẹ̀ mú gbọ́ wọn ní wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sáré olódòdẹ wípé kán jọ Fúlàní nìkan jẹ́ kó ṣe gómìnà ní Kwara mú ní ààyè mi ò tí ì gbọ́ o ẹjẹ́ àjọ tẹ́tí ká gbọ́ fọ́nrán iná ká tó wá sọ̀rọ̀ lé lórí. Ó ní sẹ́nẹ́tọ̀ wa. Mo sì bá pírẹ́sìdẹ̀ntì tó wọ́n náà lánàá. Ọ̀fà ẹ̀ nílì ìgbéka ìwé ní Kámẹ́rì. Kẹwàá fún wọ́n bá fún lọ́lá náà gbé gómìnà fún. Àná mo ṣe jẹ lọ́lá. Ẹgbẹ́ wọ́n ṣe bìnrin ní lọ́lá. Ìyẹn sọdún mẹ́jọ kò ṣe dáadáa. Àwọn sọ́jà ilé yàtọ̀já, Easter kọ̀mẹ́, Kérésì kọjá. Lọ́lá lọ sí ìjọba ẹ̀bá ìjọba wa. Lọ́lá sí láǹfààní ìtàdá àjàmá. Ọgbà ìṣe ìṣèkà. Ó wá ní gbogbo iṣẹ́ tó ṣe sọ́pà. Mo ní sẹ́kítì ibi tí ìmọ̀ọ́mù tó ṣe wà sí ṣọ́ọ̀ṣì síbẹ̀ lè ló fẹ́ kọ́kọ́ gbà. Nígbà títí lọ láti bí
tó jẹ́ sí ilé tíìbì wọn ọ̀ọ̀ṣì yìí títí Adélékè nígbà yẹn láti dánwò yóò mọ kẹrù ọjà ọ̀ọ̀ṣì yẹn ọ̀wọ́n á ṣe títì lọ́wọ́ fún ní 1 billion yóò ṣe títì tó lè jẹ́ òní lọ́jọ́ 9 million lọ wọ́n á lè ṣe títì. àbí ìjọba tá à ń ṣe òwúrẹ ìjọba ní ìyá sí ibi tẹ́ pọ̀ pẹ̀lú aláàlú òdìdé pọ̀lítẹ́ẹ̀tì tí pọ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ àìláàlú ó náà lẹ ti gbọ́ lẹ́nu ẹ̀ káàbọ̀ padà ṣùgbọ́n wọ́n ní a mọ̀ dá sí tí ó kàn wá ní Kwara wọ́n ló ní bọ́ ṣe ń to kíní wọn pé wọ́n mẹ́rin góráǹdì ni mo ní ṣe Yorùbá ti jẹ́ ó ṣàṣojú wa mọ́ owó ẹni tó ti jẹ gómìnà wọ́n ní Bukola Saraki wọ́n ní bó Yorùbá ní ibo ló ti jẹ́ Yorùbá lọ́dọ̀ yìí ṣó sọ fún yín pé Yorùbá lóhùn ibi Haúsá tán categorize wọn mọ́ ibo náà nà mọ́ pé àwọn gbogbo alámọ̀ pé ìran Fúlàní gbogbo ó lẹ́sìn mọ́ da gbogbo ẹ̀pọ̀ tẹ́ẹ̀mọ́ ọmọ Yorùbá original ìran Àfọ̀njá wọ́n wà ní Kwara dọ̀là wọ́n wà ní Ìlọrin dọ̀là àwọn gómìnà wà bẹ́ẹ̀ àwọn tí Yorùbá sáìdì Ọ̀fà wọ́n wà bẹ́ẹ̀ ọ̀dọ̀ wọn náà líìkì fọ́nrán yẹn ni ò kì í ṣe pé bóyá bàbá fẹ́ sọ síta o sẹ́ẹ̀sì rí tí àwọn ọba wa yẹn ra wọlé lóòótọ́ kò sọba tí ò dá sí ọ̀rọ̀ sílùú kódà kò ṣe lábẹ́lẹ̀ a lè mọ́rì fọ́nrán yẹn ṣùgbọ́n kán fẹ́rọ̀ wẹ̀lẹ̀kẹ̀ bó sí kọ́ bá mọ́ fi sí bí kó mọ́ fi sí bí ṣùgbọ́n àwọn ọba òde ìsìn wọ́n ń ṣèṣe Gen Z kọ́ bá wá mọ́ ní kó mọ́ ṣe lòdì sí ìran ẹ̀ kí ló lè fa irú mẹ́tọ̀dù irú títò lẹ̀ ń tò kí lẹ̀ ń tò àwọn aráàlú wọn náà wọ́n ti ń fún gbàgbòs pé lẹ́nu yín làwọn èèyàn bá ní kí bá mi Sunday Igboho kó ń bẹ́ o pé kán kó ń bẹ́ o òun rèé o àwọn tẹ́ ń torí wọn kú lọ rèé o tẹ́ ń gbààwẹ̀ nítorí wọn o àwọn náà ń jọ̀sán yìí o imagine tá ń paláriwo bá mi Sunday Igboho tún gbéra wọn ò fẹ́ Sunday ẹ̀mọ́jì o wọ́n wá mọ́ sojú ayé bá mi ẹ sáàmù sọ́ra ilẹ̀ yọ ilẹ̀ òní yọ yìí láti ọlọ́run ló di ẹsẹ̀ yín mú ibi ilẹ̀ bá ti yọ ọlọ́run ó gbé yín báyìí ni ọlọ́run lè gba ibi tó yọ ní tiẹ̀ torí òun ló dálẹ̀ òun ló dá yíyọ kò sì ní í yọ ṣùgbọ́n ọlọ́run ó gbé yín báyìí èyàn ò lè ṣe kó mọ́ gba ibi tó yọ ṣùgbọ́n ẹ̀ ní ṣubú o láyé tó rọ́lọ́run ó gbé yín báyìí tẹ́ẹ̀fù tó fi kọjá bẹ́ẹ̀ yóò tún wá gbé yín bí tẹ́sẹ̀ yín ti múlẹ̀ ní yóò tún rí ìgbé láti ọlọ́run Èdùmàrè ẹ̀ ní ṣubú ẹ ṣọ́ra o pàápàá jùlọ fáwọn ọba ẹ̀ ẹ ṣọ́ra gbogbo alámara tàn dá lára ńgbà táwọn sì ń pariwo Yorùbá ní sáà ń pariwo Yorùbá ní sáà mọ́ àmàrà wọn ṣùgbọ́n ní ìsìn táà náà ti fi àyè nìke táà ti fi bora táà ti fi sasọ bora ẹjọ́ o kò ní kí aláyìí padà kó ronú pé wàdà o àyè nípadà wọn náà nítorí kò sí bí ejò sì lè bọ́ ọ tó kó bọ́ oró inú rẹ̀ mọ́ o. ẹlẹ́ẹ̀kejì níròyìn tòní ẹjẹ́ asárẹ́yà ní ọ̀dọ̀ arákùnrin tó lóun fẹ́ ṣe agbèfọ́ba fún ọ̀gá àwọn ìyẹn Àtíkù lórí ẹ̀sùn tó fi kan Ààrẹ Olódòdẹ ó lóun fẹ́ fẹ́ lójú òun fẹ́ convince yín bẹ́ẹ̀ wà confused nígbà tí wọ́n bá fẹ́ ṣe debate kó debate tọ́ bí ọmọ tó convince wa lánàá lórí gàrí àti rice ó ní bẹ́ẹ̀ lòun ó ṣe convince wa òun ó fi yé yín wípé sẹ́ẹ̀ Àtíkù ni ó jẹ oyè ni ó mú yé yìí jẹ ẹ bá ń tẹ̀sí. The case has been there since 1993, if the public records about it is correct. And it is a case that borders on the conscience of the country because we have our president as the major person at the center of that scandal. And I think it is not asking for too much to demand of the president to present all of the details of that accusation. That is what we have simply... The accusation has been laid to rest. That's the point, isn't it? The final forfeiture was made. It's not as though there's a case in court against him. A case came up and then some forfeiture was done and was sorted out. Why do you keep bringing it back up? That's the question. Yeah, it has to come back because it was really never closed. It was a case of forfeiture. And forfeiture, by the very nature of it, means admittance to what was wrong. And not in the strict sense of the word. Maybe not. But what we are saying is that the wheel of justice never stops. It keeps rolling. It keeps turning. But after the forfeiture, they left the matter. Why do you keep bringing it up? It is being brought up because, as we speak, there are cases in the American court with the FBI and DEA that bother about a public release of the document that went into that forfeiture. That is all the country needs to know. We want full disclosure. If it was indeed closed,
oversee it. Don't block any attempt at presenting public documents that back up the case. I want to read what Mr. Bayananaga said. He says he's baffling and disappointed that someone who sought the presidency over 3 decades now resorts to reporting the president of Nigeria to the U.S. President Donald Trump and members of the U.S. Congress that he raised about your principle. No problem. So about that, made 3 critical points there. One is that they admitted that statement that there was a forfeiture, right? A forfeiture that dwelled on narcotics trafficking. This number 1 admitted. Number 2 is that they say that it is an insult to the intelligence of Nigerians. I would say that cannot be true. What is an insult is your attempt to cover the details. It was indeed closed. It was indeed a settled matter. Then let us have the documents that are behind the closure. Simple as that. And thirdly, they said that it is on bar because it happened 30 years ago, and there was an election of a governor in Lagos in 1999, and there was an election of a president in Nigeria in 2003, and that by those elections, that allegations, the crime scene has been whitewashed. And I said, no, that cannot be so. Immunity cannot escape you, cannot excuse you from your past. The simple demand is that give us the document behind the closure, and then it will be fine. Until you provide that document, we cannot accept your explanations. All right. But then again, a team, $1.2 million paid to lobbies. Maybe he should also clarify his own legal standing to the United States. You should explain it now. All right, so they took their time to say that there's a particular matter that he hasn't even clarified on, and he's asking really that the article can. But let me ask you pointedly: are there legal cases against you? Is there any legal issue with your principal that the United States may be interested in as well? Absolutely none. None whatsoever. Whatsoever. But why are they bringing up this particular matter about some money that was found with a government official in the United States? You see, the difference between their flimsy accusation and hers is that we are dealing with publicly available documents. Do you get it? That we are only making a simple demand. Present the document of President Tinubu's forfeiture of $460,000 USD to the FBI, and that will be fine. All these other things, they are conflicting two issues that are not related. Let's talk about it then. Let's be straightforward. So, the William Jefferson bribery scandal, and I'm reading from Bayananaga here. He said, a matter we saw the American congressman jailed. And then Atiku, he says, along with his former wife Jennifer Douglas, was one of the subjects of an elaborate U.S. Senate investigation, keeping foreign corruption out of the United States 4 case histories. Now, the report of the investigation, according to Mr. Ananago, that was chaired by Senator Carl Levin, was released in February of 2010, and it documented how Atiku used offshore companies to bring suspect funds, including bribes from multinationals, running into millions of dollars into the United States. All of this is speculative. But they're not citing. But again, William Jefferson is in jail. They are, okay, America is a country of law and order, right? If there's any infraction on the part of Atiku Abubakar in that case, America will have flagged it. You don't need to remind the American system to do their job. What you're asking of other numbers of this world is that, guys, calm down. Don't conflict issues. Present the papers, the documents. Are you aware of the William Jefferson case with your principal? It was a story that broke some decades ago. What's the status of that? Sorry. There's nothing in it. There's nothing at all? Absolutely nothing. If there were to be anything in it, the Americans would have flagged it. Even the Nigerian system would have flagged it. And let me tell you something. There has been no politician in Nigeria who has been thoroughly investigated like Atiku Abubakar. He's been investigated both at home and abroad. And as we speak today, there is no single pending case against him or corruption anywhere in the world, not even in this country. As vice president, sitting vice president for that matter, he was investigated by his boss. And he said what? For the purpose of clarity and transparency, I'm going to recuse myself from my immunity. So go ahead. And guess what? Part of the team that investigated Atiku Abubakar as sitting vice president is a Nuhu Ribadu, then head of EFCC. And he was already investigated. They did their job, and they came up with nothing. So, excuse me. Conversely, the same Nuhu Ribadu investigated some governors at that time, including Governor Bola Tinubu. And the name is valid about Tinubu, which is there. Let's ask the pilot of this world to interrogate what Nuhu said about Governor Tinubu as governor of Lagos. And then you start from there. Speaking of Mr. Bayananaga, he says Nigerians have not forgotten the legacy of the privatization program in Atiku's watch. As vice president, they bring this up to date. He presided over an egregious privatization heist, selling national assets to cronies for peanuts and causing thousands of job losses and unpaid salaries and pensions that President Tinubu, they say, is clearing today. A man with such a dismal record as public servant certainly has no business asking for our votes. Indeed, if Atiku Abubakar were a Chinese, he would be rotting away in jail for his crimes against the Nigerian people. Talking about China. If Bola Tinubu were to be a Chinese, what would have happened to him with the blood case that he forfeited? Would the Chinese people have allowed the forfeiture on that?
We know what will happen to him in China. So they should be smart. They should be intelligent before they use their pen or their iPads to write statements. This is it. So that portion you just read now tells you that the media team of this presidency are a bunch of very lazy people who don't think before they act. Because by their own claim, if Bola Tinubu to be a Chinese, they should go and have the Chinese law, what it does to people who traffic drugs. And like I said, all of the issues that they are raising, okay, they say privatization and all of that. Today, one of the biggest portfolios in government is the Nigerian pension system, which this same article about media dispensation created. They are sitting on it. They are talking about privatization. We have seen them condemn in the past articles remark that the NNPC should be privatized to create more openness and transparency in the system of the operation of the NNPC. When they came back later, they abused him there as opposition. They came into government to do the exact same thing in a very unstructured, very, I don't want to use the word, criminal manner. Now, so convincing I will convince you. I am sure that I'm able to convince you that Areolodo they confiscated. Kò sí àpòjùbà náà lọ ẹjẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùmí ẹjẹ́ wáyà lọ́dọ̀ Kwakwanso níbi tó ti ganu sí máìkì ojú òsì tí tó sọ wípé state police not needed. Mo wá rí ... mo ní mo wà curious mo fẹ́ mọ kí ni ... yẹn. So sọ wípé state police is not needed tó ti ẹ̀kọ́ yẹn lásán. Kò sí irú clause àbí condition tó fẹ́ fi sí mọ́ tó fẹ́ tẹ̀lé ó ti lulẹ̀. Why would you say state police is not needed? Kódà kẹ́ mọ́ play politics tó gbóná girigiri. We still need it. Bí o bá sí state police náà ló tọ́ọ̀gì. Àbẹ́ lọ wo ohun tó ń ṣe lọ́sùn state. Tọ́ọ̀gì. Tán ọlọ́pàá gan ń sá fún tọ́ọ̀gì. Ìkan la fi hàn yín dẹ́ta lánàá. Ebi n tó fi yàtọ̀ náà ni pé aṣọ. Tọ́ọ̀gì kó mọ wá, ọlọ́pàá kó mọ wá. In fact ọta anú ti tọ́ọ̀gì gan tó lè le jù ti ọlọ́pàá lọ. Aṣọ nìkan ni ó fi yàtọ̀. Oògùn táwọn tọ́ọ̀gì sì ń ṣe ó kọjá kíní. Wọ́n ṣe ń para wọn lọ́sùn. Tádélékè náà ò bẹ̀ gbà fún. Olóhùn òní bẹ́ẹ̀ ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkúrọ̀. Ẹni tí ó bá bẹ́sù jẹun yóò síbi rẹ̀ ó gùn gan. So wọ́n kò ti gbàtọ̀ ọlọ́pàá bá ṣe kìíní wọ́n ní ìdí. Wọ́n yẹ ẹ wo bí kan nù wọ́n ṣe ń ti ọlọ́pàá àṣẹgbẹ̀ tá a fi hàn lánàá. Lọ́dọ̀ àwọn olóṣèlú agbára wọn bí tó sodo sí. Kódà kẹ́ dá local government police ilẹ̀. Tọ́ọ̀gì yẹn gangan lọ́lọ́pàá ti yàn. Nídìí wọ́n lè yẹ̀yẹ́ àwọn state police tó bá fi ra rẹ̀ lẹ́ o pé wàá báyàwó òun gbé báàgì o wàá báyàwó òun ṣe ṣùgbọ́n nígbà election tọ́ọ̀gì gangan náà máa rán níṣẹ́ burúkú kì í sọ ọlọ́pàá gangan ọlọ́pàá lè wọ́n lè tẹ́kì kíní o ṣùgbọ́n tọ́ọ̀gì gangan náà máa rán níṣẹ́. Ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ burúkú tó fẹ́ sọ fún wa ìdí tí ò ṣe need the state police. You see, we were part of the Nigerians that were terribly disappointed by the performance of the last administration. We at that time believed that that was the worst Nigeria could see. Unfortunately, what we are seeing today, many people believe that this is even worse than what we have seen in the past. For the 2015 to 2023, many people who were conversant with the leader or the president at that particular time were not surprised. I think what is surprising is the leadership that we have today. Before the 2023 election, many people believe that that change or the new hope we are talking about will bring in better things. But here we are. Do you think that state policing will be a solution that will help to bring some level of security to the nation? You see, I believe that the issue of state police came as a result of government failure. Government has failed in that area of security. Therefore, people are looking for all options, either to solve the problem or for them to hide behind it. And of course, they go to the issue of state police. In my opinion, state police is as a result of that failure. And therefore, as former Minister of Defense and of course,
former chief security officer of Kano State for 8 years. I don't believe that state police is necessary. That is, if the federal government is doing its job. Now, the level of insecurity as it stands today has passed the level of the issue of state police. Government, that's the federal government, would have looked at the issue comprehensively. Gbàm ibi awilade ọ̀rọ̀ bùṣe ṣẹ́yìn náà ti gbọ́ tukutu tí ń tú lẹ́nu ẹni tó fẹ́ wá ṣe ìjọba pẹ̀lú Òbí rẹ̀ o mo sì mọ̀ pé ń tẹ́ bá gbọ́ lẹ́nu ẹ̀ ideology Òbí náà ni ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n fẹ́ state police ní tiwọn wọ́n fẹ́ state police rárá ìlú orílẹ̀-èdè tá a wà ìtìlẹ́mì wáyé wọ́n ní state police wọ́n ní n tá ń pè ní commune police tó jẹ́ wípé local government ní ìlú tó ń ṣe dáadáa ó wá sọ wípé torí pé gọ́ọ̀mẹ̀ntì fail ìtumọ̀ ẹ̀ ni pé torí pé Nàìjíríà ò dáa gọ́ọ̀mẹ̀ntì ti fail ni wọ́n ṣe ní insecurity ti pọ̀ jù torí ẹ̀ náà ṣe ní the state police ṣé ń gbọ́ ọpọlọ àwọn tó fẹ́ jókòó ti bandit tán fẹ́ bá wọn ṣe negotiation rèé o gbogbo ibi tán fọkàn sí nìyẹn bí ẹ̀ ní nídìí ẹ̀járe àwọn tó ń dà yín láàmú a máa mú wọn wálẹ̀ wọ́n mọ iye ìbọn tó ń circulate káàkiri inú Nàìjíríà ń tó mú IGP jáde wípé sẹ́ ẹni tán bá bàbọ̀ lọ́wọ́ ẹ̀ àwọn tó sì ń gbèjà ara wọn náà kán tètè ya lọ rẹ́gísítà o nílẹ̀ Haúsá kò tiẹ̀ sí tó kàn wá pẹ̀lú ilẹ̀ Haúsá ṣùgbọ́n ọpọlọ bí ẹ mọ́ tó wà lórí Ọ̀gbẹ́ni èmi tí ẹ rò pé ó gbọ́n gidi ni òun náà ti ṣe Minister of Defence rí imagine ó sọ́n tààràtààrà ni pé ká ní gọ́ọ̀mẹ̀ntì ò fail kò ní the state police sórí sí ìtàn wá fail nǹkan wọn ní ìdí ẹ̀ náà àbí ká sọ pé federal government ò fail wọn ní the state police tí ò mọ́pọlọ wá o ó dá nígbà tán ti wá fẹ́ẹ̀lì nǹkan àbí ìwàkúwà kọ́ làwọn wà tó sọnù ni. My God ṣé ẹ ti rí ìdí tá a ṣe ń sọ wípé kò sọ́nà àbáyọ nínú Nàìjíríà mọ́ Òbí àti eléyìí ó wọlé ẹ wà mọ́ dúró kí Nàìjíríà dá in fact oh my God wọ́n ò sọ nǹkan kan mọ́ ẹ jẹ́ káyà tẹpá mọ́ ní tá a fẹ́ o àwa la wà lójú ọ̀nà o gbogbo wọn ń padà bọ̀ wá bá wa ní o bẹ́ẹ̀ ni kọ́lọ́mọ́jì ò léètì jù fún ọ ni torí ẹ̀ la ṣe ń sọ fún bàbá olódò dẹ gbogbo ohun tá a fi ń gbèsè yín lọ́rùn lẹ́yìn lẹ́nu ọ̀rọ̀ o Ọlọ́run ọba mọ̀ ohun tí ọ̀kan wà láǹdà sí àkàn lọ́pṣọ̀n ni torí àyí ṣe olóṣèlú gbogbo ẹ̀sùn tó sì fi ń kàn yín sì ń bẹ̀ àmọ́ sí ṣùgbọ́n nítorí ilẹ̀ ìbí wa nítorí áńtẹ̀mù wa tó ní kájọ fọwọ́sowọ́pọ̀ tí ò sì ní mọ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú orí ẹ̀yin lẹ wà lórí oyè ẹ̀yin lẹ wà lórí ìjọba ẹ̀sùn tó fi ń kàn yín bá a bá wò tẹ̀sùn yín àní fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín ṣùgbọ́n áńtẹ̀mù wa ò tiẹ̀ dárúkọ ẹ̀sùn kankan ìran nìkan náà ló ní kásà fọwọ́sowọ́pọ̀ àwa náà sì ti mọ̀ pé ó di dandan bá a bá sowọ́pọ̀ pẹ̀lú yín bá a bá wòra wárán tá à ń bá yín bínú tá à ń forí janlẹ̀ kúkú ṣèjọba yín láì pè wá sí sì sọdún mẹ́jẹ̀ẹ̀jọ tán ẹ̀yin náà sì lè fìbínú ṣe wípé ó dáa o bẹ́ẹ̀ bá kúkú ṣe tán padà lé ìyá ò lè jẹ yín àti ìran yín mọ́ torí ẹ̀ la ṣe ń bẹ̀ yín báyìí torí ẹ̀ la ṣe ń sọ̀pọ̀tì yín ẹjọ́ o ẹ̀bẹ̀ la ń bẹ èèyàn rè là ń bẹ̀ o ẹ ṣàánú ajé o àwo tí ẹsẹ̀ tá a ṣẹ́ra wa àwo tí ẹ̀sùn tó fi ń kan everybody ìbí la rántí o ọ̀rọ̀ òbí là ń ṣe o ẹjọ́ o gbogbo ohun tó bá wù ní kẹ́ ẹ ṣe ṣùgbọ́n ṣé ẹrẹ́ yọ kan tá a fẹ́ yìí ẹ ṣàṣe fún wa ẹ jẹ́ àárọ̀ náà lọ. yínníyínní ká ní ó lè ṣèmí ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí láti wọ regional à ń sún mọ́lé ṣùgbọ́n ṣé ẹ rí ipá tẹ́ ẹ ní lórí ilé ìgbìmọ̀ asòfin báyìí ẹ tètè wá ojú ọ̀nà tó ní kálukú ó fi tọwọ́ bọ̀ wípé a fẹ́ kú tí ò ní dìjà wíńdò àti yàrá àti ilẹ̀kùn tán yọ nínú constitution tètè bá wa yọ ọbẹ̀ o ẹjọ́ o kẹ́ ẹ sì sa ipá in fact ẹ̀yin lẹ́ make history jù tẹ́ ẹ bá jẹ́ the last president. àyà kí ló wí onídọ́bù ẹ̀jẹ̀ sọ̀dù ni wọn ò ní lè lé history bàbá bá ebi ara ti ń kan Ọbásanjọ́ nìyẹn ló ń tó ń kan lára pé Tinubu kò gbọdọ̀ lé history òun bá Tinubu lè ṣe bàbá òkùnkùn jẹ gọ́vnọ̀ rí ṣùgbọ́n náà jẹ ààrẹ rí nígbà ológun Tinubu ti lé báyìí tí bàbá Tinubu tẹ bá fẹ́ ju everybody lọ wọ́n kàn máa refer sí ní former governor former president of Nigeria then the last president.
àyà ní bóyá tó fẹ́ sọ ni wípé talk police ti tó mo ní tó ń ṣe wọ́n ni wípé bóyá ń rò pé tán bá dórí oyè gbogbo tán fẹ́ fi ṣe manifesto tán fẹ́ fi confuse àwọn ọmọ Nàìjíríà wípé tán fẹ́ fi ṣe campaign láyé olódòdó ti ń ṣe. Wọ́n bá fi ọ̀rọ̀ àwọn ọmọ Oríire tán jí gbé lọ àwọn tíṣà àwọn àtàwọn ọmọ wọ́n bá fi ṣe campaign ààrẹ olódòdó Ọlọ́run jẹ́ kán yanjú ẹ̀ Ọlọ́run ṣe tán yanjú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ́ fi subsidy wọ́n láwọn náà yọ subsidy ààrẹ olódòdó yọ báyìí wọ́n ní òmò yọ wọ́n ní bí ó ṣe yọ kàn àwọn náà yọ o ṣùgbọ́n bí ó ṣe yọ kàn. Bẹ́ẹ̀ náà ni state police wọ́n ní ò need imagine òun ló wá dífá àwọn tó ń fi sẹ́wọ̀n gbére níjẹta àwọn ti Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wá ganu sí máìkì mi wà mọ̀ bóyá torí Ṣèyí ti lọ kíní tiẹ̀ ní ìsìn ó ti lọ annual leave ṣùgbọ́n tó gbéjọba fún orúkọ rẹ̀ láàmú dání ìsìn igbákejì gbogbo decision tí Ọ̀yọ́ bá tèkì ní ìsìn igbákejì ni ó foríko torí òun gangan ló wà ń pò ní ìsìn. Wọ́n ní àwọn ò fọwọ́ sí àwọn ọ̀gá èmi mọ̀ wípé n ta bá fọn sínú fèrè ní fèrè ń fún síta àwọn ò ní gbá o bọ́n ṣe wọn ẹ̀wọ̀n gbére fún kò bá wa lára mu ní àwa aṣáájú yín sọ àwa mọ̀ bóyá politics lẹ́yìn fẹ́ fi ṣe ṣùgbọ́n àti ẹ̀fẹ́ mọ motive yín àgbà fún yín lórí ilé ìtẹ̀sọ̀ yìí ẹ̀jẹ̀ kàjáde gbogbo nǹkan sọ lórí ọ̀rọ̀ yìí torí ẹ̀ mọ̀ wípé wọ́n mọ̀ bọ́n sì gba àwọn ọmọ Oríire lẹ̀ gbogbo aláti rí òye rẹ̀ pé wọ́n mọ̀ bọ́n sì gba àwọn ọmọ Oríire lẹ̀. Wọ́n ní the Ọ̀yọ́ state government has described the life imprisonment imposed on 3 persons convicted over their involvement in the abduction of pupils and teachers in Orire local government area as inadequate. Wọ́n ní kò tó, insisting that the punishment does not reflect the severity of the crime. Mo ní kílẹ̀ wá ń gbìyànjú àti sọ ní gbogbo àná ni àmọ́ ká fẹ́ràn sẹ́nu ká wà tí pé mo ní kí náà fẹ́ gbìyànjú àti sọ ju wípé wọ́n gbà àwọn ọmọ ọlẹ̀ à ń pe UN wá pé kí UN wá tójú bọ̀ àwọn òbílífù bí wọ́n sì gba àwọn ọmọ ilẹ̀ nígbà kan jí wọ́n gbé ẹ̀ pé UN ìyẹn gbígbẹ̀ ẹ̀ gan lẹ́tí nídìí UN tí ẹ̀ tí ẹ̀ ráwọn tán ń ké pé kìíní ẹ wọ ààrẹ olódò rẹ kan bá ṣe pariwo léyàn lórí tó ẹ pé USA wá ẹ ṣe kìíní kan wá ẹ rí i pé lọ́kọ́ ikọ́ tìkọ̀tìkọ̀ ní gbogbo àwọn ààrẹ orílẹ̀-èdè tó ti ń sá lọ USA nígbà náà sáré lọ rí Trump ààrẹ olódò rẹ kò tẹ́ta ṣùgbọ́n ṣe ẹ̀rọ Àtìkù tó bá gorí oyè ṣé bí ó ṣe máa sáré kiri náà rèé bíi last born tí ọmọ sunkún wẹ́wẹ́ ẹ̀rọ àgbà wọn ẹ̀rọ àgbà wọn ẹ̀ ó ṣe Mákindé náà tó náà bá di president olóhùn fẹ́ di lágbólé wọn ṣé níbo náà ṣe máa sáré kiri ẹ̀rọ àgbà wọn ẹ̀rọ àgbà UN. Peter Obi náà ó ti sáré lọ èyí oníjó Ọ̀ṣun náà wọn lọ́wọ́ rẹ̀ náà kò mọ̀ lórí ọ̀rọ̀ sàríà ó náà sáré kiri EU ẹ̀rọ àgbà wọn ẹ̀ revoke visa Oyètọ́lá wọn ti wá revoke diplomatic visa àbí òmò tí ń sọ ni. lọ́rọ̀ kan wọ́n sàlẹ̀ àwọn ò láìkí bọ́n ṣe dájọ́ aláwa náà àti láàláìkí ẹ̀ kí ló kàn yín bẹ́ẹ̀ UN ní kẹ́ tẹjú mọ́ ẹ tó lè lọ fẹjọ́ eléyìí náà sun UN o torí a ti mọ intention yìí ṣùgbọ́n ààrẹ olódòdó jọ̀ọ́ ẹ má jẹ́ kí ó rẹ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ àtàwọn iléeṣẹ́ ológun ẹ mọ̀ pé wọ́n pa ọmọ iléeṣẹ́ ológun ń bẹ̀ ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí ikú wọn àtàwọn tí ṣàtànpá kó já sásán ikú lè rẹ̀ sí àwọn ará bí ẹ má jẹ́ kán fi kíní by time mọ́mọ́ wá kékeré ẹkùn yóò yẹ kò ní yẹ ẹ bá dá sọ̀rọ̀ yìí gbogbo ẹjọ́ tó ń dá fáwọn ará bí bóyá kán ṣe amendment ẹ̀ ní torí nígbà tẹ́mi náà ka kíní ẹnu constitution lánàá báyìí mò ń wò pé ṣùgbọ́n síbẹ̀ náà kì í ṣe automatic o wọ́n ní ó wà lọ́wọ́ adájọ́ ilé ẹjọ́ àbí magistrate ó lè ní rárá kó plead guilty jù bẹ́ẹ̀ lọ òun ò ní dín ìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ kù wọ́n máa ń fi plead guilty yẹn wọ́n máa ń fẹ́ fi dín ìyà ẹ̀ṣẹ̀ normally ó yẹ kó sọ pé ó jẹ̀bi ni ṣùgbọ́n tó bá ti sọ pé ó jẹ̀bi wọ́n máa ń fẹ́ fi dínkù torí àsopọ̀ ti wà remorseful ń bó ẹ mọ́ sì gbàgbé negotiation tá láàfẹ́ mọ́ o àfẹ́ ní jẹ́ bẹ́ẹ̀ o ń ló wá dí fàbítà ń lọ ní ìsìn ká tó yà lọ́dọ̀ IGP ibi tó ti ń fẹ̀sùn kan sẹ́nitọ̀ Ndùmẹ̀sẹ̀ a sì ti gbọ́ wípé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n ti náwó gan ẹni tó ní òun lòun fún Boko Haram ní àṣẹ àbí òun lòun tú wọn nú tán fi dáwọ́ ìjà dúró fún 40 days and 40 nights mo fẹ́ dàbí Jésù ó ṣàlàyé bọ́ bá tẹ̀ ọ́ bọ́ bá dùn ọ́ dáadáa ó ṣàlàyé ó sàn tójú rẹ̀ rí ó sàn tó mọ̀ ibi tí 5 billion ti ń bọ̀ wá tó pè ọ́ pé òun rìnrìn àjò bọ́ só wà nílé òfun ládírẹ́sì àbí nígbà òde bus stop kan ní state yín olódi 2 billion ó ṣàlàyé bí ó ṣe joro
tá a ló kówó lẹ̀ pé kán lọ kó fáwọn Boko Haram ó wàá sí lálàyé ńgbò tún yá oníkògbọ́wọ́ rẹ kọjá ìkùlé rẹ ló gbà pé ohun tí kọjá ń bí o wá fẹ̀sùn kan dùnmẹ́ o ní bus stop ilé rẹ ló dé sí last pòun ló wá yẹ̀bá òun ló isolate yẹ ó bypass yẹ ó wá rè kó owó yẹn fún àwọn Boko Haram ṣùgbọ́n kò kojú owó fún wọn ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ wá délẹ̀ ọ̀rọ̀ wípé ẹ cease fire ìwọ tí ọwọ́ rẹ ò tó jẹ́nu ẹ̀ ìwọ ló wá lẹ́nu ọ̀rọ̀ láti sọ fún Boko Haram wípé ẹ cease fire ó rí pé àkàrà rẹ ti tú epo ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ o torí ẹni tó wá fẹjọ́ rẹ̀ sùn ní ọ̀rọ̀ sí nǹkan lára o ọ̀rọ̀ kù nínú òun tí ń gbé òun nínú kọ́mọ̀dé náà rùn sí òun lára kọ́mọ̀dé inú rùn sí òun níkùn bóun fẹ́ sọ mọ́ ọ kán lè mọ̀ wípé ọwọ́ òun rèé funfun nẹ́nẹ́ ọwọ́ òun mọ́ kò sí nǹkan kan òun ò bìlíìfù nínú kan san ransom òun ò bìlíìfù nínú negotiation òun ti máa ń sọ lójú agbágbé pé eléyìí fẹ́ fi ọ̀rọ̀ rẹ̀ kó bá òun nì abẹ́wà rí òun wọ́n ti fi irú ọ̀rọ̀ ìkó bá òun rí ẹ̀yìn Ṣàngó bá sì tójú rẹ̀ wọlẹ̀ kò ní ìbọn bọ́ba kò so kí n mọ̀ rojọ́ jù bóyá. Through anybody because he is their in-house mediator. Do you get what I'm saying? If terrorists are able to tell you that there is an in-house mediator for government, that monies will be paid only through him, what happens next? I told them, look, go ahead, do the mediations with him, release our people, that is all I want. They said it is fine. Normally we don't cross who we started with, but we will do it since you decide you are fine with it. They went ahead, they made the mediations, they received ransoms. Now later, they complained to me that the ransom they received was 1.9 billion, whilst 5 billion was released. Where is the 3 billion 100 million, specifically? Who was the mediator sent in? They said it was a Senator Ali Dume mediator. So where are the monies? I have been speaking about this for a long time. You don't see DSS bringing in, okay, let's bring in these people. Let's see, let's investigate, let's get facts together. You don't see NSA saying anything. At a specific point, I try reaching Nuhu Ribadu. In every aspect, he sees my call, he does not pick. Children, the proposed release, according to them, is reportedly conditional on donations from families, supporters, and the public. And they are saying that they've reached out to some family members of those who are in captive. And they went further to say, some of those who contributed will have their family. They guarantee them that they will get their families released. They went further to say there are no specific amounts, but Boko Haram has asked for this ransom, and they are in negotiation and they are talking to them. And families who contribute will reportedly have their relatives included among those who are to be released. He says that the arrangement represents a reduction from an earlier 5 billion naira demand. They went further to say the warning that the remaining captives may face continued captivity or harm if negotiation fail. And they have also called for urgent public support, citing a 5-day deadline to secure the release. These are some of the details. As far as no, you didn't complete it. Which part? He gave an account, personal account. Yes, there was an. And then some people paid money into his account, and up to now that I'm speaking to you, their families have not been released. Is that part of the government payment? So he was doing this by the side, but did it work? But this is not the first. No, time. I'm asking you this question. No, I mean, I wish that he was here so that he can defend himself. But the question but you're asking me some questions that are supposed to be directed to him. As I said, you did not read the contract because I still have it here myself. Yeah, so where he sent it to me, he sent it to me. What I'm trying to drive at, Senator. That was when he even asked me to participate and asked me to contribute money because I have been contributing money to flood victims in Borno. That is not part of my concerns, and I have the money to. I told him point blank that I'm not contributing a kobo. He's getting into that. But as for me, I want to repeat to you again. I don't support payment of ransom. So how can I be involved in something that I don't support? The moment where people say Wait that now, let me answer that question. I mean, you've heard someone like former Kaduna Governor, just a moment, former Kaduna Governor Nasir Rufai said, government pay ransom. I'm not terrified. I'm asking you. I'm not terrified now. So how can I in Dume don't support payment of ransom? Do you suspect that ransom are being paid? No, I don't think so. I don't know. I can't speak for what I don't know. And that's why I gave you the instance that when rescue operations are being done and people are being released, don't you think that there's something, maybe exchange and swap or ransom being paid? I don't know. What do you tell Nigerians tonight about some of these rescue and some of these releases? Many Nigerians... People just walk out of the end of the captivity. Not at all. Not at all. The important thing for us is to get our people back. And fortunately, we have succeeded in getting 360 back. We still have people in captivity in Musa, Lassa, Moshe, and Buratai axis. You understand? But, as I said, my position in Dume is that payment should not be paid. Or that government should rescue, you understand? Rescue those people, just as they did in Oyo, and just as they are putting pressure on Boko Haram wherever they are, to get not only to Boko Haram, but if there are anybody in captivity, get them back. I don't support payment of ransom. Right. And I can't say whether government paid ransom or it did not pay ransom. I'm not government. I'm part of the government.
ó dẹ̀ káàbọ̀ padà ẹ̀rí pé gbogbo ìròyìn tó ní ìmọ̀ràn lódùn a sì ń rẹ́kọ̀ọ́ gidi kọ́ńbẹ́ já wáyà lọ́dọ̀ ọ̀dà mi IGP yọ́ọ̀yẹ́ kò ní yẹ́ ẹ̀lẹ́ ká tó mẹ́nu létí ọ̀dọ̀ IGP tán ní ká mọ̀ shoot aside láti mo tiẹ̀ ti róye rẹ̀ lẹ́nu bá mi Sunday Igboho ni mo ti mọ̀ wípé wọ́n fọwọ́ wẹwọ́ pẹ̀lú ìjọba ọmọ lójú olódòdẹ ẹjẹ́ àkọ́kọ́ bẹ IGP àbí ká kọ́kọ́ sọ ẹjẹ́ àkọ́kọ́ sí ẹjẹ́ àjẹsẹ̀ tán ràn wá náà ká tó bẹ IGP torí bá a bá jẹ́sẹ̀ yẹn náà yóò mú orí wọn wú bá a bá ṣe jẹ́ ni o wọ́n ní IGP the order suit ẹjẹ́ ń fi Yorùbá sọ dáadáa suit kì í ṣe sweet o suit at site ní gbogbo ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí káàkiri gbogbo ilẹ̀ káàkiri Nàìjíríà ní o nationwide any person with illegal firearms tẹ́ ẹ bá ti rí ìbọn lọ́wọ́ rẹ̀ kò sẹ́ńtì òfin Nàìjíríà gbà láàyè kò gbé wọn mo látún ti win ẹ láwọn la win àwọn win ni àwọn Fúlàní ni ẹ gbọ́ lẹ́nu bá Bàlá lọ́jọ́sí tó ní Fúlàní ní ẹ̀tọ́ láti gbébọn ó ti di woro sí woro ó ti di wọ ọ̀rọ̀ nǹkan tọ̀ lẹ́kùlé Bauchi lára àwọn wèrè tán ọ̀tẹlẹ̀múyẹ́ múlá tó fẹ́ kó bá sẹ́nitọ̀ Ndúmẹ̀ ṣé ẹ mọ̀ kó tó dárúkọ Ṣèyí Mákindé tó ń fi orúkọ Ṣèyí Mákindé tó ń forúkọ rẹ̀ ṣe àyáàjì wípé torí ẹni Ṣèyí Mákindé gan ò ṣe bìlíìfù nínú ìjọba tí ò ṣe wọ́n fẹ́ fi kìíní yẹn ṣe negotiation ni wọ́n wá lọ ń dá pa negotiation lọ́tọ̀ ìjọba yà jáde federal government pé wọ́n bá wọn sọ̀rọ̀ owó wọn sì bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ sàríà o àwọn olórí wọn náà fẹ́ gbalẹ̀ wọ́n sọ̀rọ̀ owó kankan ẹ mọ̀ wulẹ̀ tí ẹ tọ̀rọ̀ owó bọ̀ wọ́n fẹ́ gba jeep wọ́n fẹ́ gba mọ́tò ńlá wọ́n fẹ́ gba àwọn ọ̀kadà rẹ̀ ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run wọ́n ti wá lọ print vest lọ rẹpẹtẹ Tinubu must go if you cannot inú wọn ò dùn wọn rí business yẹn ṣe ó fọmọ wọn lọ́wọ́. Diesel gave the order at a stakeholders meeting at the government house in Makurdi, Benue State, capital on Friday, according to him. Crisis, but they are being used to fight a war that is older, richer, safer, that is designed by people who are older than us. And most of the time when this crisis happens, they walk away with it. They walk away without being scratched. Every one of you who have picked up a weapon, you have become a target. We are tired of this issue of attack and retaliation. When you attack, you expect retaliation. We are tired of it. And that's why I've come here today to meet with you, to discuss with you, to bring message from you, from the President of the Federal Republic of Nigeria, that this will no longer be tolerated. This will not be tolerated. We have given instructions to our men. We are the only ones recognized to carry arms around. No other person is entitled to do that. You cannot move around freely, carry arms as if there is no law and order in this country. It will not be tolerated. We have given them necessary instructions. We have our Force Order 237. Police officers have been told they don't need to wait for any superior order. They know when to deploy their firearms. We are tired of losing our men. We are tired of police officers, soldiers, and other members of security agencies dying anyhow. They have been instructed, they have been trained to do what is necessary. But we know we will not succeed without the cooperation of all of you seated here. I am aware all the stakeholders who are capable of bringing peace to this state are sitting here. And by the grace of God, I do not want to leave this state today without bringing solution to the problem we have at hand. At that, I would like to stop and get contributions. So that is why I came here today. And for your information, I will be a constant visitor to this state until we have the peace that we desire. Thank you, sir. Police officers have been instructed that they don't need to wait for any superior order. The superior order kankan, they know where to deploy their firearms. Release. We have given them instructions. We are tired of losing our men. We are tired of police officers, soldiers, and other members of the security agency dying anyhow. They have been instructed to they have been trained to do what is necessary. But we will not succeed without the cooperation of all of you. Our number we are cooperating pẹ̀lú yín. Bá mo ti gbọ́ lẹ́nu bàbá Sunday Igboho mo ti mọ̀ pé ọwọ́ yóò yẹ yín kò ní yẹ ẹ̀lẹ́ o. Irú suta side náà paláṣẹ lọ́jọ́ sí ńgbà ayé bàbá Ìbọra o pé kàn ṣe fáwọn OPC. Náà lọ́nà ló mọ̀ tán sí ńgbà náà.
ẹjẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùmí ẹjẹ́ wá bẹ IGP lórí ọ̀rọ̀ àwọn mẹ́rin tí wọ́n kó sí iwájú kámẹ́rà lánàá tán kọ̀yìn wọn sí a pé wọ́n sọ̀rọ̀ òdì sí èèyàn kan àásán ti sọ̀rọ̀ ẹ̀rí tẹ́lẹ̀ ni ọlọ́pàá Nàìjíríà mà ní wọ́n lẹ́wà lé wọn síta bíi kírímínà ọmọ Ìgbò náà wá lẹ́nu ọ̀rọ̀ wọn sọ̀sọ́kúsọ kiri ṣé ẹ mọ irú ọ̀rọ̀ burúkú tí àwọn tí wọ́n ń sọ tí ìbá ṣe pé ẹni tó sọ̀rọ̀ ìgan bóyá ó sọ léèbó àbí Yorùbá kò bá ti sọ ní kálọ́mọ kò bá ti sọ ní dialect kò bá ti sọ ní dialect ṣé ẹ báwọn ògbédè wọn ni ṣé ẹ mú sí ọ̀rọ̀ tó ń sọ àbí ẹ mú sí ọ̀rọ̀ tó ń sọ ní ilẹ̀ Ìgbò sí ọ̀rọ̀ Yorùbá ṣùgbọ́n àkíyèsí mo fẹ́ fọ̀rọ̀ ìpè ẹ bá wa dáríjì wọn alákọ̀ọ́kọ́ lẹ́ẹ̀kejì mo fẹ́ kẹ́yìn olórí Nàìjíríà máa mọ̀ wípé iná ti jó dórí kókó ṣé ẹ rò pé unity wà Nàìjíríà ni divide and rule tẹ́ ló ń kọ́ divide and rule ẹ kọ́kọ́ divide wa ẹ fẹ̀sìn divide wa ẹ fẹ̀yà divide wa ẹ fi kò sí oúnjẹ gan ẹ fi divide wa language ẹ fi divide wa àbí kankan ló ń sọ lánàá tó ní ọmọ òun ògbọ́ Ìgbò Yorùbá ní sọ kí ló tún fi divide wa kò sí nǹkan tán fi divide wa tán kò sí ẹ wá rúùlù wa torí pé ti divide wa ẹ̀ ń rúùlù lọ àwa náà wá tẹra mọ́ divided division nínú ọ̀rọ̀ wa division jẹ́ ẹyọ nínú oúnjẹ jíjẹ division jẹ́ ẹyọ afẹ́sẹ̀gbéyàwó afẹ́fẹ́ra wa division jẹ́ ẹyọ ẹlẹ́yàmẹ̀yà oúnjẹ yọ afẹ́pò sórí Facebook oúnjẹ yọ lórí nínú news wa oúnjẹ yọ ẹ̀yin ni wítẹ́ tiwàdé ládé yìí o ẹ wá fẹ́ gba division yẹn fẹ́ retrieve ẹ̀ padà ẹ lè rúùlù mọ́ ẹ̀yin náà ju rúùlù lẹ̀ bẹ́ẹ̀ ni ẹ ju rúùlù àwọ̀ yín lẹ̀ n tó bá mú yín gba division rule divide and rule ni ẹ ti division sáàrin àwa ọmọ Nàìjíríà ẹ̀yin mú rúùlù ẹ̀yin wá fẹ́ gba division padà ní ìsìn yóò léwu fún yín ẹnu wá bá lè kó yóò léwu fún yín ẹnu wá òkò náà ló jẹ́ ká ẹ mọ́ jẹ lọ bá fi lè lọ unite àwa a lè fún yín division o àmúlé yín lọ padà ṣùgbọ́n bá fi lè unite ẹ̀yin là ń bọ́ àbá ẹ̀rọ afílẹ̀ bẹ́ẹ̀ kó mọ́ lọ bẹ́ẹ̀ tí ó fi dópin expire date tí ẹ̀ sì ti kọjá already ẹ fílẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀ ó sí ọmọ báńkẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ torí ẹ̀ nínú ṣe ń bí wọn kì í sọ̀rọ̀ campaign kì í sọ̀rọ̀ politics nìkan náà ṣe fẹ́ fọwọ́ sí state police ẹ̀rù ń bá wọn ni wípé olódòdó àwọn ò trust ẹ̀ ó ti fìgbà kan sọ wípé òun ò believe nínú Nàìjíríà ó sì ti sọ wípé bóun ò tiẹ̀ tí ìrọ̀nà àbáyọ sí Yorùbá nation àbí nǹkan kan nísìn òun ó tẹpá tẹsán tẹ tẹjúmọ́lá onírin òun ó tẹmọ́ regional wọ́n fẹ́ regional wọ́n fẹ́ mọ́ pín owó bá ṣe regional nísìn mọ́ ṣe ń jíyàn kò lé Haúsá táàrí olódòdó ń ṣèkìlọ̀ fún àwọn north east governor lánàá níṣẹ́jú olùkú wọn under my put ṣé àrò wípé tó bá fẹ́ san ransom tí regional government bá ti wà ṣé àrò pé federal government ó mọ̀ fún wọn ọ̀nà náà wọ́n foríkò wọ́n fẹ́ kó tú business tán jẹ́ yìí then oníkálukú ni ó mọ̀ wá ọrọ̀ ajé tí ó fi túlù rẹ̀ ṣe wọ́n fẹ́ mọ̀ jẹ́ lọ ní sí ń wa góòlù ara wọn wọ́n jẹ́ kọ́ ọmọ Nàìjíríà yòókù jẹ́ ń bẹ̀ tó wà lẹ́yìn ọ̀fà òjòjì lọ lórí ọ̀rọ̀ state police wọ́n ti mọ̀ pé tí state police bá fi lè wà successful region àti bẹ̀rẹ̀ tó sì dá kìíní náà ti ní autonomy àwọn òṣèlú Nàìjíríà kò mọ̀ yìí sí so onídìí èyí ẹjọ́ ẹ bá wa tún wọn lẹ̀ o divide and rule tí wọ́n bá ṣe sẹ́ńsọ̀ àwọn Nàìjíríà ní ìsìn wọ́n bá ní ká wọ́n vote lórí ọ̀rọ̀ division yìí kò sẹ́ni tí kò sí Ìgbò tí ó fẹnu rẹ̀ pé Yorùbá gbogbo aláṣìmọ́ o kò sì sí ọmọ Yorùbá tí ó fẹnu rẹ̀ pé ẹni ẹ̀yàkẹyà pàápàá jùlọ Fúlàní àti Ìgbò yìí pẹ̀lú tán fojú wa rí so ó káwọn ọlọ́pàá wa lára ni o ṣùgbọ́n ẹ mọ̀ wọ́rí o ẹ̀yin ọlọ́pàá yìí o ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin yẹn ojú wa wà lára yín ìbáwí inú kọ̀rọ̀ inú yàrá ni ó sì jẹ́ bá àbàtì ẹ̀bọn wí ẹjọ́ o ẹ mọ́ torí àwọn ọmọ àjẹkúta mọ́hùn mi kẹ́ mọ́ bójú àwọn Nigeria police jẹ́ o ẹjọ́ o ẹjọ́ àfilé ìkádìí gbogbo rẹ̀ lẹ́ẹ̀jọ́ àyà padà sọ́dọ̀ sí Mákindé
lórí ọ̀rọ̀ EFCC wọ́n fẹ́ yẹ ọwọ́ rẹ̀ wò torí tán bá fi lè yẹ finance state kan wò gómìnà abẹ yóò ṣe àlàyé yóò rojọ́ yóò kàwọ́ sẹ́yìn rojọ́ báyìí ni ó ní immunity òun sì wà ń bẹ̀ wọ́n lè wọ state òun na APC náà bá sòkò ọ̀rọ̀ sí wípé ń bo ẹ̀rù ní bọ̀ wọ́n ní APC àti Mákindé ju òkú ọ̀rọ̀ lu ara wọn lórí ìdájọ́ ilé ẹjọ́ láti dènà EFCC láti ṣe ìwádìí ìṣúná Ọ̀yọ́ wípé lára ń fu kí ní ń fu ọ́ lára kí ní ń bọ̀ lẹ́rù ẹgbẹ́ òṣèlú All Progressives APC nípínlẹ̀ Ọ̀yọ́ ti bu ẹnu àtẹ́ lu bí gómìnà Ṣèyí Mákindé ṣe pé àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti àjẹbánu Nàìjíríà EFCC láti ṣàyẹ̀wò àwọn ìwé owó tó ní í ṣe pẹ̀lú ìṣèjọba rẹ̀ láti ọdún 7 sẹ́yìn kan ṣàyẹ̀wò sí kí ló ń bọ̀ lẹ́rù kí ló dé bọ́ọ̀ bá jẹ́ dì só lè kú gbí ní APC ní ìwà ìtinilójúgbà ní ìṣèjọba Mákindé hù lórí ìgbésẹ̀ náà o pé ìwọ gangan kọ́nà fẹ́ yẹ̀ wò a mọ̀ pé wọ́n ní immunity ṣùgbọ́n ìṣèjọba rẹ̀ bí ṣe ń lọ wọ́n lẹ́tọ̀ọ́ àti yẹ̀ wò. ẹ ó rántí pé ilé ẹjọ́ gíga àpapọ̀ tó wà nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ti gbé àṣẹ kalẹ̀ wípé àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti àjẹbánu nílẹ̀ Nàìjíríà EFCC kò gbọdọ̀ ṣe ìwádìí tàbí ìtọpinpin ètò ìṣúná ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé o onídàájọ́ ojú ló pẹ́ sí ìpàdé ìjìnà onídàájọ́ Nkóyè Máà ló gbé ìdájọ́ náà kalẹ̀ nínú ẹ̀sùn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé lọ síwájú rẹ̀ lọ́jọ́ 2 oṣù kẹfà ọdún 2025 ó ti ẹ̀sìn pẹ́ẹ́tọ́ ti ń fà á bọ̀ láti tako bí àjọ EFCC ṣe fẹ́ wá túdí ètò ìṣúná wọn wò EFCC ló gbé àkànṣe ìwádìí dìde láti ṣe àgbéyẹ̀wò àwọn owó iṣẹ́ àkànṣe tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé jáde fún àwọn agbaṣẹ́ṣe láàrin ọdún 2021 sí ọdún 2025 first term ẹ̀kọ́ hùn. àmọ́ ẹgbẹ́ òṣèlú APC nínú àtẹ̀jáde tí agbẹnusọ rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ Láwálé Sádàrè fi léde lọ́jọ́bọ̀ bú ẹnu àtẹ́ lu Mákindé pé kò fẹ́ kí àjọ tó ń rí sí ìwà ìbàjẹ́ àjẹbánu náà ṣe ojúṣe rẹ̀ èyí tó fi ààyè gbà wọ́n láti ṣàyẹ̀wò ètò ìṣúná ìpínlẹ̀ fún ìgbà kan. Sádàrè nínú àtẹ̀jáde náà ní Mákindé rò bóyá ṣíṣe gómìnà jẹ́ àǹfààní fún èèyàn láti sọ ọ̀rọ̀ ìlú di ti ẹni tí kò mọ̀ pé òun máa jábọ̀ gbogbo bí òun ṣe ná owó àti ọ̀rọ̀ ìlú nígbà tó wà lórí ipò. EFCC ẹ máa ní iṣẹ́ ṣe ní second term olódúdẹ o Ọlọ́run ó jẹ́ kó olódúdẹ wọlé ẹ ní iṣẹ́ ṣe ó bù wọ́n kan sọ wípé ẹ̀rùn chọ́ǹtì ni bó wọ́n kan sọ pé kinní kan ni ẹ ní iṣẹ́ ṣe o Ọlọ́run ó sì fún yín ṣe ẹ mọ́ wàá gbàgbé o àwọn tó wà nínú ẹgbẹ́ APC náà tó yẹ kẹ́ yẹ̀ lọ́wọ́ o a sì ń retí ẹjọ́ ti Ọ̀gbẹ́ni Bello Yàyà o à ń retí rẹ o kẹ́ ẹ lè kógojá kẹ́ ẹ sọ̀tún sòsì mọ́ bàbí kan jẹ́ o. APC ní ìbéèrè tó gba ẹnu ọ̀pọ̀ èèyàn pàápàá àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ni pé kí ló dé tí gómìnà yóò ṣe máa bẹ̀rù láti jábọ̀ ohun tó fi owó àwọn aráàlú ṣe o. wọ́n ní pé ohun tó hàn dájú gbangba ni pé Mákindé kàn lè farapamọ́ fún ìgbà díẹ̀ ni kò lè sàmọ́ ìjọba lọ́wọ́ nítorí pé ẹgbẹ̀rún sàámù rẹ̀ kò lè sàbọ́lọ̀ lọ́wọ́ nítorí EFCC àtàwọn àjọ olùwádìí míì máa ṣe iṣẹ́ wọn nígbà tí àkókò bá tó tí wọ́n sì máa ṣí fùrọ adìyẹ síta afẹ́fẹ́ wọn ò fẹ́ ẹ̀rù tí ń bá ṣe Mákindé ó ti ń múra àti sá ó yà lọ fún wọ́n ní ẹ̀wọ̀n ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wá fèsì sí ẹ̀sùn APC yìí tí wọ́n sì ṣàlàyé pé ìdí tí ìjọba fi lọ sílé ẹjọ́ láti béèrè ìdí tí EFCC ṣe fẹ́ ṣèwádìí àwọn àkọlé ìwé owó kì í ṣe láti dá ìwádìí dúró tí wọ́n sì tẹ́ńpẹ́lẹ́ mọ́ pé Mákindé kò ní ohunkóhun láti fi pamọ́. He does not have any rat in his cupboard. Agbẹnusọ Mákindé Sulaiman Ọlánrewájú nínú àtẹ̀jáde tó fi léde sọ pé ìjọba mórílé ilé ẹjọ́ nítorí EFCC kọ̀ láti sọ ilé iṣẹ́ tàbí àwọn agbaṣẹ́ṣe tí wọ́n ń ṣe ìwádìí wọn wípé ó yẹ kán fáwọn ní prompt. Múni àbí Ayọ̀ Fáyọ̀ṣe àbótí rèé fẹjọ́ wọn sún EFCC ni èèyàn kan láti competition èèyàn kan ló máa competition ṣe ti ẹ̀rí owó ìbúgbàmù ti kìíní yẹn tá à mọ ìró àti bu rẹ̀ ó ní ohun tí ìjọba fi lọ sílé ẹjọ́ ní láti mọ̀ bóyá bíbéèrè fún gbogbo àwọn àkọlé tọ̀nà lábẹ́ òfin o wọ́n ní bíbéèrè fún agbára tí EFCC ní láti tójú bọlé ẹran núrù wọ́n ní kì í ṣe torí pé àwọn bẹ̀rù àbójò wípé lékelèké àwọn kì í ṣe pé kò lè jà orúkọ ní sá fún gómìnà Mákindé àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò bẹ̀rù EFCC tàbí àjọ ìjọba àpapọ̀ kankan ó fi kún pé ìjọba máa fi gbogbo àkọlé tó bá tọ̀nà sọ́wọ́ tí wọ́n béèrè àwọn tó bá òfin mu wípé báwọn fa nǹkan kan rí béèrè wípé bóun náà ṣe náwó rí mo ló ti yẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ wọn báyìí àwọn gómìnà yẹn
gàlígàlí wọn ti ń pọ̀ jù ìkákun wọ̀ wọ́n ń dì. Ilé ẹjọ́ náà sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ wípé àjọ náà ní àṣẹ lábẹ́ òfin láti ṣèwádìí ìwà jìbìtì owó àti àjẹbánu, ṣùgbọ́n tó tún sọ pé irú agbára bẹ́ẹ̀ kò gbọdọ̀ dá lórí awuyewuye tàbí lílò lọ́nà tí kò yẹ, wípé awuyewuye ní í jà. Bẹ́yìn bá mọ̀ wípé ẹlẹ́rìí pé wọ́n sowó òlù kúmọkùmọ, ẹ fún pépà wá pé iléeṣẹ́ báyìí owó tẹ́ fún ó ju iye tẹ́ fi gbé iṣẹ́ fún, àbí iye báyìí tí wọ́n gbà lọ́wọ́ ìjọba lákàtà Ṣèyí Mákindé lọ́yọ̀ọ́ báyìí náà ṣe ná wọn ná sí ohun tán wá gbà fún ilé ẹnu gbogbo ẹ̀rí ẹ̀já rẹ̀ mo ló sì tọ̀nà bẹ́ẹ̀ lóòótọ́. Ilé ẹjọ́ wá sọ pé àjọ náà gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ẹ̀tọ́ lábẹ́ òfin lójú náà láti ṣe èyíkéyìí ìwádìí tàbí ọ̀fíntótó. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ fún ilé ẹjọ́ wípé kí àjọ EFCC tọ́ka sí àwọn agbaṣẹ́ṣe tàbí owó tó jáde tó rìn lọ tó rìn àrè tí ò padà wà lé mọ́, kàn wá ṣàlàyé fún wọn pé síbí àwọn jọ ń fọwọ́ wẹwọ́ kọ́wọ́ lè mọ́ ni. Wọ́n sì ti sọ pápárokùn ojú kan lọ àfi tó bá gorí ebè. Àwa àmọ́ bóyá àparò kan jù kan lọ ní ìsìn láàrin state government àti federal government ta ní lágbára jù. Àwọn ìrí jù báyìí lọ. Ibi láàfin àdàgbà ètò rọ̀ sí lónìí. Oníyan sí ọlọ́bẹ̀ sí àtàfẹ̀jẹ́ náà kọ́ ìbínú bọ́ bá dénú yín báyìí báwẹ̀ bá pin kó kalẹ̀ kó kakó. I love you. Ìmọ̀ràn yín ẹ̀wọ̀n jòjú 5 lines lọ. Gbogbo news tẹ́ bá fẹ́ ká bá yín gbé ẹ̀yin náà kọ sínú comment section 5 lines. Ẹ lè kọ́ lẹ́ẹ̀mejì, ẹ lè kọ́ lẹ́ẹ̀mẹ́ta. Àyà ọ̀rọ̀ kan òdo àdébẹ̀nu Abala ń bára yìí àròjọ mùsùlùkùn. Ọ̀rọ̀ mo kí n káàbọ̀ sínú Abala ń bára ìpápá láṣẹ o. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àjọ DSS. Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti gbóhùn wa apariwo lánàá. Wọ́n náà máa padà sí ilé ẹjọ́, wọ́n máa lọ sí appeal. Ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Pẹ́ńtà àyà sọ lánàá yẹn wípé ikú lèrè ẹ̀ṣẹ̀ òun gangan ló yẹ kán fún ẹjọ́ ọkú, ìdájọ́ ọkú ló yẹ kán fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní from the judge's perspective, wọ́n ní wọ́n tún wo nǹkan kan wípé tán bá pa wọ́n, wípé ṣé mo mọ̀ wípé wọ́n máa rẹ́rìn kú ni. Mo ní kí ló kàn wá pẹ̀lú wọn rẹ́rìn àbọ̀ sunkún kú. Wọ́n ní lára àlámọ̀rí wọn ni wípé kán kú fẹ́ sìn. Àyà lòun rántí ìròyìn tá a gbé nínú àkójọpọ̀ ìròyìn àbínú Abala Sanawole ni mo ní bẹ́ẹ̀ ni, tí bàbá yẹn ṣàlàyé fún wa wípé ó ṣẹlẹ̀ ní Iran, tí ó ní ìdí tó ń ṣe bímọ ni pé kó kú fún ẹ̀sìn. Ọlọ́run, wọ́n ti yí àwọn ará bí lórí o. Abájọ tá a máa ń wò wọ́n bí ẹranko. Wọ́n ní tá bá pa wọ́n bẹ́yẹn wọ́n ní jẹ ìyà, wọ́n ní mọ ìmọ̀lára ìyà. Mo ní ó ní disadvantages náà kẹ́ fi wọ́n lẹ̀ sínú ẹ̀wọ̀n forever and never. Tíjọba mi àdébẹ̀ ní ìsìn ìjọba mi ò tiẹ̀ ní débẹ̀ láṣẹ Ọlọ́run. Ìkẹyìn náà rí Nàìjíríà, ìkẹyìn rẹ̀ láṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ agbọ́ lẹ́nu Bàràjídé ò ti tọ́jú kí náà lérò torí bàtà bá gbọ́rọ̀ lẹ́nu wọn a fẹ́ mọ ipa àti ìhà tí Aso Rock kọ́ bẹ́ẹ̀ ni. Aso Rock ló ní wọ́n ni àbáwọn náà ní TVC, mi ò ní sọ nǹkan kan. I agree to an extent. These terrorists think that if they die, that they are going to appropriate dozens of virgins in Ghana. It makes no sense to imagine that would be the case, that you take people's life and then you get rewarded for it. It is true that for many of them, they are even ready to die. And perhaps the best punishment is to lock them away forever. And I don't know the evidence that the DSS has. The DSS has done a good job lately securing the conviction of terrorists. Remember the terrorists who bombed the church in Owo and killed many people. They've been convicted. The terrorists behind the UN bombing, UN building bombing, they've been convicted, And before now, we've had, and those ones, the terrorists behind the killing of people in that Catholic church in Owo, they got death penalty. But the last two cases that, for which the DSS secured conviction, had been life imprisonment. But I still think that to an extent, if you are involved in planning an abduction and you kill people in the process, you deserve the maximum penalty. Aya ni ọ̀gá mi, no more saying. Kò sátó nu mọ́ tó ń fẹ́ gbọ́ nìyẹn wípé òun kàn fẹ́ bẹ ilé ẹjọ́
tàbí àjọ DSS tàbí àwọn tán máa pa wọ́n pé kán mọ́ rẹ̀kọ́mẹ́ǹdì ikú ẹ̀ tètè pa pé kán mọ́ rẹ̀kọ́mẹ́ǹdì ẹ̀ fún wọn. Mọ́ náà ṣe máa ń pààyàn ní kán ṣe pa wọ́n. Wọ́n lè mọ́ gbé síwájú kámẹ́rà. Ṣùgbọ́n báwọn náà ṣe máa ń pààyàn kán wá mọ́ rẹ́ wọn díẹ̀díẹ̀ ń ka tàbí kán mọ́ fi pláyà kán mọ́ fi yọ ìkànnà wọn. Kán mọ́ pa wọ́n díẹ̀ kán lè mọ̀ wípé ṣé bí ẹ fẹ́ rè gba wúndíá amẹ́ni wúndíá náà mo ti gbàgbé. Irọ́ ṣe wá pọ̀ lórí àwọn ará bíi náà. Ẹ̀yin mùsùlùmí alálàáfíà ẹ ti wọ multiple chance. Ọlọ́run ọba mọ́ ẹ ti wọ multiple chance. Kí ló dé? Àwọn sọ tiwa àìwí bẹ̀ kàkú bẹ̀ o a sọ tí a o. Ó dá ọ̀rọ̀ dorí òdorí o, ó dorí Àtíkù àtọ̀gá rẹ̀ àtijọ́ Ọbásanjọ́. Tẹ́ ẹ bá wo oríṣiríṣi fọ́nrán tán ti ṣe látẹ̀yìnwá, Ọbásanjọ́ sọ̀rọ̀ àbùkù sí Àtíkù ńgbò ya wọ́n parí ìjà wọn, Ọbásanjọ́ tún yìn ńgbò ya Ọbásanjọ́ tún kọ́rọ̀ rẹ̀ jẹ. Ní ìsìn Ọbásanjọ́ wá sọ̀rọ̀, Àtíkù wá ń bínú pé ó ṣe jẹ́dá yìí. Mo ló ń ṣí ìwọ nígbà tí wọ́n ń sọ tí ẹ sólódó dẹ ó ṣe jẹ́dá yìí níwọ̀n náà wá ní tí ò sọnù kiri. Wọ́n wá sọ tiẹ̀ náà fún ọ. Wọ́n lo bribe èèyàn, ẹni tó sì lo bribe ó ti kú. Sọ́wọ́n parọ́ mọ́kù ọ̀run ìní wọ́n ń bá ti kú. Ẹ jẹ́ àkàngbò díẹ̀ nínú tí Bọ̀dà Jídé fẹ́ sọ àní pẹ́ rárá torí méjì péré tá a fẹ́ múlò náà abala ń bára ìná rè. Àyà kí ló fẹ́ tètè wá sọ ní ìsinyìí o, lẹ́yìn eléyìí Bọ̀dà Jídé ni ó bá dágbére o. Àyà ní òun fura sí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú, òun fura sí bàbá Ọbásanjọ́ gan pé ẹ̀yin olódòdó náà wà. Bùsẹ̀ jẹ́dá mo ní ìdá ìtàn gbélé ìjáde wọ́n fẹ́ fi tákò Àtíkù ni láti gbè sí Òbí lẹ́yìn. Òbí ni kándídéètì kìíní onírọ́ ni olódòdó ẹ̀wọ̀n wọ́n ti ṣiṣẹ́ fún àwọn bàbá tó láìkí owó wọ́n bá ti gbowó kékeré kan mọ́sùmọ̀ sọ̀tọ̀ ọmọ àyà jẹ́ àgbọ̀rọ̀ gidi jàre. Treat allegations like this with utmost seriousness. Nobody wants our leaders to be people who freely give bribe and people who freely take bribe, because this is corruption and it is an unhealthy conduct to give bribe or to take it. Both are punishable by our laws. So if someone makes an allegation that someone seeking public office in our country is worker does not get to win the election, they see it as an attempt to demarket him and ensure that he doesn't win an election. But where the Atiku spokesman, the person who purports to speak for Atiku, got it wrong is in characterizing this as an attempt to help Bola Tinubu to win the 2027 presidential election. Everyone who is discerning, everyone who is familiar with our politics knows that Bola Tinubu and former President Olusegun Obasanjo, at least for the past more than 18 years, more than, let me say 12 years, just I'm putting it mildly, have not really been on the same side politically. So for someone to insinuate that this was an attempt to help Bola Tinubu win an election is the height of dishonesty. It is not right to say Obasanjo does not want Atiku to become the president of this country. He has demarketed him in his books. He has demarketed him in interviews. So if Obasanjo is doing his best to make sure Atiku does not win an election, he is doing that not because of Bola Tinubu, because he believes that he has hurt Atiku sufficiently to the point that Atiku would move against him if Atiku becomes the president of this country. So he does not want somebody that he sees as the exemplar of corruption, somebody that he sees as the exemplar of disloyalty to become the president of Nigeria. And he has done his best over the years to make sure that Atiku does not get there. In fact, in 2007, he tried
to use his powers to ensure that Atiku did not get on the ballot. But the courts ensured that Atiku got on the ballot. It's the same court that Atiku and his people continue to call names. The same judiciary that forced or ordered INEC to put Atiku on the ballot within 48 hours, that they now abuse, they now call all kinds of names. So once Obasanjo made that claim that Naba tried to impeach him, and that Naba was given a bribe of 5 million naira, Atiku spokesman came out to say, coming at a time when the political landscape ahead of the 2027 general election is taking shape, the obvious objective is to besmirch my person and reputation and confer an undeserved political advantage on the former president's relative. So who is his relative? As far as I'm concerned, Obasanjo does not have any relative in the presidential contest. Nigerians, however, know better. They are too discerning to be distracted by stale allegations resurrected for political convenience. Although Tinubu's name was not mentioned, but it is clear to the blind that he was referring to Bola Ahmed Tinubu because he sees himself as the likely winner of the presidential election in 2027, and that if he does not win, then it is likely to be Bola Tinubu that retains the presidency. But Article 2 has been resurrecting decades-old allegations against Tinubu. The drug-related civil forfeiture in the US by Tinubu dates back to before the advent of the Fourth Republic. That is talking about before 1999. So for me, this is a classic case of the pot calling the kettle black. And it's a case of Atiku spokesman being clever by half. Because the case that they have resurrected, trying to get Donald Trump's attention, the case of civil forfeiture and a drug-related matter, is even older than the matter that Obasanjo has resurrected. So if a matter should not be resurrected because it's old, why have they hired lobbyists? Why are they paying so much money to try and get the attention of Donald Trump's administration on the matter of civil forfeiture by Bola Ahmed Tinubu in the drug-related matter that had been completed a long time ago? And every electoral cycle, this matter has been brought up. But Atiku knows that this is the last shake of the dice for him. So he will do whatever it takes to ensure that he gains an advantage over the other contestants, especially the president.